have to use a different template. It's been a while that you could hear me, but is there a noise at the background? She noise kankan ṣe ń feed in the background. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa Koikimedia. If you can hear the noise at the background, let me know. There's no noise at the background. Okay. All right. That seems that I've been able to kill that noise temporarily. Please share the program and let us, there's a lot happening within the last couple of hours. Every details is already on my desk. I can see that, the bomb bastard Mayegun General is live. I've listened to some of the things he have said within the last 10 minutes. I will respond to him and I will first deal with the rumor that is out there in the public domain. So let's play our anthem to kickstart and then we deal with them one at a time. One thing is nobody can ever, right, bring Oloye down. There's nobody. I can assure you that. There's no amount of game that they want to play to bring Oloye down. It cannot happen. So I want us to sit back and let us first deal with the vanguard that pull out this information that did not confirm with me before going into the press. And then we can then deal with the other issues as we have them. So let's play the anthem. Again, if you can hear me, please let me know in the broadcast. It's very, very important because if otherwise, I might just be going on and on without knowing that you are not with me this broadcast today. We haven't used the software for a while, so that's the reason why we are having some technical issue with it. But I can assure you that we are live on the other platform as well. So I will be live on multiple platforms so that in case one is giving us headache, we are sure that the other ones will hold on as well. So thank you so much. If you're watching us, my name is OLAYOMI KOIKI, and as many of you know, I am still the original spokesman for Adeyemo Igboho, not Mayegun General. If it's the position he's looking for, he will probably have to wait until Oloye says otherwise. And for the rest of those that are probably also thinking that they can, hijack that from me, by going into the press and they want to come out. They are all bomb bastard. Look, I know Mayegun very well, but I'll deal with Mayegun in the course of the program. Oh, mommy, dada. Oh, mommy, dada. Ọmọ Ìjẹ̀bú kan náà ni gbogbo wa ó mọ̀ mí but màá kọ́kọ́ deal pẹ̀lú àwọn rumors tó ń lọ níta torí pé rumors yẹn ibi tó ti wá I don't need to know but it no go better for your papa fact check. You're a bomb bastard for even coming into the broadcast in the first place. It no go better for your papa you no go better for your papa Olori Buruko Mali bomb bastard. Let your father go and do what Igboho has done. So let's play the anthem and then we go into it gradually. I can hear the feed coming into it. I've killed the feed, but it seems that as long as Ebatine Egbo any other feed apart from my voice, that will be fine in the broadcast. But in Toba Muigbo another feed, you need to let me know so that we can go into it one at a time. It's a very difficult time in Nigeria. I told you the country is going down. But any feed, but was all the bomb bastard, including Mayegun, that called himself Mayegun General, Olori Buruko Yoruba, bomb bastard. He couldn't go home. I told him, let us go home together. He would dare not go to Nigeria because he's probably been paid for some of the things that he's doing as well. So let me mute my mic and play the anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga. Kagbega faleri ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù la bọ́ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ẹ̀mọ́ Oòduà dìde bọ̀ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Emma Bino, I couldn't go with the sound on the software.
But let me first get all the platform in, because we don't want to miss any platform. We want everybody to hear as much of how they're trying to bring Oloye down. They think they can bring him down. You can't bring him down. I've told every one of you that myself and Oloye, we complete this job. And as much as whatever they think they can do, they can't, you know. So is the Yoruba Nation awareness continue? And it is still CSI that owns the key to the breakup of Nigeria, and everybody knows that. It is the key to the breakup of that contraction, and I can tell you that nobody can bring him down. So mo kí gbogbo wa, ẹ jókòó dáadáa, ẹ má fòyà, mo sọ fún yín, ẹ má fòyà, ẹ jókòó, ẹ relax, ẹ má jẹ́ kí gbogbo nǹkan sọ ní gbòòrò kó bà yín lẹ́rù, ẹ jókòó dáadáa, ẹ̀yin tèmi, ẹ pa àwọn èèyàn wọlé. So we are still going live on the other platform. I want to make sure that I have as many of the platform in. So there will be multiple platforms. I'll be picking as much comment I can, but I might not look in the screen for the comment. So relax. Relax. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Mo sọ fún yín, kò ń ṣe bí ti Tinubu. Relax. Relax. Tó bá yẹ pé Máyégún lọ́sẹ̀ lọ gbówó fún ni, ìyẹn ò ń ṣe tuntun, kò ń ṣe bàbàrà. Olóyè tó ti àkáǹtì márùn-ún, èyí tó kéré jù náà àkáǹtì yẹn ó ní á ní tó over 250 million naira. Èló ní 40 million tí wọ́n dá lórí platform lórí burúkú. But let me first address the main concern for the general public. Then àwa deal pẹ̀lú àwọn ọmọ àlè láàrin wa torí Máyégún náà ọmọ àlè ni. So let's first deal with that. Then we will then come into the broadcast slowly. But before I do that, right? Before I do that, as always I say, Ọlọ́run ló rìnrìn àjò yìí, kò ń ṣàwa. We are just human beings that are doing exactly what is meant to be done today. And we are not going to give up because somebody said, somebody told you, somebody said that. They have said so much about me. They have said so much about you. So ìyẹn ò ṣe bàbàrà. I told you that information to when I was in Nigeria in 2021 about CSI from the north, Sultan of Sokoto, Nigeria. I've told you everybody that, but whether you agree with that or not, that is not my problem. It's probably yours. So what I'm going to do is just to say to every one of us that we are all, you know, in this together. Amy, we are all in this together. So nobody should be worried. Nobody should be scared that, we should not be worried about that. Okay? That is number one. So the first thing we're going to do is to say to everyone that our Yoruba, nobody can stop what we have all started. Atoloye, Atigbowo, Ati Mame Toku, tó fi rẹ̀ sílẹ̀ fún Olóyè Ìgbòho kó má bàa mẹ́mí ẹ̀ lọ, because ẹ̀mí Olóyè ló fẹ́ mú lọ ni màmá ẹ̀ ṣe dákẹ́. I'm going to come to that in a minute. But let me first do this. Let me first do this to start with. So please share the program and invite others as well. Mo kí bàbá wa Akitoye, mo kí wọn dáadáa pé Ọba Elédùmarè á jẹ́ kó pẹ́ fún gbogbo wa. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé a kú oríire pé ká fọkàn wa balẹ̀, kò séwu, kò dẹ̀ sí ìbẹ̀rù, torí pé ìbẹ̀rù kankan ò lè sí. Ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ìrìn àjò Yorùbá nation, ìrìn àjò tó ń tẹ̀síwájú, tó wà lọ́wọ́ Ọlọ́run, tí Ọlọ́run dẹ̀ bá wa dì mú, torí pé kó má bàa jábọ́. Kò dẹ̀ ní jábọ́ lọ́wọ́ wa, kò ní jábọ́ lọ́wọ́ ẹ̀mí, kò ní jábọ́ lọ́wọ́ gbogbo wa. Now, at about almost I think I first got the message. I think I saw it myself. And let me give you the timeline, because internet and computer of the world today does not tell lies. Sometimes we see things that they will write about Igboho, and somebody like me will probably just look at it and say, ṣé kíní tọ́kọ yìí, ṣé ó make sense, àti pé níbo ló ti ń bọ̀ in tọ́kọ yìí. Àbọ̀rọ̀ mo yé nísìn.
So, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ mi. I will speak in English. Okay? Money, àwa ìran ọmọ aládé, we are very intelligent, but it seems that many people are also out there to make sure that we are destroyed. In àbọ̀rọ̀bòye nísìn, Igboho ṣá, irúmọlẹ̀ tó ń jẹ táìtáì, èmi náà ni mo tó bẹ́ẹ̀ torí pé iṣẹ́ tó gbélé mi lọ́wọ́, life olóyè Igboho lẹ́ ń rí yẹn, life pẹ̀lú èmi àti ẹ̀. Mo fẹ́ kẹ́ búra kankan, kò ní ìgbà ń búra. Bó bá ṣe jẹ́ òun ni kẹ́ sọ fọ́mọ Yorùbá kó tó di pé mi máa gbóhùn sílẹ̀ torí pé mo fẹ́ sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ bá wa béèrè pé kí ni in tó ń ṣẹlẹ̀ torí pé kò fẹ́ clear sáwọn kan. Èmi mọ̀ pé ó clear sí mi, àbáwọn kan sọ pé kò clear sí wọn. Mo mọ̀ pé busy gan. Ẹ gbóhùn sókè bàbá mi. Okay now, àkọ́kọ́ náà mi ò mọ àwọn tó plan ní protest pé ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. You understand? Because Yorùbá nìsan làwọn gbé dání. Yorùbá nìsan làwọn adẹ́tí ń pariwo Yorùbá Tinubu tó débẹ̀ láti ń pariwo. So ti ẹ́ sí bàbá rẹ̀ ń pariwo kíní yìí àwa ti rí àpẹẹrẹ tó ń kọ́ máa ṣẹlẹ̀ ní kókó tó bá ń pariwo láyé Buhari kí gbogbo àjọjọ́ yà tó kápẹ́sì kẹ́tí ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kọ́sẹ́nì kankan tó dá sí ìgbà yẹn náà ó ti lọ ń bú ẹ̀ kọ́ ń ṣépè kọ́ ń sọ lọ́kùnrin. Ṣé wọ́n expect pé ṣe kí n sọ pé èmi ni mo bá ń plan ní protest náà? Ẹ ṣe gan ni. All right. Olóyè ní ṣe fẹ́ kóun jáde kóun máa sọ pé òun lòun gbé protest jáde. How do you expect him to create an announcement through his spokesman pé òun lòun organize the protest? Ẹ gbọ́ mi dáadáa. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó lóyè jáde kó wá confirm tí kò tẹ̀ mọ́tò bíṣọ́pọ̀ ṣe bẹ̀rẹ̀. So at about 8:20 a.m. this morning, yes, at exactly 8:22, and there's a screenshot that I don't need to give you. When I saw the message, just as usual, I knew that they are already playing a lot of things out there. It is not new to people like us. We know what they can do because one need Olóyè Igboho to bring and calm àwọn Yorùbá tó fẹ́ protest, and they have every right to protest. Mo ti sọ yẹn even before Olóyè is speaking about it. Olóyè dẹ̀ ti sọ pé kò ń ṣe bí ló ń pa wá. Ebi tó ń pa wá nísìn is to get the hell out of Nigeria now. Torí pé Nigeria fúnra rẹ̀ ó ti di wàhálà sí gbogbo wa lọ́rùn, including you, including me. Ó ti di wàhálà sí wa lọ́rùn. And these are the reason why some of us are saying that let us pull out today. But as usual, we will always have one or two people among us planted directly, indirectly, to try to bring as much problem in what we are trying to resolve. So let me say to the whole world, as usual, that whatever you read from the Vanguard newspaper that pull out that information, they did not tell you where it was referenced to, whether it was the spokesman, whether it was Igboho himself, whether it was Gani Alagbala that could also write on behalf of Igboho, whether it was Sholako Bodoku, whether it was Babakitoye. All they wrote out is that Igboho said that this and that is what the bomb bastard Mayegun is running with. And he also said he has some evidence. We're waiting for that evidence. I am waiting for that evidence. I've given him 24 hours to release all the evidence that point that Igboho is a criminal
And Igboho is working for Tinubu, the criminal, bomb bastard, a drug baron. But let's first deal with the issue one at a time, because what is playing out right now is a lot of things playing out. Yesterday, day before yesterday, if you have followed my broadcast, it will just be like, Koiki, ṣé oríran ni, ṣó mọ̀ pé nǹkan báyìí máa wáyé? Ṣé o mọ̀ pé irú nǹkan báyìí ṣó máa wáyé? While you were coming out frequently and saying that if anybody wants to protest and they're telling us that people will burn places, I don't give a toss. So let me first tell you what Igboho said through his spokesman that has already gone in the public domain, and that is okay, there's no more noise. Thank you so much. And this is the statement that we released on behalf of my boss, Dr. Chief Sunday Igboho, just about some few hours ago, and that is what you should work with. If anybody works with anything, it is just as you are being stupid, because we know that they have already played everything to stop the protest that is coming up on the 1st, which is the next couple of days. And nobody will stop whatever is going to happen. Not me, not Igboho, not Babakitoye. We cannot stop it because we did not plan it. We did not put it out. Those that put it out knows what they want. And this is the reason why I want everybody to listen to this press release, which is a disclaimer. And you've heard it directly from CSI himself. We don't need to be doing that, but because he loves us as much as we love him, he is one man that is ready to come out at any time. Whether we told him or we are not telling him, he will come out and he will say it the way it is. So gbogbo ẹ̀yin tẹ́ ń work pẹ̀lú Mayegun olórí burúkú Mali, Koiki ni mò ń jẹ́, ó lè respond sí mi. Ó mọ̀ pọ́kùnrin làwa méjèèjì. I will tell everybody that I know you more than you know yourself based on the period of the time that you approach me. A low approach before you can say you want to raise 40 million. Igboho has one of his accounts over 200 million plus. Nínú 5 accounts. Tinubu refused to release the account today. Bishemba gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. President Bola Ahmed Tinubu ó ní òun ò ní release account yẹn. Ó ní ṣebí Igboho ń rí owó ló fi ń ṣe Yorùbá nation. Tí kò bá rí owó fi ṣe Yorùbá nation mọ́, bóyá á succumb. And Igboho dẹ̀ sọ fún pé ọmọ ọkọ Yorùbá lòun. If you want, be like Buhari, keep the account. Tó bá yá, account yẹn tẹ́ bá fẹ́ gbé lọ, òun òkúkú mọ́ wá sọ́run. So tí Mayegun bá wá ń jáde, tó ń sọ pé òun raise 40 million lórí platform òun. Yes, ó raise the platform yẹn because orúkọ olóyè ló fi raise ẹ̀. Bàbá ẹ̀ kò lè raise owó tó tó yẹn. You have been asking for money in the last couple of days. People cannot raise money for you. But ó lè raise it because ó lórúkọ olóyè. And it is me, OLAYOMI KOIKI. And I know I did not record anything because I don't record anything. But Momo, Ijo tó wá bá mi, I have the date. And I told you that I will make it happen for you to get in touch with Igboho. But we come back to that in a minute. Because Olori Buruko Malini. Now, the disclaimer goes like this. And I want us to listen carefully. The first thing is there's a disclaimer. And this disclaimer is coming from our team called Igboho. And this, and be very careful, those of you that are commenting, because I can pick your comments and it should not ask stupid questions, because at the end of the day, we know where all this is going. We are not here to satisfy the Biafra. Neither are we here to satisfy the Hausa. We are here to satisfy the Yoruba that wants to pull out. We don't know the Igbo before the amalgamation. We don't know the Hausa. And nobody will tell Igboho at the appropriate time or when Igboho will move with the Yoruba Nation Self-Determination Rally or as the time that will make their calling. So nobody's going to tell us that. Igboho and Babakitoye and the team that are playing out how we will pull out of Nigeria will decide that. But Igboho will come to Nigeria at any time. Mayegun will never go to Nigeria. I will be in Nigeria very soon. And if you think that Babayini Agbara come to Nigeria like Igboho has done. So let's first go straight into this program. Moki Gbogbo ale nkan si. Ọmọ àlè Yorùbá ni Mayegun mo mọ̀ dáadáa níwọ̀n bá díẹ̀
kó tó di pé àtẹ̀bẹ̀rẹ̀ Yorùbá nation mo mọ̀ ó mọ̀ mí, so ìyẹn ṣe new thing. But let's first go with the disclaimer. Chief Dr. Sunday Adeyemo Igboho is less concerned about the hunger protest propaganda. Ẹgbọ́n mi dáadáa, is less concerned. Tó bá wù yín kẹ́ jáde, tó bá wù yín kẹ́ má jáde, ẹ̀yin lè bí ń pa. When we told you 3 years ago, pé ebi kọ́ ni problem wa, ẹ jẹ́ ká pull out, ẹni ẹ fẹ́ lọ dìbò fún Tinubu. So don't come and put that on Igboho now, that ebi pa yín, ẹ wá fẹ́ kí Igboho wá lead yín, ẹ lọ pé MC Olúọmọ, ẹ pé Koko Zaria, ẹ lọ pé àwọn tí Tinubu ń lò láti fi ṣe propaganda. Ẹ má wá gbé sí orí olóyè Igboho àti Koikimedia àti gbogbo àwọn ọmọ Yorùbá àti Yorùbá World Media àti YSDM. YSDM kan ló pè fún Yorùbá protest. So if you are saying that Igboho ebi ń pa wá, no, ebi ń pa yín nítorí pé Fúlàní wà nínú igbó yín tí Igboho dìde fún nígbà 3 years ago, and it is still what he's saying that in tó lè stop it òun ni pé ká kúrò ní Nàìjíríà. So if you are still one of those saying now that Igboho jọ jáde fún protest, ní bá yín jáde, but you have every right nílé ayé tá wà yìí láti jáde and do as you think according to the law. Ìtẹ̀yìn àti law bá dẹ̀ jọ face, ṣèbígbà táwa náà jáde, the law wanted to kill us. We were almost killed. Igboho was almost killed. I was almost killed. Lady K was almost killed. We lost Adogan. So back, bó ṣe máa rí náà nìyẹn tí máa gbọ́ lórí burúkú máa jáde tó bá yẹ pé wọ́n rí Igboho pa sínú ilé, àwọn olùṣọ́mọ àlè Yorùbá, àwọn bomb bastard. Ṣé wọ́n ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó ní UK? Ṣé wọ́n ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó ló gbóyìnbó sílé tó fi ń jẹ́ lójú olórí burúkú ọmọ àlè? Ṣé wọ́n ló kọ́kọ́ máa fẹ́ òyìnbó àbí wọ́n ló máa kọ́kọ́ bá òyìnbó sùn tó bímọ fún ẹ? Má wọlé sí ẹ lára. Ó mọ̀ pé mi ò ń ṣe àwọn obìnrin ni mo ní ta sí, bọ̀ èmi àti ẹ máa fún ẹ tán délẹ̀. Ṣé wọ́n ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó olórí burúkú ọmọ àlè ní Scotland? Bomb bastard. Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ jẹ́ kọ́kọ́ deal pẹ̀lú the general one. Once again, I will go with this and I'll try to go with it because I want this to clear out and then we come back to the real program. Ẹ gbọ́ wọlé share button. Ẹ sọ fún Máyégún pé Koiki náà ti wà live. Kò ní da fún bàbá ẹ̀. Tí bàbá ọba dẹ̀ sí láyé mọ́, kò ní da fún bàbá ẹ̀ níbi tó bá wà. Bàbá ẹ̀ ò lè ṣe tí Igboho ti ṣe. Bàbá ẹ̀ ò lè ṣe tí Koikimedia ti ṣe. Òun fúnra rẹ̀ mọ̀ pé òun ò lè ṣe tí mo ti ṣe torí pé ó confirm ẹ̀ fẹ́ mi, Olayomi Koiki. Chief Dr. Sunday Adeyemo Igboho is less concerned about the hunger protest propaganda. Activists stand on self-determination of the Yoruba people. Self-determination of the Yoruba people. We are not here to satisfy the Biafra. We are not here to satisfy anybody. We are here to say to the Yoruba people that that is where we stand. If any other person says, Igboho has collected money, it no go better for your papa, you to go collect money. Go and do what Igboho has done so that you can collect money. Bomb bastard all over the place. Kò ní dá fún gbogbo yín. Igbo ló bá sọ bẹ́ẹ̀ ni ẹni ṣoríire. Yorùbá ló bá sọ bẹ́ẹ̀ ni ogun máa wọlé pa gbogbo yín ni. Hausa ló bá sọ bẹ́ẹ̀ ni ogun máa wọlé pa yín ni. Ó kù díẹ̀ ni, but ẹ fẹ́ fi ọ̀rọ̀ sí mi lẹ́nu ni, mo ò dẹ̀ ní sọ. I will say it that ẹ fẹ́ fi ọ̀rọ̀ ẹ fẹ́ tọ̀ ọba lẹ́nu pé ká lè spill out. Ìrọ̀lẹ́ lẹ́pa, ogun yóò lè mú Koikimedia, ogun yóò lè mú Igboho, kò ní ṣe ọ̀rọ̀ sọ, èmi náà ní ṣe ọ̀rọ̀ sọ, tá a máa fi parí program yìí. We will remain that it is a non-violent movement láwà nínú ẹ̀. Ẹ fẹ́ kí Koiki jáde so that kó lè react. Olórí burúkú ni ẹ máa yégún, mo ò ní react, but ọmọ àlè Yorùbá nìyẹn, I can confirm that. Torí pé o ní proof, tó o bá gbé proof yẹn jáde pé olóyè gbọ́wọ́ lọ́wọ́ Tinubu, bàbá ò ní ṣoríire, ìyá ò ní ṣoríire, níbikíbi tó bá wà, you are a bomb bastard. Mọ̀mísí mi náà náwó sórí platform ẹ bó ṣe náwó sí gbogbo platform tó bá kù, àfi tó bá jẹ́ pé ò jẹ́ nínú ogún màmá mi, ò ní kúure, bomb bastard. Tó bá raise 40 million, ìwọ ló máa kọ́kọ́ raise owó ni, ṣèborúkọ olóyè ló fi raise owó, olórí burúkú, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Olóyè ní òun dúró lórí self-determination. Ẹ tó wá wí ní kẹ́ ṣe lórí protest, he doesn't care. If you like, go out and protest. It is under the fraudulent constitution. If you like, don't protest. It is still your right. Ọ̀nà méjì ni, if you want to protest, gbàgbá. If you don't want to protest, gbàgbá. Nigeria go break. Ó ti wà lórí iná tó fẹ́ jábọ́ òun lọ́rọ̀ Nigeria. This is a live program, Koikimedia. Yoruba activist. This is a press release. Reaffirming commitment. Commitment yẹn ni Igboho tún fi bá mi sọ̀rọ̀. Tó sọ pé yes,
òun sì dúró lórí Yorùbá nation, òun ò ṣí ẹsẹ̀ òun kúrò nínú ẹ̀, ẹsẹ̀ òun ò dẹ̀ mì rárá, ẹsẹ̀ òun dúró dáadáa nínú Yorùbá nation. Ẹni tó bá wá ní ẹsẹ̀ Ìgbòho ò dúró lórí Yorùbá nation, kí bàbá ẹ̀ náà jáde kó wá bá wa ṣe díẹ̀ nínú ẹ̀, àbí kẹ́ pé Ìbà Gani Adams tó bá jẹ́ pé òun ló máa tì í débẹ̀. Bomb bastard all over the place, ẹ̀ ní kúure gbogbo yín. So where the propaganda is coming from, I don't need to know. Bóyá Tinubu ló ń play ẹni, Báyọ̀ Ọ̀nànúgà ni, bóyá Mayegun general ló ń play ẹni, kò ní dá fún gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sọ fún yín pé kò ní dá fún gbogbo yín one at a time, because you know that Igboho will not come out and lead any, I don't want to use the F word, so let me restrain that. Igboho will not come out to lead any protest, but he will say it as he has said it, that he cares less if hunger is killing you, because he told us all that we are already in hunger, that we should pull out of Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá sọ pé olórí burúkú ni, ọmọ àlè ni. Kódà, most of you were happy that they were going to kill him while he was in the house. I would have been a dead man. So irú Mayegun olórí burúkú yẹn ló bá pé wọ́n rí mi pa ni, bó ṣe máa jáde náà nìyẹn, tó máa ní olè ní Koiki, tó máa ní olè ní 419 ní bla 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 bla. But èmi Ọláyọmí Koiki ló lò, platform tèmi ló lò tó fi rí olóyè raise owó yẹn. Whoa, people, if I have rejected it, kò sí nǹkan tó lè ṣe lórí platform yẹn láti fi raise owó yẹn. You know that and I know that. Oh, tó bẹ́ẹ̀ láti jáde kó ní o fẹ́ lọ raise 40 million. Tó bá gbàṣẹ lẹ́nu mi ló gbàṣẹ, and I know what olóyè asked me. Ṣé kí n fún ní go ahead? Ìwọ ló lè fún mi ní go ahead yẹn Koikimedia. Kò ní dá fún ẹ Mayegun general. Kò ní dá fún ẹ níbi tó bá wà ní mo sọ, ò ní ṣoríire. Àfi tó bá yẹ pé màmá tèmi náà kò ń sanwó sínú platform ẹ tó dẹ̀ ń wọ̀ ẹ́ dáadáa, just like I watch you as well. Tó bá yẹ pé wọ́n rún ẹni sọ fáwọn tó rún ẹ pé o ò bá wa nílé, pé ọmọ Ìjẹ̀bú kan náà ni wá, but Ìjẹ̀bú jù Ìjẹ̀bú lọ, o ò bá mi nílé, mo dúró dáadáa, mo sọ fún ẹ, o tó bẹ́ẹ̀ kí wọ́n lọ Nàìjíríà bẹ́ẹ̀ mi ṣe lọ yẹn, mò ń bọ̀ mo ti dé. According to the spokesman, èmi sì ní spokesman ẹ̀, èmi Ọláyọmí Koiki sì ní spokesman tó olóyè Ìgbòho. Tẹ bá wá fẹ́ di spokesman Ìgbòho, ẹ jẹ́ kémi ṣe tán, ẹ jẹ́ kémi Ọláyọmí Koiki ṣe tán pẹ̀lú olóyè Ìgbòho. Àtọ́lóyè bá tún jáde pé Koiki o kì í ṣe spokesman mi, mo sì dúró tí 100%, ibi tó bá ń lọ ni mò ń lọ. Tó bá ti give order, I've told my wife I will leave this country and I'll be making my way down to Nigeria. Kò sẹ́ni tó lè dá wa dúró, but ó ní àwa kọ́ la pè fún protest. Ṣòwòrẹ́ ló ń pè fún protest, Peter Obi ló ń pè fún protest, Atiku, why are you adding Igboho's name to protest? Kí ló dé tẹ̀ ń gbé orúkọ Igboho along with the protest? Why? Kí ni Igboho ṣe fún gbogbo yín? Ẹ̀ṣẹ̀ wo gan ni Igboho ṣe fún ọmọ Yorùbá? Tẹ́ fẹ́ fi bà tiẹ̀ jẹ́, tẹ́ fẹ́ gbé wálẹ̀, tẹ́ fẹ́ fà lórúkọ, ẹ fẹ́ bà lórúkọ jẹ́. Èló ni Tinubu fẹ́ fún Igboho? Èló ló fẹ́ fún? That is the question I'm asking. Tó wá ń sọ pé o níwá evidence, tó o bá gbé evidence yẹn jáde within 24 hours, ó ní ṣoríire níbikíbi tó bá wà. Ṣé ìwọ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó ni? Ìwọ kọ́ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó náà. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó. Èmi ò fẹ́ òyìnbó, ọmọ Yorùbá àtàtà ni mo fẹ́. Tó dẹ̀ bímọ fún mi, àdẹ̀sí ń retí ọmọ tó pọ̀ rẹpẹtẹ láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́ wọlé share button. So, according to the spokesman, Olayomi Koiki, Igboho is not concerned to the planned protest set to begin on August 1st. Igboho is not concerned, is not connected rather. He is not connected to the planned protest that is set to begin on August 1st, 2024. Àwọn wòlíì sọ pé wàhálà ń bọ̀ ní Nàìjíríà. Àwọn àfáà sọ pé wàhálà ń bọ̀ Nàìjíríà. Babaláwo sọ pé Nàìjíríà pé wàhálà ń bọ̀. Níbo ni ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Igbo, ẹ̀yin ọmọ Hausa, níbo lẹ ti wá rí pé Ìgbòho sọ pé òun lòun máa ṣe protest o tí wàhálà máa fi dé sí Nàìjíríà? Wàhálà ti wà nínú Nàìjíríà látọ̀yájá àtàrébáyé ni. In response, myself, Olayomi Koiki, the spokesman described this report as false and another propaganda. It is not going to be the first and not be the last. There will be more propaganda on Igboho and Babakitoye. The rest of the Yoruba people, including as many of us that are dedicated, and reason that we are dedicated is because we want to be free from the shackles of what is not today. So gbogbo ọmọ Yorùbá tó bá wá ṣì ń doubt pé níbi tí ilẹ̀ ṣúdé lẹ́ni, òkú àdògán ṣì wà lọ́wọ́ Tinubu olórí burúkú tó fún wa. Òkú àdògán wà lọ́wọ́ Tinubu, kí ló dé tí kò gbé sílẹ̀? Tó bá jẹ́ pé wọ́n negotiate pẹ̀lú Ìgbòho lóòótọ́ ni, Ìgbòho ní gbogbo tó ṣì ń gbòhùn jù pé òkú tó kó lọ ẹ fún wa lókù, so that we can be able to bury them officially. Tinubu ò fún wa lókù, ẹ fi ológbò sílẹ̀, ẹ máa gbólógbò lọ.
tó bá jẹ́ pé ẹ feel pé níbẹ̀ ni agbára òun wà ẹ máa gbólógbò lọ but ẹ fún wa ní òkú àdògàn give us the body so that we can bury them officially and properly oní wọ́n feed àwọn ẹ jẹ́ pápá parí oní wọ́n feed àwọn bàbá professor bàbá tiẹ̀ ta ló ń feed ẹ̀ kó tó kú you are a bomb bastard Mayegun ò ní kúure níbi tó bá wà bomb bastard ni ẹ ọmọ àlè. In response, OLAYOMI KOIKI described this report as false and propaganda. And you can see that they ran with it. Mo kí Abiola Eru, mo kí gbogbo ẹ̀yin Ìkòròdú, ẹ dúró tán. August 1st, ẹ jáde. Igboho ní pé torí pé ó ní tó bá wù ní kẹ́ ṣe, òun kọ́ lòun pè fún protest. Tí olóyè Igboho bá pè fún protest, àwa ọmọ Yorùbá máa sọ̀kalẹ̀, èmi náà máa bọ̀ ní wásàlẹ̀. So don't expect me and Igboho to join you on the picketing line because you are protesting. We are not coming out. Àwa kọ́ la pè fún protest, ẹ̀yin lẹ pè fún. So àwọn tó pè fún náà ni kó jáde. So ibi tí Mayegun ti wá, Mayegun ní nọ́mbà mi náà kò ṣe pè mí tó bá ṣe pọ̀ máa lé ní. Sahara Reporter ti pè mí, Punch ti pè mí, àwọn tó fẹ́ confirm wọ́n ti pè mí láàárọ̀ yìí. Many media from Nigeria, even some that we cannot tell you, they have already called to confirm that. Ṣé olóyè ló kọ ilé because àwọn ọ̀rẹ́ OLAYOMI KOIKI lábẹ́. And I told them that we do not have anything to do with it. But we will release a statement at the appropriate time. And I've released a statement, which is what I'm reading right now. And that is what they have to work with. So any media out there still writing any propaganda, that is your cup of tea. Olórí burúkú Linda Ikeji, tí kò ní kú síbi táṣù ẹ̀ wà. Linda Ikeji also picked this. Linda Ikeji ò sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé Ìgbòho wà ní Ìmẹ̀kọ ní on the 24th of July, just last week. But ó wá write eléyìí jáde. Ó ní Ìgbòho ní òun ò sí nínú protest so that ara wọn tó ń sọ fún Linda Ikeji kó lè fi operate. Kò ní dá fún ẹ Linda Ikeji, ò ní kú síbi táṣù ẹ̀ wà. Ọmọ àlè, bomb bastard. The same thing with all the other ones. Wọ́n ní gbé ọ̀rọ̀ olóyè Ìgbòho. Olóyè was in Ìmẹ̀kọ on the 24th. Kò tí pé 1 week. Ẹ lọ wo page gbogbo wọn. Wọ́n gbé pé olóyè wà ní Ìmẹ̀kọ. But the moment that ó sọ pé olóyè is not involved in the protest, so they are working with it. Àwọn yẹn ni Mayegun náà wá ń gbé. Ṣé pé máa lè ní? Why is it that kò reach out sí Koiki? Ẹ bèrè lọ́wọ́ Mayegun pé kí ló dé tí kò pé Koikimedia láti confirm. Kí ló ṣe tí kò pé Koikimedia kò lè pè mí? Because ọ̀dàlẹ̀ ni wọ́n ti bẹ̀ mí títí pé kí n reach out sí mo ní mo ní láti reach out sí. Kò bá mi jà mọ́ bá jà ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀ kí n máa ṣe tèmi. Nítorí pé àwọn nǹkan kan wà tó mọ̀ pé òun ti ṣàṣìṣe. Kí ló dé tí ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí kò ṣe pé Koikimedia? Ṣèbí nọ́mbà Mayegun lélẹ̀. I'll give you in a minute. Ó ní nọ́mbà mi now. Mayegun has my direct number. Kò ṣe pé kò ní nọ́mbà mi, but he will not call because bí àwọn ọ̀dàlẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Mayegun number is +760 631010. Number nìyẹn. My general. He has my number, I have his number. So kí ló dé tí kò pé Koikimedia? Bèrè pé Mr. Koiki o, Koikimedia, kí ló ń ṣẹlẹ̀? Mo máa rí nǹkan kan. But nítorí pé ó ti ní Ìgbòho sínú. Ó ti ní Ìgbòho sínú. And it's not new. So bẹ́ẹ̀ bá ní Ìgbòho sínú problem yìí nìyẹn. If you think that Igboho is not doing enough, ìwọ náà lọ sí Nigeria now. Mo sọ pé orí social media kọ́ láti máa gba Yoruba Nation. Yoruba Nation will happen right on the bottom of where it's meant to be, not on social media. And I've told you, Igboho remains the key to the self-determination of the Yoruba people. Nítorí pé àwọn tó jẹ́ kó ṣe, they refuse to do it, and that is where we are all where we are today. This is intended to discredit Igboho's commitment to Yoruba self-determination and to discourage the public participation in the protest. Because idea tí olórí burúkú Bọ́lá Tinubu, the bomb bastard criminal, drug baron, in tó fẹ́ ṣe ni pé ó fẹ́ fi orúkọ lóyè síwájú, Igboho sí nínú protest o, kò mọ̀ nípa protest o, and that will bring the morale of the people that are going for the protest. That will bring the morale down. Ìyẹn ló ṣe máa bring morale wọn down, because when people hear that Igboho is not in support of Yoruba people that are going to protest, then many people will start worrying. Ó mà ṣe o, bí Igboho bá tẹ̀ bá wa dá sí, kó má tún sọ̀rọ̀ síta. And that is exactly what they wanted to do. The protest is planned for how many days from now? Èní ni 30, ọ̀la ni 31, ìjọ wo ni 1st. So we are talking about less than 72 hours to a massive protest that people have planned,
Those that are planning, people are prepared for it, yet they want to destabilize that protest. And they would want to use Igboho's name because Orúkọ Igboho gangan òun ló ń jáwó ní gbogbo ayé nísìn. Kódà mo lè prove ẹ̀ fún yín pé more than 10 people, àwọn kan ti gbàwé wọ̀ tí gbàwé, I don't know, but I can tell you that 10 people around the world, I will not tell you the location, but I know that there are some in UK, I think there's one in France. Wọ́n ti fi orúkọ lóyè láti fi apply pé àwọn fẹ́ gba ìwé ní America ní UK. Ẹni mo parọ́ mọ́ àwọn yẹn, evidence wà. Wọ́n lo orúkọ Olóyè Ìgbòho pé àwọn wà involved nínú pé wọ́n wá attack Olóyè sínú ilé. I am telling you today, that is the value of Olóyè Ìgbòho. Kódà ìkan bẹ̀ wá títí anibọ̀, you are not part of the Yoruba nation. Kódà ìkan ti kúrò ní Nàìjíríà before kí gbogbo wàhálà tó bẹ̀rẹ̀. Ó ṣàfẹ́ rún gbogbo ẹ̀ mọ́ and we refuse. But no, it's not possible. Tí bá dẹ̀ parọ́, we will tell you when my book comes out in the near future. We are documenting everything, and in the near future, you will release all that for the public domain. So if Igboho's name is now being dragged into a protest, I am telling you that Orúkọ Igboho ti wà nínú gbogbo home office àti ẹ̀yin tẹ́ wà America immigration. The name Igboho is already trending in the immigration of France, America, Canada. Ìlú mẹ́rin yẹn, I can tell you that people have used Olóyè Igboho's name towards this movement. So kí lẹ wá ń sọ? Àwa ta ní olóyè gan sef, àwa gan tẹ̀ tí ìjọ tí kan tẹ̀ pè mí tó sọ fún mi pé òun fi orúkọ olóyè, òun fi ń tòwé. Mo ní kí ló mean by that? Kí ló mean pé òun forúkọ olóyè fi ń tòwé? How? Báwo? Ó ní kí ni no. Let me just leave it like that. So what I'm trying to explain to us is that what we are dealing with right now is bigger than them. In that deal, it is far bigger than them, and they are ready to scuttle it, they are ready to destroy it, and they care less. One of them is Mayegun. So tó bá rò pé òun lè fi orúkọ lóyè, òun lè taníṣẹ̀, ẹ sọ fún pé èmi Ọláyọmí Kóìkì sọ fún pé mo fún ní 24 hours, and I need evidence. I don't need a side talk. I don't need a beer talk. I need those evidence in a black and white that Olóyè Ìgbòho was given 1 billion naira by Tinubu to stop Yoruba nation or to not involve himself in the protest. Olóyè tó pa sínú tó pààyàn sínú ilé. Olóyè tó ní àkáǹtì tó tì pa tí kò rówó gbà. Àbí ó dẹ̀ pé orí yín ò pé ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And one thing is because it is all part of the propaganda. It is all part of the propaganda. And when they are playing that propaganda, it is because one more dájú. Ẹ má bínú, bear with me. One more dájú pé Olóyè still remain the only hope tí àwa ọmọ Yorùbá ta gbọ́kànlé àti Ọlọ́run Elédùmarè tó dá. Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ dájú pé Olóyè Ìgbòho is our hope. So when they come out and say, hey, Olóyè, a ti get the fact o, a ti rí àṣírí o, àṣírí kọ̀kọ̀, Mayegun náà ti ní àṣírí. Mayegun náà ti ní àṣírí, bomb bastard. Ó náà ti rí àṣírí. Kò ń ṣẹjọ́ gbogbo yín. Ṣèbí nǹkan tá a gbé dání lẹ fi ń wanu sí Olóyè Ìgbòho. But Olóyè máa ń wo gbogbo yín pé kí ló ń ṣe yín? Because when he called me, the first thing he asked is, kí ló ń ṣe Mayegun? Kí ló ń ṣe gan-an? Kí ló ń ṣe Mayegun? Ẹ bèrè lọ́wọ́ pé kí ló ń ṣe, kí ló fẹ́? Ṣé ìyà ń jẹ ni? Ṣèbó ti níwèé? Ṣèbó òun ti níwèé? Bóun gbádùn ní Scotland? Jẹ́ kí Olóyè lè bá wọn tí wọn níwèé, tí wọn lè wá sí London, tí wọn lè lọ sí Scotland. Jẹ́ kó Olóyè bá wọn sort ọ̀rọ̀ Yorùbá nation. Irọ́ kò fẹ́ yẹn torí pé ara ń ta gbogbo wọn. Ara ń ta gbogbo wọn. And that is exactly what you need to understand. I am not here because I am a spokesperson for Olóyè Ìgbòho. I went to Nigeria to prove that Olóyè was truly involved in this movement. Ìyẹn mo ṣe lọ sí Nigeria. I wanted to confirm that Olóyè lóòótọ́ ṣe ń tagbé dání ṣé lóòótọ́ ni àbẹ́kọ̀ ń parọ́ fún gbogbo wa. And I was gonna be killed. So tó bá yẹ pé wọ́n ti pè mí náà bó lórí burúkú Mayegun bó ṣe máa jáde náà nìyẹn tó máa sọ̀rọ̀ oríṣiríṣi. Tó bá yẹ pé wọ́n ti pa mí ní 1st of July bó ṣe máa jáde náà nìyẹn torí pé ó fẹ́ satisfy àwọn wo ló fẹ́ satisfy. Ẹ bèrè lọ́wọ́ Mayegun pé àwọn wo ló fẹ́ satisfy tó fi ń jáde pé òun ní àwọn evidence òun láwọn evidence ìwọ ló máa kọ́kọ́ gbówó fólóyè ni ìwọ kọ́ ló máa kọ́kọ́ fólóyè lówó náà ìyẹn ṣe big deal bá raise 100 million ìyẹn ṣe big deal and we are not going to give you the money back owó tó bá raise ṣé owó tó raise yẹn ná nínú ẹ̀
jáde kó fi ògùn búra pé owó tó kó fún ẹ ò ná nínú ẹ personally for your own personal use. Nítorí èmi sọ pé owó tẹ̀ ń fẹ́ mi èmi ń lò nínú ẹ̀. Ibi tí yàn bá ti ń ṣe nìyàn ti ń jẹ ẹni kí Máyégún jáde kó wá fi ògùn búra pé gbogbo owó tó rèézì fún kò ná nínú ẹ̀ rárá. Ẹ sọ fún pé kó jáde kó fi ògùn búra pé òun ò ná nínú owó tí wọ́n fún un láti lò fún personal use. Tó jáde tó sọ pé òun raise 40 million fún Olóyè Ìgbòho and then so bloody what? Tó bá raise 40 million fún Olóyè nǹkan kò ní dá fún ẹ pẹ̀lú 40 million yẹn. Tó bá yẹ pé òun retí 40 million ni 40 million yẹn orúkọ Olóyè ló fi raise ẹ̀ ìyẹn ti lọ ìmí ni kò sọ kò dẹ̀ ní dá fún gbogbo àwọn tó bá support ẹ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn tó gbé tó bá support ẹ tó jẹ́ ọmọ Yorùbá ẹ ní kúre Ògún máa pa gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan ni èmi ni mo sọ bẹ́ẹ̀ àfi tó bá yẹ pé Olóyè gbé dání ó ń parọ́ fún gbogbo wa ni and everybody knows that Olóyè remains the only hope tí Ọlọ́run sì gbélé wa lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ ní tarnish orúkọ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ní gbé wálẹ̀. Mo ní as long as tèmi bá sì wà láyé tí bá sì dúró ẹ̀ lè discredit Olóyè Ìgbòho kò sí tẹ̀ tó bẹ́ẹ̀. Olóhùn raise 40 million ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé 160 million mọ́tò kan tí Olóyè rà Olóyè ò tí wọnú mọ́tò yẹn bá ṣe ń sọ̀rọ̀ báyìí Prado tó gbé wá sínú ilé ẹ̀ kò tí wọnú ẹ̀ báyìí bá ṣe ń sọ̀rọ̀ so kí ló wá ń sọ nípa 40 million kò ní dá fún ẹ Máyégún general tó ń pè ní Bádéró ò ní ṣoríire olórí burúkú ọmọ àlè ni ẹ mo sọ fún ẹ pé màá respond sí ẹ tí bá délé torí pé ìta ni mo wà nígbà tí wọ́n sọ fún mi pé wọ́n ní o ti sọ̀rọ̀ ono ní evidence bàbá ò ní ṣoríire tó o bá gbé evidence jáde mo sọ bẹ́ẹ̀ I need that evidence in 24 hours kò ń ṣe pé kó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ kan ni mo fẹ́ evidence pé Olóyè Ìgbòho wọ́n kẹ́ ẹ níbi tó ti ń gbówó fún ẹ tó yẹ pé ìwọ ló gbà á àbí wọ́n send ẹ̀ sákàǹtì ẹ bomb bastard èyí olórí burúkú ọmọ àlè Yorùbá káàkiri gbogbo àgbáyé ìyẹn mo ṣe sọ fẹ́ǹtẹ̀ wà nílé tẹ bá rò pé àwọn tó wà labroad gbogbo olórí wọn pé they are bomb bastard olórí burúkú lọ́pọ̀ jù ní wọn but majority ọmọ Yorùbá tó wà labroad wọ́n ní ara ń ní àwọn bí àṣẹ ń jẹ̀yìn ìyẹn lọ́ ṣe ń ṣe pé kí ni àwọn máa dúró ti Olóyè títí tájọ máa délẹ̀ lérí ó dẹ̀ lóhùn òfin jẹ́ nǹkan kan ó lóhùn I'm not interested I am not interested to become anything ẹ sọ fún Máyégún pé mo ti ń fún lésì ẹ̀ ní bíbá pé 24 hours ni mo fún tó bá jáde ṣé ìwọ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó ni àìmọye àwọn cousin wa àìmọye àwọn ọ̀rẹ́ wa tó fẹ́ òyìnbó tó dẹ̀ ń ṣe dáadáa so má wàá gbé yẹn wá pé torí o fẹ́ òyìnbó o fẹ́ máa fi yẹn Àṣàkẹ́ kan Àbẹ̀kẹ́ kan má fi yẹn fi bò wá lójú àwọn tó fẹ́ òyìnbó tó jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ pé àwọn òyìnbó wọn tó yẹ pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú wọn títí di bá ṣe sọ̀rọ̀ yìí so ẹ̀yin tẹ́ wà nílé ẹ wà very careful ara àwọn ọmọ àlè Yorùbá nìyẹn èmi mo sọ bẹ́ẹ̀ torí pé kí nìyàn ṣe lè jáde tó ní nọ́mbà Koiki lọ́wọ́ UK lájọ́ ń gbé àwọn tó wà ní Nàìjíríà kan ti pè mí pé Mr. Koiki we want to confirm ṣé lọ́dọ̀ yín ni press statement yìí ti jáde and the first thing I told them is my name on it wọ́n ní no yeah yes wọ́n ní my name is not on it nígbà tó orúkọ mi ò sí níbẹ̀ so báwo la ṣe máa sọ pé àwa la kọ́ ìyẹn ni Máyégún kà lórí show ẹ̀ nísìn ṣẹ́ni pé lórí burúkú ni ìyẹn ni Máyégún kà and you wonder that's why I said that I am a journalist kan ni Máyégún kò ń ṣe journalist and he knows that and now understand why I'll leave that for now mo ń bọ̀. OLAYOMI Koiki emphasized that Igboho's position remains unchanged. He supports the quest for Yoruba freedom. He referred to a letter sent to Nigerian President Bola Ahmed Tinubu on the 17th of April 2024, which called for negotiation regarding the Yoruba peaceful exit. A kọ lẹ́tà sí olórí burúkú Tinubu. Ẹ̀yin wá ń bẹ̀bẹ̀ fún Tinubu nísìn. So Tinubu wá fẹ́ lo propaganda. Ó fẹ́ lo propaganda Olóyè Ìgbòho against àwọn tó fẹ́ jáde tó fẹ́ lọ protest. What does that? Kí ni ẹni ṣe pẹ̀lú àwa? We don't care. Because at the end of the day, we told Tinubu that the only option that can save you is not to go and contest. And I'm not going to go into all the details. Efe Soros, Efe Tawabo Milenuni. I am not going to come out and give you all the details. So if Máyégún is thinking that, Koiki máa jáde, ọ̀bẹ̀rún kan ní Koiki máa jáde, ó máa wá spill out. You are all bomb bastards. Ọmọkùnrin gidi ni mí, mo sọ fún yín pé èmi náà ọkùnrin ni mí. So if you are thinking that I'm going to come and, no. I am just saying to Máyégún that I give him 24 hours. 24 hours to give us evidence. To bá raise 40 million, yíyan ṣe new deal now. Ọmọ ẹ̀dá wa raise fún rédíò ni. So kí ló sọ pé òun raise 40 million fún Olóyè Ìgbòho fún òun fún àwọn kan lóúnjẹ owó oúnjẹ. No, ó bá wọn fún wọn lówó oúnjẹ. UK fún wọn lówó oúnjẹ ni. Ṣèbí wọn náà fún wọn lówó oúnjẹ náà.
so kí ló wá mi pé kíní kan ọmọ gbé yẹn kúrò ní mo gbé yẹn sẹ́gbẹ́ kan bomb bastard ni ẹ èmi mi lọ sí Scotland mo wá bẹ ní Scotland náà èmi wọn kódà ìjọ tí mo lọ sí Scotland nígbà tí mo lọ bá ṣe program ibẹ̀ ni mo ti sọ fóònù mi kan nù fóònù mi kan sọnù náà tinú ilé ẹ but fóònù mi kan sọnù mo ní kó bá ń wo abẹ́ mọ́tò ẹ̀ títí dọ̀la àrí fóònù yẹn bomb bastard. So Igboho remain unchanged. He has support the quest for Yoruba freedom. We wrote a letter to Tinubu with the hope that Tinubu will give us a listening ears. That is our expectation. We hope that Tinubu will give us one kind of a listening ears, that he will just say, okay, you want to go, no problem. But this is not going to happen very soon. What is going to happen is that we will take it stage by stage. We will take it small by small. It will take some 2 years. Call on for account Tokuni Southport. I think there are about 3 girls now. Very terrible situation. And that's exactly what is happening in Nigeria. They keep killing us every day. Killing. And Oloye Igboho, they can only stop it. What them obey? So, boya Iba Gani Adams Igboho fún Mayegun. Pé kó lọ attack Oloye Igboho. Pẹ̀lú àwọn evidence tẹ́tẹ́ ń kọ́bọ̀ tó náà wọlé lọ́wọ́. Ẹni kó jáde kó fún wa evidence. Bomb bastard. Now, as we know, on the July 25th, 2024, which is just last week, Thursday, Koda, I was still having a program here on the 24th. I did not mention throughout the program, not that I did not know, I did not mention throughout the program that Oloye Igboho was going to be in Ogun State the next day. Because if I have come out to say it, maybe people would have been saying, are you sure? Or they might think that it's for one reason or the other. We wrap it up, and kudos to everyone from Ifelodu, Apapo, and many other groups that rally quickly. Koda àwọn kan raise 1.4 million within 12 hours. 1.4 million. People were raising money, and only 10 naira, only 5 naira, only 500 naira. And people mobilized from all the states to go and meet Igboho at Imeko. Dàpọ̀ Abíọ́dún pè ahead because ó ti gbọ́ ìntì pé Igboho ń bọ̀ nínú state. Ó pe kábíyèsí mo kí kábíyèsí wa dáadáa. Mo kí kábíyèsí ìlú Ìmẹ̀kọ. Bàbá wa ọba Benjamin Olanit, the Onímẹ̀kọ of Ìmẹ̀kọ, ẹ ṣé gan ni bàbá. Bàbá tó dúró ti Igboho, and let me say it again and again. Bola Tinubu has no hands in the release of Igboho in Benin Republic. Igboho's mother sacrificed herself for Igboho to be released. Ẹ ní ṣoríire gbogbo yín. Ẹ ní kúre. Wọ́n fẹ́ pa Igboho ni màmá ẹ̀ fi ara ẹ̀ sílẹ̀ pé kó kàkàkẹ́ pọ́nmọ́ òun á máa lọ. So if anybody is telling you that Tinubu release Igboho, you are all bomb bastard látòkè délẹ̀ ẹ̀ ní ṣoríire. Bomb bastard ní gbogbo yín. Èèyàn màmá ẹ̀ kú látara pé ó fẹ́ Yorùbá nation. Màmá rẹ̀ kú ṣé màmá Máyégún kú lórí program tó ń ṣe. Ẹ bèrè lọ́wọ́ Máyégún pé ṣé màmá ẹ̀ kú lórí program tó ń ṣe. Màmá Igboho kú lórí program tó ń ṣe because program ní tẹ́ à ń ṣe yìí is a program, is a project until it is delivered to the Yoruba people, and Yoruba people will now start managing their lives as they want. Ó wá jáde so ìwọ rò pé wọ́n release Igboho through Bola Tinubu ni mo fẹ́ evidence yẹn tó bá yẹ pé Talon ló fún ẹ evidence yẹn release ẹ̀ síta ọmọ àlè nìyẹn. And thank you so much to Patrick Talon, the president of Benin Republic, for giving us the room to operate in Benin Republic because we are not terrorists like the Fulanis. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ ni, but ní sọ̀rọ̀. Tí bá fẹ́ sọ ni máa sọ. Kódà tí bá fẹ́ sọ mí, àwọn alálẹ̀ àtúnṣọ fún mi pé rọ́ eléyìí ò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀. You're a bomb bastard. And every one of you that also speak ills of Igboho. As of today, kò tí ì sí ọmọ Yorùbá tó ń ṣe pé kò sí agbára lọ́wọ́ wọn ó dìde. Ẹ gbọ́ mi dáadáa, kò tí ì sí ọmọ Yorùbá tí kò ń ṣe pé kò sí agbára lọ́wọ́ wọn. We have millions of Yoruba people at home tí ṣìgìdì ń bẹ lọ́wọ́ wọn, but wọ́n dúró wọ̀ jáde. Wọ́n dẹ̀ pọ́n Igboho lé, bẹ́ẹ̀ ni Igboho ń pọ́n wọn lé. But for the fact that Igboho ní kankan, kò ní kankan, ó wá jáde tán. Èèyàn kan wá jókòó sí Scotland. Kí ni ṣe? That's the question. Olóyè ń bi ní pé coordinator kí ló ń ṣe Máyégún náà? Ó ń ṣe bí obìnrin ọmọ àlè. Àmọ́ bí a pussy ló ń leak lójoojúmọ́ nu yàrá ẹ̀. Idiot all over the place. Èèyàn máa lé Yorùbá. Ṣé Yorùbá lélẹ̀ náà ṣá?
ṣé Yorùbá lè lè ṣá eléyìí náà dọ̀rẹ̀ alẹ́ ó dẹ̀ àwítọ́ níṣẹ́ náà fẹ́ ṣe Yorùbá summit ó fẹ́ ṣe Yorùbá summit kò tẹ̀lé sọ pé Koiki ṣó máa wá ṣèbémi lọ sí Scotland kéèyàn ti mọ̀ pa lábòsí ni ó náà fẹ́ ṣe Yorùbá summit so àwa táwa ní London báyìí tó bá tẹ̀ ní pé gbogbo yàn ṣé mi àti ẹ̀ ń jà ni níjà tẹ́lẹ̀ náà níjà tẹ́lẹ̀ bọ́ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tí kò bá ń ṣe pé àwọn kan nílé àbí níta wọ́n kùn sí létí bóyá ìwọ náà ṣèbó ní crowd wá àjọ ní crowd ni forget about that mo dẹ̀ ti wà nílùú ìbí fún ẹ mo ti ń gbé ní UK kó tó wọlé kò mọ bó ṣe wọlé so máa fún mi ní fúbù ìwọ́dẹ̀ kọ́ tí bá fẹ́ òyìnbó nígbà tí mo wọlé 1998 tí máa fi níwèé máa ti fẹ́ òyìnbó tèmi wọ̀ fẹ́ òyìnbó láti fi gbàwé ni èmi fẹ́ ọmọ Yorùbá ni àwọn ọmọ Yorùbá lè mi gbé sílé nítorí pé inú mi á máa dùn ara mi á máa yá ní gbogbo ìgbà àwọn tó fẹ́ òyìnbó ohun yìí lẹ fẹ́ kọ́lọ̀ bá jẹ́ kí ìfẹ́ tó wà láàrin yín kó má bàjẹ́ ìṣó pé o fẹ́ òyìnbó yẹn yẹn ṣe big deal náà tó bá ń fọ òyìnbó fẹ́ máa fi takara fún wa 1998 mo wọ̀ lùi òyìnbó sùn lẹ́gbẹ̀ẹ́ mi ni mo lé gbogbo wọn dànù ni so máa fún wa ní fúbù yẹn respect yourself so that we can respect you bomb bastard ọmọ àlè. So now ní July 25 kò tí pé 1 week èyí sì ní Monday ó sì kújọ́ mẹ́ta tí olóyè máa fi dé pé òun padà wá sí Ogun State àwọn kan tẹ̀ tó sọ pé ṣé old video ni àwọn èèyàn sọ date wọ́n sọ time wọ́n sọ date wọ́n sọ time people are still saying ṣé old video ni how can you say that is an old video báwo lẹ ṣe máa sọ pé old video nìyẹn ṣé báwo lẹ ṣe máa sọ pé old video because wọ́n expect pé olóyè lè wọlé wọ́n mọ̀ pé olóyè ní right láti wọ Nàìjíríà àwọn balẹ̀ Yorùbá tí mo tún máa dárúkọ gbogbo wọn nísìn wọ́n ní gbogbo ìgbà tó lóyè bá fẹ́ wọlé ó ní every right à ń ṣe àpọ́nlé ní wàláhì láṣẹ̀dùmarì lórúkọ Jésù Kristi à ń ṣe àpọ́nlé ní bó bá wọn olóyè tó bá fẹ́ gbé ní Ìbàdàn á máa gbé ní Ìbàdàn ẹni máa kú ẹni máa yè ní àfẹ́ jẹ́ kó dé stage yẹn ni ṣe má rò pé bóyá olóyè jókòó sí Benin àbí ó lọ jókòó sí Germany no àwọn balẹ̀ Yorùbá ní àwọn ti fún láyè kó máa padà bọ̀ àwọn balẹ̀ Yorùbá say we have given olóyè Ìgbòho every reason to return back home kò ń ṣe criminal now olóyè ò kì í ṣe criminal kò dẹ̀ pààyàn kò fàdíyà so kí ló lè tó yẹn so kí ni àwọn bomb bastard bí Máyégún máa sọ pé òun ní àṣírí Ìgbòho kò ní dá fún tẹ́lẹ̀ omi tó bá tún jáde kò ní dá fún gbogbo ilá tòkè délẹ̀ àṣírí tẹ níyẹn mo fẹ́ kẹ́ gbé jáde àṣírí yẹn ni mo fẹ́ kẹ́ gbé jáde èèyàn máa lé Yorùbá ẹ jókòó sí abroad àwọn èèyàn wà nílé olóyè ó forí la kú ó wá jáde ẹgbọ́n kan tó kọ́kọ́ sọ nínú program ẹ̀ mo gbọ́ ká tó bẹ̀rẹ̀ program eléyìí ó ní Ìgbòho was not a saint and can never be a saint ìwọ ni saint torí ó jókòó sórí social media òun control crowd oya ẹ bá oya give us kí ló máa ń sani honey oya give us your gift kọlọ thumbs up olóyè ò ní láti thumbs up tí bá tún pè ní sàtúgbé kọlù mi olóyè ò ní di any thumbs up from anybody kò ní láti wà lórí social media ibi tó lóyè láti wà ní ilẹ̀ Yorùbá tọ́wọ́ ní di service ẹ̀ tí wọ́n bá mọ̀ pọ̀ ọmọ kan ní ẹni padà sí Ìjẹ̀bú náà kó wá lọ ṣe tó ń ṣe níbẹ̀ olóyè lòun bọ̀ nílé ó wá sílé wá sìnkú yẹ ó tún lóun máa padà wá ó lóun máa wá kí bàbá wa ọba dáadáa lára àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìlú Ìmẹ̀kọ ọba Benjamin Ọlánìtẹ̀ the Onímẹ̀kọ of Ìmẹ̀kọ in Ogun State during this visit níbẹ̀ ní oríṣiríṣi àwọn èèyàn tó ń mix ọ̀rọ̀ tó lóye sọ during this visit olóyè tún sọ pé his advocacy is ṣe bí gbogbo alárí fídíò yẹn now everybody saw the video that Igboho said it again and again that Yoruba nation lòun dúró lé lórí so níbo ni Máyégún ti wá rí ọ̀rọ̀ protest níbo ni Vanguard olórí burúkú tí wọ́n ní kúre gbogbo ẹ̀ńtẹ́ kwátíkù yẹn ẹ̀ ní kúre ogun máa wọlé pààyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni bomb bastard níbo ni Máyégún ti wá rí evidence pé olóyè sọ bẹ́ẹ̀ even when he was still in because alábòsí ni kò tó bá ń ṣe alábòsí ni kí ló dé tí kò reach out sẹ́mi Koiki I am still here èmi ò tí ì lọ sí Nàìjíríà kí ló dé tí kò pè mí Koiki ọmọ kí ló ń ṣẹlẹ̀ kó tẹ̀ pè mí kó tẹ̀ fi dápara ọmọ àbẹ ti gbowó ni kí ló ń ṣẹlẹ̀ fẹ́mi náà níbẹ̀ kí ló ń ṣẹlẹ̀ náà Koiki mo rí átíkù kan nísìnyí kí ló ń ṣe what's going on I saw an article now what is going on explain to me now kó tẹ̀ sọ bẹ́ẹ̀ ká fi ṣàwàdà pé ọkùnrin làwọn méjèèjì ó wá decide pé náà òun ò ní ṣe yẹn òun á wá lọ release broadcast so tó bá wá release broadcast ẹni sìn àwọn ọmọ Yorùbá máa sunkún ó ní kúure
you're a bomb bastard. So lọ́pàá ọmọ Yorùbá máa sunkún ni pé Máyégún ti jáde o, kí ló máa sọ o, Koiki, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ìyá mi, ẹ fọkàn balẹ̀ ni mo sọ fún yín. Mo ní nínú ìrìn àjò yìí, èmi àti Igboho a máa gbé yín délẹ̀ lérí pẹ̀lú bàbá Kítóyè láṣẹ Èdùmàrè. Mo confirm ẹ fún yín. In tó bá máa fà ló máa fà ni, in tá à ń fà lọ yìí, in tó bá máa fà ló máa fà. Èmi sọ bẹ́ẹ̀. British mọ̀ mí dáadáa. Mo ní sọ̀rọ̀ yẹn délẹ̀. Wọ́n mọ̀ mí dáadáa, kò ń ṣe tá a máa sọ pé wọ́n mọ̀ mí. Wọ́n mọ̀ pé tá à ń fà yìí, wọ́n mọ̀ pé à ń fọgbọ́n fà ni. Wọ́n mọ̀ pé bí ta fẹ́ lọ gangan àìsí débẹ̀. But nobody will push Igboho. Igboho will ready. Baba Kítóyè will be ready, and they will tell every media nígbà tó bá ní ká lọ jáde ká lọ sọ̀rọ̀. For now, mo sọ pé ní sọ anything. Mo kí olólùfẹ́ mi, mo kí àwọn ìyàwó mi. Ìyàwó mi wò mí báyìí nísìn. A máa mọ̀ pé ó ṣe wá jẹ́rú ọjọ́ báyìí. Ó rí bẹ́ẹ̀ ni. Mo ti pẹ́ tẹ́lẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. Olórí burúkú máa lè ní. Ìyàwó mi nìkan ló lè control heart mi báyìí díẹ̀. Mo ti rí ìyàwó mi lórí screen. Ó ti control heart mi díẹ̀ báyìí. Pé bàbá ìṣe sùúrù, máa kọ́rọ̀ Máyégún kó fún ẹ lẹ́dìkì bí a ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà. Ìyàwó mi nífẹ̀ẹ́ kò lè máa wọ program ẹ̀. Wàláì tàláì súnmọ́ bí láì làásí láhùwà. Tí bá fẹ́ wò ní sí ìyàwó mi báyìí lórí screen ẹ̀ báyìí tí bá gbé sí báyìí. But ọmọ àlè ò ní má ṣe bí ọmọ àlè. Èmi àti oníjà tẹ́lẹ̀. But ó ní tarnish orúkọ Ìgbòho kí má. Mo ní mo fún ẹ ní 24 hours kó fi release gbogbo evidence fún ọmọ Yorùbá. Ẹgbẹ́ síta sí public domain. Àwọn ò ní nǹkan tá à ń hide. Kí ni mo fẹ́ máa hide? Ní nǹkan tá à ń hide. Wọ́n ní ìyàwó Mr. Koiki, let's free our mind today o. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Mo máa ṣí phone line fún yín náà máa sọ ti yín. Ẹ jẹ́ kí n gbé délẹ̀ náà. So ní last week, ẹ má bínú pé I'm trying to speak in Yoruba and English, but I will still read this straight away without any interruption again. Mo kàn fẹ́ kẹ́ get the grasp of it. So Igboho was planning to go to Imeko, and he flew back from Germany. I can tell you that. Kò sí nílé. Ó ṣe travel dé ni. Èmi àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ Ọlọ́run bless èmi náà pẹ̀lú ẹ̀ ni àtàwọn méjì mẹ́la tán. Tó bá fẹ́ gbéra mo mọ ibi tó fẹ́ lè lọ. Ní láti máa jáde. Ìgbòho ti yàgbẹ́ síbẹ̀ yẹn o. But when he was going to Imeko, we decided to not come to the public. A fẹ́ jẹ́ káwọn public mọ̀ pé olóyè wà ní Imeko. Kódà ẹlòmíì gan ṣe kó wà ṣọ́pẹ́ Koiki kí ló ń ṣẹlẹ̀? Àwọn tèmi they started travelling overnight. Ọlọ́run bá ń dúró ti gbogbo ẹ̀yin ọmọ Koiki. Ẹ dúró dáadáa. Mo sọ fún yín pé ẹ ní ọ̀gá tó dúró. Mo ń bọ̀ wá darapọ̀ mọ́ yín. Journalist ò ń ṣe tó máa sá fógun. Journalist máa ń wọnú ogun lọ ní. Journalist tèmi ò ń ṣe journalist tó máa ní à ń pẹ̀pẹ̀. No, èmi ò ń ṣe journalist Máyégún general. Àwa ń wọnú ogun lọ ní. Ẹ bèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn. Mo ń tẹ̀lé wọn wọnú igbó. Nígbà tí mo lọ lé ní 2021. Àjọ ń wọnú igbó ni. Kí ló ń jẹ́ pé màá jókòó sínú mọ́tò? No, ẹ já wọnú igbó. Ìta bá máa jẹ léwédú ẹfẹ́ mi náà kémi náà jẹ Katọ́lá. Ọkùnrin làwa náà. Mo dúró, ó gba ẹyán mọ́ ẹ dúró dá. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kankan kó sí yín lára. Mo dẹ̀ mọ̀ pé ìrẹ̀wẹ̀sì ò ní kó. Ṣé bẹ́ẹ̀ ṣe rolóyè ní last week? Kò tí pé 1 week now. Ẹlòmíì pé for the fact that ó kò rolóyè báyìí. Egun wọ́n wá fẹ́ fi olóyè sáàrin méjì àwọn ọmọ tó fẹ́ jáde fún protest. Wọ́n fẹ́ fi olóyè sáàrin méjì. So that tọ́lóyè bá ti sọ pé protest kò sí tó kàn mí o, kíní kan. Then ẹlòmíì tó fẹ́ jáde bá ọmọ ilé tó lóye tún sọ yóò dá o. Kò jẹ́ kó lóye sọ̀rọ̀ báyìí now. Koiki bá má jẹ́ kó lóye sọ̀rọ̀ báyìí. And that is the reason why we ask him again. Ẹni tó bá lọ rewind the program mi, video call ni mo tún polóyè. I don't have to. Bàbá kí ló ń ṣẹlẹ̀? Àwọn ọmọ Yorùbá ní kò yé àwọn. Ó yé àwọn ọmọ Yorùbá, but àwọn alábòsí tó wà láàrin wa ló fẹ́ dànù àjò yẹn rú. So the fact is that, like I said, I don't have anything against Máyégún. But ní jáde lórí olóyè Ìgbòho kò má expect Koiki kó fún ẹ lésì padà. Ní kúre mo sọ fún ẹ. Ìwọ náà bú èmi náà lọ́hùn. Ọkùnrin làwa méjèèjì àjọ máa tá tán. Ìwọ dẹ̀ kọ́ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó mo sọ fún ẹ. And my mom is also part of your Máyégún general. Mom sí mi wo Máyégún wọ́n dẹ̀ ń sanwó síbẹ̀. Àfi tó o bá jẹ nínú ogún mom sí tèmi. And ìwọ dẹ̀ kọ́ ní ọmọ máa sọ fún wa pé o raise 40 million. Ṣé báwọn ọmọ Yorùbá báyìí náà lọ bẹ́ẹ̀ kọ́wọ́ síbẹ̀? Mélòó láwọn tó wà lórí platform ẹ tó ń sọ pé o raise 40 million? Mélòó láwọn tó wà lórí platform ẹ tó ń grow wings? Ìwọ ló máa kọ́kọ́ ní platform ni. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ní platform náà.
tó ń grow wings tó wá sọ̀rọ̀ ó fẹ́ sọ̀rọ̀ di King Kong ọmọ rẹ̀ sílẹ̀ kò lè rí ayé gbé rẹ̀ sílẹ̀ tọ́ba tẹ̀ ń ṣe nǹkan fún ẹ rẹ̀ sílẹ̀ ni mo sọ fún ẹ ìwọ kọ́ ló máa kọ́kọ́ gbé nílùú òyìnbó bẹ́ẹ̀ kọ́ lèmi kọ́ ni máa kọ́kọ́ gbé nílùú òyìnbó tẹ̀ ti súrù àwọn báyìí tó bá súrù wọ torí pé òwò fẹ́ wálé àwọn fẹ́ padà lọ sí Ìjẹ̀bú àwọn dẹ̀ ń jàjà pé ká lè tètè lọ so máa fún wa ní fúbù wàá máa ṣe prógrámù Ìgbò wàá máa ṣe prógrámù Yorùbá wà straight forward àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa wà straight forward pé ibi báyìí ló ń lọ even though pé o bá fẹ́ dá ṣe tiẹ̀ náà kọ́ òwa náà ń fìdí àwọn bàbá kí tó èkó ní dá fún ẹ ìwọ ló máa kọ́kọ́ fìdí àwọn èèyàn ni UK ò fìdí àwọn ọmọ tiẹ̀ náà ní bíbá ẹni ẹ máa gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kó tẹ̀lé kó máa jáde kó máa sọ pé òun fáwọn bàbá kí tó èlò oúnjẹ ọmọ àlè ó ti gbéraga jù yẹ bomb bastard Koiki ló ń sọ̀rọ̀ wojú mi kò sí nǹkan tó lè fèmí ṣe ọmọ Ìjẹ̀bú kan náà ní gbogbo wa mo dẹ̀ mọ̀ pé tí kò bá ń ṣe pé ìdí tó fẹ́ mú wọ ni kò lè mẹ́mi torí pé ìwọ ni ìdí fẹ́ mú kò lè múra wa and we know where all this is playing from so tẹ́yìn bá ń sa oògùn yín máyégún ló máa mú kò lè burú àwa but we need to come out and let the Yoruba people know pé ọmọ àlè kan lòun náà tí ó ti fẹ́ gbàbọ̀dè fáwọn ọ̀ràn ọmọ Yorùbá kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ kí ni nǹkan tó ń sọ tó ń dùn lẹ́nu ẹ tó wá fẹ́ sọ̀rọ̀ àìmọye àwọn tó ní 1 million subscriber gan sẹ̀ wọ́n rẹra wọn nílẹ̀ I have Igboho story bàbẹ́ ò ní story Igboho lọ́wọ́ olórí burúkú máa lè àwọn tó tẹ̀ ní story Igboho lọ́wọ́ wọn ní jáde kó sọ pé àwọn ní story Igboho lọ́wọ́ àwọn tó ní story Igboho lọ́wọ́ gan wọn gbọ́dọ̀ jáde kó sọ pé àwọn ní story Igboho lọ́wọ́ kò dẹ̀ sẹ́ni tí kò ní story gbogbo wa la ní story kan tẹ́lẹ̀ tí o máa wà fún wa ní fúbù kan pé kinní kan movie ní Igboho mo sọ fún yín pé tí kò bá sí actor nínú movie mọ́ kò sí fíìmù mọ́ bàbá movie ni movie tàdé máa play títí táyé máa fi dáyé ni ta máa rántí ẹ̀ ó dẹ̀ máa dàgbà sí wa lọ́wọ́ ikú kan dẹ̀ nípa Igboho lọ́wọ́ wa báyìí ikú kan ò ní pa nítorí pé ìyá rẹ̀ gan ti fẹ̀mí rẹ̀ ó ti fi jíǹkì ẹ̀ so tí yàn kan bá rò pé ẹ máa fi ìtọ́ sí gbogbo kìíní kan irọ́ rẹ̀ pa ẹ lè gbégbò wá sílẹ̀ ni mo sọ fún yín Igboho ti kọjá stage yẹn I don't have any problem with Bayegun but I am telling you that gbogbo evidence tó ní I give you 24 hours to release it tó bá release ọmọ àlè nìyẹn ìwọ tó rí press statement Vanguard ṣé Vanguard wá jẹ́gẹ́ bí àwọn paper ó jẹ́gẹ́ bí BBC gan says a bias corporation CNN bias ní gbogbo wọn ìwọ wá ń ka statement Vanguard ṣéyàn ti mọ̀ pórí ọmọ yóò pé ṣéyàn ti mọ̀ pórí máyégbórí ò pé because torí ẹ bá pé ni ìwọ máa ka Vanguard newspaper ó wá ń lo report Vanguard òfin discredit olóyè Ìgbòho like bomb bastard how can you ó máa block yín olórí burúkú ni. So what we are saying here is that Igboho is still a Yoruba nation movement. He's not here to satisfy anybody. He's only here to say to the Yoruba people that he remains adamant and firm with the Yoruba nation struggle. But we know that there are so many people that wants to discredit him. They want to use propaganda. Tinubu olórí burúkú ni Tinubu is good at propaganda. Mọ̀mísí mi mọ̀ Tinubu dáadáa wọ́n tó ń ṣe meeting ní London ní nígbà AD. Tí mo bá fẹ́ máa fi gbogbo sẹ́rí gbogbo ọ̀rọ̀ Tinubu tẹ̀yìn tẹ̀ ń pọ́nlé yẹn bá criminal gidi ni. Gbogbo àwọn tọ́jọ́ fẹ́ lọ ṣe Lagos State governor ní 1999 most of them returned back to London. Ẹ wọ́n sọ pé Tinubu has always been lọ dárin wọn rú go there gbogbo ẹgbẹ́ pátápátá lọ́nà fọ́ but Ọlọ́run Elédùmarè á bá wa dúró ti olóyè Ìgbòho àti bàbá Kítóyè and no high blood pressure will kill any one of them because ẹ rò pé bí àtẹ̀bá ẹ tẹ́ jẹ́ kí àwọn ọba jàre ká tó máa tẹ̀síwájú so mo lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn kábíyèsí orí adé tán ní olóyè máa bọ̀ wá sìn yẹ́ ẹ anytime you wanna come home máa bọ̀ kò sẹ́nì kankan tó lè dẹ́dú Buhari ò tó bẹ́ẹ̀ Tinubu ò tó bẹ́ẹ̀ come home and bury your mother because your mother is worth to be buried. So mo kí bàbá wa ọba Ọládipúpọ̀ Kọ́ládé Olúpòtì ọ̀fìpòtì Èkìtì àtọ́bá rò pé àníjáde pé wàá kọ́ sọ̀rọ̀ Ìgbòho ọmọ gbogbo mídíà ló máa jáde fún ẹ gbà bẹ́ẹ̀ mo ti fi instruction fún gbogbo àwọn ọmọ mi wọ́n máa jáde fún ẹ lójoojúmọ́ mo ti fi ọmọ mi tó bá ń ṣe mídíà pẹ̀lú mi tó bá jáde mo sọ fún ọpọ́ máa lè ní wọn gbogbo wọn ni mo ti fún instruction they must come out bẹ́ẹ̀ ló gbọ́ yẹn ká ló rò pé àwọn olóògbé káàdì bẹ́ẹ̀ ló ní followers bẹ́ẹ̀ ló ní ìwọ wá gẹ́gẹ́ bí Ìgbòho ni
ó náà raise 40 million orúkọ dá díẹ̀ ló fi raise owó ni ṣèbí nígbà tó máa raise owó yẹn ó kọ Ìgbòho síbẹ̀ ó ṣe kọ Máyégún síbẹ̀ káwọn raise 40 million fún ẹ àwítọ́ ni I raise 40 million for Ìgbòho so I have every right to talk you have every right not to talk you are a bomb bastard how much did you raise ṣé orúkọ tiẹ̀ ló kọ síbẹ̀ nígbà tó fẹ́ raise owó yẹn orúkọ Ìgbòho ló kọ síbẹ̀ now you put Ìgbòho needs money for legal fare o send owó sí Ìgbòho tó bá nàjẹ́ ọ̀nàjẹ́ náà nìyẹn o send owó sẹ́ni bọ̀ tó bá nàjẹ́ ọ̀nàjẹ́ náà nìyẹn so tíyẹn bá ń tẹ́ lára fuck off you are a bomb bastard lẹ́ẹ̀kan sí mo kí kábíyèsí ọba Ọládipúpọ̀ Kọ́ládé Olúpòtì of Ìpòtì Èkìtì mo kí ọba Joseph Adébáyọ̀ Adéwọlé ọwọ́ àjẹrò ọ̀fìjẹrò àwọn bàbá ìwà dìde olórí burúkú Máyégún kan wá sọ pé òun Máyégún níbo ló ti jẹ Máyégún ta ló fi ẹ jẹ Máyégún you are a bomb bastard àwọn bá dìde níbi tí wọ́n wà ní gbogbo ibi tó ti ń govern èèyàn mélòó ló ń govern olórí burúkú and many of you like that anybody tó bá ń support nonsense yẹn olórí burúkú ni gbogbo yín because every one of you knows the truth and only the truth will last gbogbo wa dẹ̀ máa pẹ́ sáyé òun náà máa pẹ́ sáyé ó dẹ̀ máa rí the end result ó náà ó fẹ́ ṣe Yorùbá summit ní London tẹ́ ẹ̀ bá ti gbọ́ ó náà fẹ́ ṣe Yorùbá summit irú àwa ò wà ní interested now torí pa alábòsí ni ṣèbí ó sanwó fún mi tí mo fi wá ẹbí night bus lèmi fi wá bẹ́ẹ̀ ṣe program ẹ ní Scotland ṣèbí night bus lèmi wọ̀ idiot all over the place mo kí bàbá mi ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyìn kí nǹkan má pè nísìn mo bẹ̀ wá torí Olódùmarè ẹ má ti pè wá nísìn let's not call now and disturb mo mọ̀ pé ara gbogbo yín hot ẹ fọkàn yín balẹ̀ gbogbo yín náà lẹ máa dá sí gbogbo yín pátápátá lẹ máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ wọ́n sọ fún pé ní mídíà tó dáńtọ́ èmi ò ń ṣe Máyégún brother lòun journalist lèmi journalist ẹ gbọ́dọ̀ Sahara Reporter was the first media that called me náà Ṣòwòrẹ́ o Ṣòwòrẹ́ ti gbé fáwọn tíìmù ẹ̀ and Mr. Koiki àárín kankan báyìí then Punch newspaper gbogbo wọn bẹ̀rẹ̀ sí pé kí lélẹ̀ táwọn rí kódà mo sọ fún Sahara pé èwo lélẹ̀ ìtẹ́tùkọ̀ yìí wọ́n ní àwọn tó jáde tó ń sọ pé olóyè kọ́ àwọn ti bìlẹ̀ mo ní no problem dèbò ti pè mí tẹ́lẹ̀ and we gave them all the press release so mo kí ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyìn the Aláyégún of Ayégún Èkìtì àwọn bàbá yẹn wá gbéra láti ìlú Èkìtì Máyégún kan wá jókòó sí Scotland ó náà Máyégún kọ́ Máyégún ni mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá fọkàn balẹ̀ ọba Moses Akínwándé Ògúnlànà Oníkòyí of Ìkòyí Èkìtì imagine 1 2 3 4 5 royal fathers presented themselves to Igboho on the day he was doing the ceremony of his late mother. Do you understand what that means? Àwọn orí adé gbéra kódà bàbá mi bàbá dáadáa bàbá lálùbáríkà the Ọọ̀ni of Ifẹ̀ ó pe Ìgbòho ó náà fẹ́ gbóhùn Ìgbòho àríbí bá Gani Adams bó ṣe ń gbọ̀n dí káre ọ̀balẹ̀ lórí ṣíà ìwọ wá jókòó sí Scotland ṣé kábíyèsí mú ẹni ta ló mú ẹ kábíyèsí pé olóyè Ìgbòho and I don't have to mo sọ pé ó fẹ́ fọ̀rọ̀ sí wa lẹ́nu ni and I don't have to go into all the details all the nitty-gritty kò necessary because gbogbo tó ń lọ l'Amẹ́ríkà ó wà classified mo kí gbogbo lélẹ̀ nǹkan sí gbogbo yín náà lẹ́ máa dá sí ẹ fún mi ní time díẹ̀ sí mo kí bàbá tó gba gbogbo alálejò nílùú Ìgbòho ibẹ̀ lọ sí àwọn ọba ilẹ̀ Yorùbá bíi 5 kan sí àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń pè ní Aláàfin ìlú Ìgbòho lọ sí wọ́n sí and we are happy that when everybody travel to Ìgbòho ààrẹ accident ẹrù pójú lásán ni wọ́n ti bẹ àwọn onílẹ̀ ní pé àwọn tó ń bọ̀ nílùú wa yìí ká má rí ogun gbàmígbàmí ká má rí ogun gbẹ̀gbẹ̀gbẹ̀ wọ́n ti ṣe gbogbo ìtùtù tó yẹ kán ṣe wọ́n ti bẹ the gods of the Yoruba land and nobody can come out and say that wọ́n jíyàn kan gbé àbíyàn kan l'accident throughout that period kódà àwọn tí mọ́tò wọn ṣe pákálá báyìí kódà wọ́n survive ẹ̀ kò sẹ́ni kankan tó farapa and we continue to give thanks to the gods of the Yoruba land mo ní ẹ fọkànbalẹ̀ Koiki lu mi èmi ò ń ṣe Máyégún Koiki lẹ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ Yorùbá nation sì dúró tó bá wọn anybody kó jáde fún protest and I'll continue with that in a minute mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá mi lẹ́ẹ̀kan sí ọba ọ̀nà oníbodè Abdulrasheed Adétóyọ̀sí Aníkúlápó the ọ̀nà oníbodè of Ìgbòho land mo lọ kí bàbá tó bá wọ London tó máa pe Koiki pé mo ò ní kó wá bá mi bọ̀ wọ́n kàn ní kí n sọ fún ẹ pé mo ti land sí Heathrow airport bàbá mi the Olú ọba Francis Alao Akínbọ́lá the Olúgbọ́n of Orílẹ̀-Ègbọ́n bàbá yẹn ò lè wọ UK kó má bá mi sọ̀rọ̀ mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá dáadáa
bàbá tó sọ fún Buhari pé ó lè mọ́mọ́ mi kí wọ́n máa bẹ́ẹ̀ ṣe meeting ṣé Máyégún rò pé Tinubu ló release àbọ̀dẹ̀ ni bọ̀bọ̀ yìí ni ṣé ó rò pé Tinubu ló release Ìgbòho ni ẹ fẹ́ mi tó release Ìgbòho ìyá Ìgbòho ló lọ fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ Ìgbòho mother died so that Ìgbòho can be released and I don't have to go into all the details and I was still with Ìgbòho on the day he was stopped in Benin Republic. I told you I was in transit when he called me. Midoku, I classified it. I begged him. I pleaded with him. But Olóyè sọ pé òun ìyàwó wọn lè bímọ fún nǹkan wá sá lọ. Kàkà bẹ́ẹ̀ òun ni kọ́ mú. Adẹ̀dúpẹ́ fọ́lọ́run pé bàbá Akíntóyè dìde. Ó wá ní wọ́n feed bàbá Akíntóyè. Èèlò ló ń feed bàbá Akíntóyè. Gbogbo yín ni mo rí ẹ má bínú pé mo dárúkọ yín o. Gbogbo yín Ìfágbémilékè. Gbogbo yín ni mo rí níbẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much. Mo kí ẹ must be. So mo kí bàbá mi the Olú of Orílẹ̀ Kemta, His Royal Majesty Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó. Only you cannot hold Igboho and be asking me to come in a meeting in Abuja. It's not possible. How can you hold Igboho and telling me to come for a meeting? Kò possible. Mo kí bàbá wa Ọba Francis Alao Akínbọ́lá the Olúgbọ́n of Orílẹ̀-Gbọ́n. Mo kí wọn. Mo kí Ọba Gbọ́láhàn Timson. Àwọn ni wọ́n ń ṣe káràmásìkì pé kọ́ bá gbogbo àwọn ọba sọ̀rọ̀ kọ́ lè come together. Mo máa fẹ́ gbàgbé bàbá wa yìí the His Royal Highness Ọba Ọlátúndé Ògíní the Ológbòdò of Ògbòdò Ìjẹ̀ṣà. Bàbá yẹn ló ní wọ́n ní wéèrè sójà lòun tẹ́lẹ̀ àwọn yẹn mọ Ìgbòho dáadáa sójà tó bá mọ Ìgbòho ó kù díẹ̀ bọ̀ kò ń ṣe nínú protest ẹ má bring Ìgbòho sínú protest. Olóyè Igboho is not involved in the protest and he has not condemned anybody to go out for the protest. What he's saying is that he believes that the protest should have not been the protest if everybody have agreed with him that self-determination was the way out. And if you want to protest, go and protest. Nobody's holding anybody's back. So let's now read this statement and then we will continue with the program. We are multitasking everywhere. Tẹ́ bá ti feel comfortable. Gbogbo platform ni mo ń ṣe double ni. Ẹ ṣé gan ni. Ẹ mọ́ ní ẹ fọkàn èmi mo sí lẹ́nìí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìgboro ni mo wà? Ìgboro tí mo wà yẹn mo sáré bọ̀ nílé padà ní. Pé ta lòun ta ni Máyégún? Máyégún pẹ̀lú Koikimedia. Wọ́n bíbà bẹ́ẹ̀ da. Èèyàn mélòó ló máa Máyégún? Àti táwa fi sọ̀rọ̀. Àwọn ò fi pọ́nra wa lénìí. Àwọn ò fi pọ́nra wa lénìí. Ta ni Máyégún? Èmi gan bàbá mi wọ́n mọ̀ ta ló mọ bàbá ẹ̀ ẹni kó sọ orúkọ bàbá ẹ̀ èwo náà máa ń sọ sórí ẹ̀ àwa wọ́n mọ̀ wá ní èmi gbórúkọ bàbá tèmi kọjá ibi tí òbí gbèdé òbí fi orúkọ bàbá tèmi kọrin ni èmi forúkọ bàbá tèmi mo fi ń promote Yorùbá nation èmi ò fi owó fi èmi ò ṣe pánkì ò mọ ibi tó wà bẹ́ẹ̀ ló ń bá bó ṣe ń bá Simon Ekpaja náà nìyẹn ọmọ àlè yẹn ó bá Simon Ekpaja ju bó ṣe yẹ lọ bó ṣe wà yẹn. ìyẹn ni kò ṣe endorse Biafra kan lọ títí àwọn Biafra tó endorse àwọn Biafra lórí burúkú that sold Nnamdi Kanu àwọn yẹn ló endorse tẹ́ ẹ̀ bá mọ̀ mo sọ fún ilé ni àwọn Biafra tí Máyégún endorse àwọn DOS ló endorse kò endorse Simon Ekpa and I want any Biafra watching me to confirm whether I'm lying that Máyégún has never endorsed Simon Ekpa as the leader of the Biafra as of today. Any Biafra that is listening to me, I want you to confirm that with me right now. Àfi tó bá yẹ pé mo parọ́ mọ́. Kò endorse Biafra because of Simon Ekpa. He refused to. And he can never do what Simon Ekpa has done so far. Kò tó bẹ́ẹ̀ láti ṣe tí Simon Ekpa ti ṣe. So ẹ jẹ́ ká ka statement yẹn lẹ́ẹ̀kan sí for the benefit of all our audience and again we're not in a rush but ọmọ mi ní lesson láìpẹ́ so but mo ṣe ní about 2 hours to play with. So I will open the phone line. Mo kí brother mi Ifádàrè ẹ ṣé gan ni. Àwọn ọmọ Yorùbá tàtà. Àwọn ọmọ Yorùbá tàtà ẹ fẹ́ condemn Ìgbòho ta lẹ́yìn tẹ́ condemn Ìgbòho Yorùbá jókòó sórí social tí bá ní kí Ìgbòho kó máa bọ̀ ní London nísìn kájọ jókòó sí bíbá gbogbo social media máa dàrú ni and it's coming in October 10 tẹ́ ẹ̀ báyìí ti gbọ́ October 10 Ìgbòho ń bọ̀ London àdèmáṣe rally bẹ́ẹ̀ ni mo lẹ́gbọ́ lẹ́nu mi yẹn October 10 ẹ lọ máa múra sílẹ̀ gbogbo ẹni tẹ́ wà ní UK àti ní gbogbo borderline October 10 Ìgbòho máa ti wà ní London ibi bẹ́ẹ̀ ló ti máa celebrate birthday lágbára Ọlọ́run only 150 ticket péré ní fáwọn tó máa bá jẹ dinner
ẹni tó bá fẹ́ gba jẹ dinner ẹ máa ra tíkẹ́ẹ̀tì ní £100 ó wọ́n tó jù bẹ́ẹ̀ lọ it's only 150 tẹ́ bá fẹ́ tètè yá kàn sí mi nísìn nítorí pé kí ni you okay? Let them play outside now. Just open the door. Let them. It's even oru nǹkan fẹ́ ṣèyàn léṣe mi gan mo ń rọ́jú níbí báyìí. Ẹ má ti pèsè ẹjọ́ mo bẹ̀ yín ni. Ẹ má ti pè rárá. Ẹ má ti pè mo bẹ̀ gbogbo wa ni mo bẹ̀ yín. Ẹ má ti pè. Ẹ ṣe sùúrù díẹ̀. Ṣé gbọ́ nígbà tí mo pè Igboho lẹ́ǹkan ó ní I am inside the bathroom. Very very honest man. Ìyàn kan wá jáde wá ń sọ pé kinní kan mo kí bọ́dà mi Gani Alágbàlà. Mo kí gbogbo America ẹ fọkàn balẹ̀ ẹ má jẹ́ kí kankan confuse lórí social media lọ́sàn-án energy burúkú ló fẹ́ máa jáde rọ́ ni energy tí wàá da èmi ọjọ́ dáadáa ni fún mi ó fẹ́ ba Yomi jẹ́ lẹ́ni ni irọ́ rẹ̀ ló pa mo kí ìyàwó mi lẹ́ǹkan sí Ọlọ́run bá ń dúró tiẹ̀ òun lolóyè send message yẹn nígbà tí mo pè nígbà tá a pè yẹn tá a fi gẹ́tẹ̀ ó náà wà nínú bathroom ni lẹ́sẹ̀kẹsẹ̀ rẹ̀ ló fi padà ẹsẹ̀ ló pè mí padà lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní pé kó má pè mí I am not competing with the wife neither am I competing with the children but mo yàtọ̀ sí. Please Biafrans out of this you endorse Simon Ekpa kò ní dá fún ẹja tó bá sọ pé mo endorse Simon Ekpa you no go better for your papa wetin you dey do for my program we endorse Simon Ekpa here your papa you no go better for am bomb bastard and I block you oni sorire. Anybody that come here and say, why am I endorsing Simon Ekpa? I block your father. No go better for you. Can you do what Simon Ekpa is doing? Yoruba wuyi mori embe, ṣe n káwọ́ sílẹ̀. Ṣó ń clear. Àbẹ́ ìgbọ́n máa yégún ṣá. Ọmọ lórí burúkú ọmọ yẹn. Ló máa lọ ń gbóhùn síta kẹ. Ó máa lọ ń máa tẹ̀ sí wa lójú pé òun láṣìírí Ìgbòho. Mo ní kò ní da fún bàbá ẹ̀ tó bá gbá àṣírí mi àti Ìgbòho jáde. Yoruba wuyi mo káwọ́ sókè o, ṣe n ká sílẹ̀. Bomb bastard. Ìyàn kan wá dá sọ pé a tún support Simon Ekpa. October 10, 150 ticket ní £100. But ní rally ọ̀fẹ́ ní rally ẹ pàdé Ìgbòho ní rally kò ṣe dandan. O rẹ̀ lè mọ́ rẹ̀ wá pẹ̀lú 1 ticket ẹ̀rọ wà tọ́lẹ̀ 150 ní ticket ẹ̀rẹ̀ ti ń lọ very fast. So ẹni tó bá fẹ́ ra ticket ẹ kàn sí àwa media. Máyégún ṣó ń gbọ́ Ìgbòho ń bọ̀. Ìtẹ̀ bá fẹ́ ṣe ní kẹ́ tètè máa prepare. Ó ń bọ̀ ó máa wọlé. Ó máa gbórí wọlé ṣẹ̀bẹ́ nígbà tí mo lọ bá ní Stansted. Ẹni kò lè wọ London kò ní dá fún gbogbo yín. Ìgbòho tó ti ń travel kí bá bẹ́ẹ̀ tó máa travel idiot all over the place àfi tó bá yẹ kí mọ̀mísí tèmi náà kò ń ṣe lára fáǹsẹ̀ tó wá ń jáde nísìn ṣé mọ̀mísí tèmi náà dá lára 40 million tó gbóhùn sókè nísìn mo rí ẹ̀ńbẹ̀ ìmọ́lẹ̀ Yorùbá mo kí gbogbo àwọn ọyọ́ tèmi mo jẹ́rìí Yorùbá wuyì ó máa fún tán délẹ̀ ni a máa jáde fún ẹ délẹ̀ ìyàn mélòó ló ní lọ́wọ́ mo tún sọ fún ẹ Máyégún tọ́wọ́ bá fẹ́ èdè díẹ̀ kọ́ lọ kéde ẹ̀ máa dèwọ́ èdè òde àwa níbi táwa wà bẹ́ẹ̀ ni kí ló sọ kí ni eléyìí sọ kò ní da fún bàbá ẹ̀ ta lélẹ̀ kò ní da fún bàbá ẹ̀ bó ṣe sọ pé rọ́là ń pa tí Barack Obama bá fẹ́ ṣe dínà ọmọ ẹ̀dọ́ fi ń lọ jẹ dínà pẹ̀lú ẹ̀ you no go better for your papa ẹ̀yin olórí burúkọ máàlì olè ní gbogbo wa bólè bí bàbá náà ṣe jẹ́ olè èmi àti bàbá ẹ̀ lólè lájọ́ ń jalè èmi àti bàbá ẹ̀ lájọ́ ló ń jalè lálálẹ́ olórí burúkú ẹ̀yin tẹ́lẹ̀ gborúkọ yín jáde ṣé orúkọ lélẹ̀ ṣé ò lórúkọ gangan ò lè fojú ẹ̀ síbẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ó lòṣì àwọn fans Máyégún you no go better for your papa bàbá yóò ní ṣoríire ẹ̀yin tẹ́lẹ̀ gbójú yín síta Ìgbòho gbójú ẹ̀ síta bó ní super sticker wọ́n ti yọ́ dànù ìyá kí ló fẹ́ kí ló kà pẹ̀lú super sticker ń bá ṣẹlẹ̀ super sticker kẹ̀ Láì Muhammed ti ní kó gbé gbogbo program mi wálẹ̀ ọlá Ọlọ́run ọlá Elédùmarè ọlá gbogbo yìí náà ni mo bá Google fan tó tán lẹ̀ mo ní jẹ́ mi wà Nàìjíríà ni wọ́n fẹ́ já gbogbo program wọ́n fẹ́ já gbogbo Koikimedia wálẹ̀ ni wọ́n ti yọ super sticker ti pẹ́ àwọn super sticker kẹ́ àwọn ní super sticker mọ́ àfi tẹ́ bá lọ sórí backup channel ẹ lọ sí backup channel WD ẹ bá mi send ẹ sí wọn. So let's read the statement once again. tó bá jókòó if you sit down here and say Simon Ekpa kìíní kan we are not interested ọmọ máa block ẹni o tó bóyá wá jẹ́ Yorùbá gan. a ní afẹ́ gbogbo nǹkan tó máa gbóná gbogbo tó máa gbóná lèmi ń gbàdúrà látijọ́ ẹ̀ àdúrà kò gbóná wòtòwòtò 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 wòtò airborne wòtòwòtò wòtòwòtò wòtò Nàìjíríà wòtòwòtò ẹ lọ wo program tí mo ṣe lánàá mo farabalẹ̀ ṣé ni yes kò ń ṣe Tinubu ló dá problem sílẹ̀ but he is part of the problem òbóun ló lọ gbé Buhari wá Tinubu ló lọ gbé Buhari wá náà òun ló fi àkóbá sí wa. I'm telling every Yoruba today Tinubu is an impediment to Yoruba people
problem ló jẹ́ fún wa. Talele tó ń sọ pé all this is not needed èpè ló fẹ́ gbà ó tẹ bá tún rewrite again. Number one, mo mọ orúkọ ẹ ṣé orúkọ ẹ ní A Showtime, what is your real name? Kí lorúkọ yín gangan, kí lorúkọ ọmọ Yorùbá lorúkọ yín? Ẹ sọ pé this is not needed all this time. Tó bá tún write rẹ̀ máa block ẹ̀ dànù. Èmi ò ní the followers mọ́. Èyí tí mo ní Ọlọ́run ti fi kẹ́ mi o, Ifá gbé mi lékè bá jókòó sí bíbà. Tí bá need £100 màmá àwọn ti máa pè. Máa sọ fún mi pé need ìgò ilé ní this time o. Èèyàn discredit Olóyè Ìgbòho. Ṣé wọ́n lè discredit bàbá ẹ̀ kó má sọ̀rọ̀? Ọmọ take time o. Mo dẹ̀ mọ orúkọ gangan mo need. Torí kò sí tó kàn mí pẹ̀lú waste time. Most of you tẹ wà lábẹ́ fake name. Ìbásíbí gbójú jáde. Ọmọbìnrin olówó gbójú jáde. Gbogbo wa ń gbójú jáde. Gbogbo wa gbójú jáde. Àwọn èèyàn lórúkọ gangan. Ó wá síbẹ̀ ń sọ pé this is not needed. Ọmọ take time lórí platform yìí o. A máa ń ṣépè fún bàbá yẹn. A dẹ̀ máa ń ránṣẹ́ sí màmá yín náà. O rò pé àwọn ṣe torí owó ni. Àwọn ṣe torí owó. Wo ọkàn mi balẹ̀ pa níbi tí mo wà yìí. Tí màá ti kọjá ìyára mi. 3 years mo ti drive nílùú mo sọ fún yín. Tẹ bá rí mi nínú ẹnu kà yàn rẹ́ǹtì mọ́tò nílùú yo. Má lọ wò pé kíní o. Bẹ́ẹ̀ ni màá jẹ́ take it easy jàre. Olórí burúkú ni wọ́n. Ó dẹ̀ lọ́n wá sọ pé we don't need this all the time. So kí Máyégún máa sọ̀rọ̀ fún bàbá Ìgbòho. Kíró èmi má lè jáde tí mo dẹ̀ wà London pẹ̀lú ẹ̀. Èmi ò sí Nàìjíríà jẹ́ wà ní London ní now. Àdẹ̀ bára wa jà. Gbòmò ń sọ fún pé ọmọ àlè ni for coming out to say òun ní àṣírí Ìgbòho. Mo dẹ̀ fún ní 24 hours kó fi release gbogbo in tó bá ní nípa Ìgbòho àti Koikimedia. Ṣé mo pe Máyégún pé kó fún mi lówó nígbà tó ń donate owó sí ni? Ẹ bèrè lọ́wọ́ pé ṣé Koiki pé ní gbogbo ìgbà tó gbà ẹnu mi ló ti gbàṣẹ náà. Ẹnu Koiki ló ti gbàṣẹ. Kódà olóyè tún sọ fún mi pé ṣé ká coordinator tẹ́lẹ̀ bá ti sọ ni? Ìtí wọ́n bá ti sọ ni? And I said Máyégún èèyàn wa náà ni náà. Ṣèbí bá ṣe fún mọ́rí náà nìyẹn tó da gbogbo ẹ̀rù. Tí yẹn sọ pé mò ń tọwọ́ bọ̀ òun nídìí. Àwọn bọ́ bastard. Gbogbo ẹ̀ náà after 3 years nísìn. Ṣé gbogbo ò tí clear for everybody báyìí nísìn? Gbogbo ti clear for everybody now. Bẹ́ẹ̀ni ẹni tó ní respect fún bàbá Akíntóyè èèyàn kan wá síbẹ̀ ń sọ pé ká ṣe sùúrù pẹ̀lú Máyégún àbógun fẹ́ wọlé pa ẹni. Ẹ̀gbọ́n kan tó ń sọ ni òun fún bàbá Akíntóyè lówó oúnjẹ kò ní da fún ẹ bó ṣe fún ọ lówó oúnjẹ yẹn náà kò ní ṣoríire pẹ̀lú owó oúnjẹ yẹn. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ẹ ká gba call àbí ẹ ká gba call so ẹ padà sórí broadcast gangan lọ́hùn. Àwọn ọ̀fà followers ìta ti ní kọ́lọ̀ fàlùbáríkà sí ni. À ń ṣe fídíò tó ń trend. Koiki ò ní sọ̀rọ̀ níjọ́ kan tó máa trend ní gbogbo Nàìjíríà títí dé gbogbo àgbáyé. Agbéra wa sílẹ̀ ni arẹra wa sílẹ̀ ní sọ Máyégún fúnra rẹ̀ sílẹ̀ gbogbo wings ló ní yẹn crowd mélòó ló ní o forúkọ lóyè ní crowd ni. Sọ yìí táwa níbí báyìí padà sórí main broadcast tó ń lọ lọ́hùn ká lè gbà kọ́ ẹ ṣe gan ni. Àwọn take time àpọ́nlé là ń pa aṣẹ kan àpọ́nlé o bá dẹ̀ ká má pọ́n ilé mọ́ ká má pọ́n ilé. Mo jẹ lábẹ́ ni o send owó sí mi ni owó tó gbà yẹn o send ẹ̀ sí mi ni o dẹ̀ send ẹ̀ sí wa àtìná náà nìyẹn máa sunkún sábọ̀ náà ẹ yẹ ká gba kọ́ àwọn èèyàn ń bínú wọ́n ní Koiki fún aláyè náà kí ló ń ṣe wọ̀ bọ́ọ̀ì ó yẹ pé wọlé máa pè tó bá ti mọ studio number òkè ẹ jẹ́ káwọn ọmọ ìṣeré níta fóònù ti kúlìjàlá ilé kí ló ṣe tí kò charge ẹ má bínú yíyan wa mo need tó máa charge fast kí ló sọ ọmọ Oòduà kí ló sọ. Dad, I'm the only one who's playing. The only one. Yeah. Okay, open the door. Just open the door. I'll come and play with you in a minute. Ẹ má bínú yíyan wa. Can you play outside? Kí ló tó play nínú ilé gan sef wà lè pọ̀ ọmọ Oòduà ẹ má bínú yíyan wa ẹ jẹ́ ń lo small charger tó lè fast yìí ẹ má bínú line yẹn máa padà sókè nísìn ó ti lọ́lẹ̀ ni èèyàn kan wá ń sọ pé kinní kan òun disrespect bàbá Akíntóyè mo dákẹ́ ní gbogbo táwọn yẹn náà a lè settle amicably tension tó high wọ́n fẹ́ fi orúkọ Ìgbòho wọ́n fẹ́ fi stop èmi fẹ́ kí tension high ní Nàìjíríà ẹ má máa ní ká slow down ẹ farabalẹ̀ game tó fẹ́ play náà nìyẹn so ká jáde nísìn ká máa fọwọ́ ra lórí so that àwọn ọmọ tó fẹ́ jáde ẹ jẹ́ kó jáde Ìgbòho ní kéèyàn kan má jáde ẹni tó bá fẹ́ jáde kó jáde bẹ́ẹ̀ má lo orúkọ Yorùbá nation ní tàn sọ fún yín nìyẹn ṣé ọmọ Yorùbá ṣé Nigeria exist mọ́ ni Nigeria still exist now Nigeria is still a country so if anybody wants to protest Ìgbòho ṣe kẹ́ lọ protest but ẹ má forúkọ òun sí láàrin ṣe má sọ pé tension yẹn gbọ́dọ̀ high ní Nigeria tension ò high lọ́dọ̀ tiwa àwọn ọmọ tá à ń ṣe tension ò high lọ́dọ̀ tiwa bí alọ́dọ̀ tí ló ti ń high
so kéèyàn jáde kó máa mo tó ń pè ní discredit ni ṣé mo lè discredit orúkọ dáàdì yín nísìn kẹwàá sọ pé kinní kan ni so yẹ ká gba àwọn kọ́ọ̀ tó ti wọlé tẹ́lẹ̀ ẹ má bínú èèyàn wa so ká gba àwọn kọ́ọ̀ tó ti wọlé ká pè wọ́n padà so tètè bá mú Máyégún èdè ò má wa ẹ̀yin tẹ́ bá fẹ́ jáde ní next week Ìgbòho ní kẹ́ má jáde tẹ́ bá jáde kẹ́ jáde bọ̀kọ́ wá sọ pé Ìgbòho ní kọ́ má jáde kò ní da fún Vanguard gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n ní soríire bomb bastard ni wọ́n so ẹ̀ tó bá fẹ́ pè kó pè wọlé so ẹ̀ tó bá fẹ́ pè kó pè wọlé fóònù yẹn ó ti bẹ́ẹ̀ bí ó ń gbóná ní gbogbo ẹ̀ ló ń ṣe but let's hope that we can get calls out of it. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin ọmọ Yorùbá tàtà ẹ jẹ́ ká fọkàn balẹ̀ mọ́ bọ̀ ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lì náà. So mo kí gbogbo alẹ́ nǹkan sí Yorùbá nation an ongoing movement and nobody can stop it and nobody can end it. So let's do something because ibi tí fóònù yìí wà kò charge dáadáa so mo need it only I need a charger that can fast charge it very well so ẹ jẹ́ kí move something around ẹ jọ̀ọ́ má bínú sí wa because if not I really enjoy program yìí báyìí so. Wọ́n máa wòrán tiẹ̀ my sweetheart wọ́n máa wọrí má dà sí máa wòrán tiẹ̀. Ó ti ṣe bí ìbá ti afúláyè tán náà ló ṣe lẹ́sìn yọ́bọ́yọ́bọ́ àwọn ṣàfihàn wọn ṣe ìyàwó mi ló ń sọ̀rọ̀ yẹn má wọrí tiẹ̀ má wọrí wọ́n má wọrí ìgbà táwọn record àwọn record ni bí ṣe fún láyè báyìí ṣèbíjọ́ kejì ló jáde ló lọ ṣe program yẹn tó bá yẹ kí mo sọ fún Máyégún pé ó tó bẹ̀wọ̀ bíbà bẹ́ẹ̀ dá kó jáde kó lọ forúkọ lóye Ìgbòho èmi ò ń ṣèyàn burúkú ni àwọn ò ń ṣèyàn burúkú ni èèyàn dáadáa ni Koikimedia and I remain èèyàn dáadáa Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká jọra wa lójú kéèyàn kan wá máa sọ fún wa pé ká ṣe sùúrù ẹ̀yin tẹ́ bá ní ká ṣe sùúrù yẹn mo lè block in nísìn o èmi ò ní time gbogbo yẹn o mo sọ fún pé mo mọ anybody rí o mo mọ anybody rí rárá because bẹ́ẹ̀ ẹ bá mi sọ̀rọ̀ yẹn yíya mi mo mọ anybody rí o torí gbogbo ilẹ̀ lè fún yàn lógún jẹ ìyẹn mo ṣe lọ pati kankan mọ́ ẹ̀ lè fọbìnrin mú mi torí pé Ifá ti sọ fún mi bẹ́ẹ̀ pé intẹli fífi fún wa nìyẹn ẹni ṣoríire ẹgbọ́n sókè ìyá dáadáa wọn bastard mo ń gbọ́ yín. Àmì Ọlọ́run. God bless you. Ṣẹ́rí láyé yìí ó dáa kí ẹ máa ní integrity. Ó yé mi hàn. Ṣẹ́rí ìgbà tí kíní yẹn fi jáde lè mí sí láti àná ni mo ti rí ká mo ní mi ò believe. Mo ní mi ò believe statement yẹn pé well mo ní mi ò believe ṣá. Wọ́n á pe àgọ́jọ orúkọ Ìgbòho ni àbí ìkọ̀kan. Ọlọ́run máa bẹ̀rẹ̀ tí wà pẹ̀lú Ìgbòho mọ́. Because this is so ridiculous. Right now is now ridiculous. Orúkọ ẹ̀fẹ̀ bá orúkọ ẹ̀ jẹ́. Ọlọ́run máa bẹ̀rẹ̀ tí wọ́n ti láti máa lọ wáyé like pàtó tó lọ́kọ́ insult about like say was it 3 years ago or 2 years ago. Bẹ́ẹ̀ ni mo rántí. Tó ti insult wọn that was the last time tí mo wò gbẹ̀yìn. Náà báyẹn ṣe fún ẹ tó yẹn. Because mo ti wọ́n bọ̀ yìí he's doing this all because Máyégún ṣé ìgbà kan Máyégún lórí ìdáyìn ibi iṣẹ́. Mo rántí ṣèbí sky ló ń bá ṣiṣẹ́. Mo rántí náà mọ́ wọn. Ìkànnì májì why tí Máyégún lè tẹ̀yìn ibi iṣẹ́ all because àwọn ọmọ Biafra ń kó fún. Kọ́ máa kówó fún un. Kó máa tán ní ṣàwá. Loyal to Yoruba nation. Máyégún he has never been loyal to Yoruba nation. He is always doing this for money. Kò dẹ̀ sẹ́ni tó kó bá kó má ṣiṣẹ́ kò sẹ́ni tó kó bá yàwó ẹ̀. Ṣé yìí kò sẹ́ni tó kó bá yà Máyégún kò dẹ̀ sẹ́ni tó kó bá yàwó ẹ̀. Kí Máyégún máa tání sí image Yoruba nation. Àwa Yorùbá against ọmọ Igbo ọmọ Ìjẹ̀bú for that matter. Ọmọ Ìjẹ̀bú lèmi náà. Àwọn ò ń ṣe ọmọ àlè Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú lèmi náà. Bàbá tèmi ọba ni níjẹ̀bú. Olórí burúkú ni Máyégún. Tó bá ní kó bá dé lọ́la tó bá ní kí gbogbo àwọn dúdú kọ́ padà sílùú wọn ibo ni Máyégún gbà ló fẹ́ padà sí. Agbéyàwó rẹ̀ yìí tí o bá ń ronú bẹ́ẹ̀ tí o bá ń ṣe nǹkan láyé yìí èyí máa ń ro pé ibì kan ni mo ti wá. Ó mẹ́ka gbà tí wàhálà bá ṣẹlẹ̀ ní
state country tó wà ń bẹ̀ yẹn sìn kọ́ máa bẹ̀rẹ̀ sí pa àwọn dúdú ẹjọ́ ibo ni máyégún fẹ́ ká gbà. Because anything tí ọmọ dúdú bá ń ṣe láyé yìí ó yẹ kó máa rò pé ilé wà mí kan tí ìrìn lè ta lọ. Bẹ́ẹ̀ni. Bí ní ilé Yorùbá ṣe wà ń bẹ̀ yẹn léèní ìjọ ìṣe ìdálọ́bá yẹn pé ilé Yorùbá ò dá léèní tí gbogbo ata wà nílùú òyìnbó sẹ́ẹ̀lì ti máa ṣẹlẹ̀ léèní gbogbo wa ẹni tó ní pálí náà gbogbo wa máa gbọ́ pálí wa máa sápàdà sí Nàìjíríà ni. Bẹ́ẹ̀ni. Ilẹ̀ Yorùbá tá à ń kọ̀ndẹ́mù yẹn ibẹ̀ la máa sápàdà sí. So why ti máyégún kọ̀ndẹ́mù ilẹ̀ Yorùbá all because àwọn Ìgbò kó fún ẹ. Ọkọ mi gan like máyégún ọkọ mi lẹ́kìn ní mo máyégún ọkọ mi go wo mọ́ for a long time. Tẹ́lẹ̀ tó stop láti máa wo máyégún lọ́kọ mi ti stop láti máa wo máyégún all because ó support àwọn Ìgbò against Yorùbá. Kò dáa rárá. Kò dáa rárá. Why? Kí ni Yorùbá máa wá? Èmi gan tí mo sọ pé àwọn Ìgbò kan sẹ̀ mo gbọ́dọ̀ lóyè àsọmọ Ìgbò jọmọ Yorùbá lọ. Kò possible. You can't do that. Come on. You can't do that. Let me wait. Tí mo ti wà yẹn àwọn tó bá mi ṣiṣẹ́ àwọn tó máa wá sí bẹ́ẹ̀ mi àwọn Ìgbò ló pọ̀ jù nù wọn. But still wọ́n mọ̀ pé tí máa tó bá pàdé lẹ́nu ìwé ìdẹ̀wò sí ṣe àwọn Yorùbá ń gbà tí community ever fi àwọn èèyàn mi sílẹ̀. Because ní ọjọ́ tí ó bá sí àwọn Yorùbá yìí ló máa dúró tì. Òun ni o. Ìyẹn ló sọ pé èèyàn láṣọ wà. Àwọn Russia, àwọn China, wọ́n ṣe kíkọ́ fún America, wọ́n ṣe kíkọ́ fún America. Wọ́n always wá sọ fún pé if anything ṣe gbáhùn lè ní máa kọ́ àwọn ọmọ mi, àwọn àtàkùnrin sí. Nàìjíríà tá a lè Yorùbá tá a sáfún ìbẹ̀rẹ̀ náà la máa sápadà sí. Bẹ́ẹ̀ni. Tó bá ní dúkìá another 5-10 years, tó bá ní pé káwọn dúdú kan padà sí, ó ní passport, ó lè lè wa dànù kó lo wọn. Ó possible. Tó dẹ̀ ti ṣẹlẹ̀. It is very possible. It is very possible. Later in the future, one now afẹ́gbà ló lọ́wọ́ wa dúdú àwa kíkọ̀ kìnì kan. Kọ́ni padà sí ìlú ẹ̀jẹ̀ bọ́lá fẹ́gbà. Tábà tí olùwà ṣe. Ìyá mi, the fact that èmi àti ẹjọ́ wà ní London, ẹ tẹ̀lé so, the fact that àjọ wà ní London, ó lè confirm pẹ̀lú mi. Koiki, in tó ń rí kí ló ṣẹlẹ̀. So kí ló ní tó kọ̀ confirm? Mo kí àwa confirm tó rógúnjà. Sherry, he has never been faithful. Forget, he's just a player. Maego is a pure player. Forget, ó wá mà nova láti rí owó tó máa jẹ. Ó lè kọ́ ọjọ́, aṣíwèrè kọ́ ọjọ́ ní kò mẹ́tò máa ná. Ẹjọ́ àwọn tó ti wà lóyìnbó 20-30 years ago tó ti kówó jọ. Ilé Ìgbòho ní síta ló ń gbé níbẹ̀. Ṣèbó wà empty ni yàtọ̀ sáwọn tó pàpọ̀ síbẹ̀. Ó di mansion Ìgbòho ti abandon láti bí 2 years nísìnyí tó sùn bẹ̀. Á dá fún yín. 2 years Ìgbòho ti sínú ilé yẹn. Ọlọ́run tí ó bá yẹ gbogbo yá Ọlọ́run pé bàbá yẹn. Ọlọ́run nìkan ló lè pè tó máa fi rú ọ̀rọ̀ yẹn lẹ̀ Máyégún ẹnu pé ọkọ̀ ẹ̀tọ́ ìkè. Ọlọ́run nìkan ló lè pè èèyàn tó máa fi rú ọkọ̀ báyẹn lẹ̀ tó máa lọ fẹ́ jà fún tálíkà. Because èmi kò tí mo wà yìí máa tẹ́kọ̀ kọ́ mi pé wà yìí kọ́kọ́ ó tẹ́ gbọ́dọ̀ fight for anybody. Ibi ta ẹ wá tún àmọ́ tó ṣẹlẹ̀ nǹkan méjì ni mo gbọ́ nígbà tó bẹ̀rẹ̀ program ẹ̀. Ó ní Ìgbòho is not a saint. Ó ní ìlànà hijack Yorùbá nation ni. Ó ní ìlànà wọ́n hijack Yorùbá nation ni. Ọ̀rọ̀ burúkú. Why táwọn ọ̀lànà òṣè dókítà kọ́lọ̀ ló jẹ Yorùbá kọ́lọ̀ ṣe rally. Àwọn tí wọ́n ẹ̀mí Ìgbòho hijack Yorùbá nation lọ́wọ́ ẹ̀ why tí wọ́n ṣe lọ forí gba ikú tí Ìgbòho forí gbà ní Nàìjíríà kọ́lọ̀ máa ṣe rally bẹ́ẹ̀. Ẹ tó bá fẹ́ ṣe rally kọ́ lọ ṣe rally. Ẹ tó bá fẹ́ ṣe protest kọ́ ṣe protest. Bọ̀ ẹ má mú torúkọ Ìgbòho mọ́. Anybody tí wọ́n tó bá fẹ́ kọ́ mọ́ òun pé kí o Yorùbá ní ẹ̀mí ìkílẹ̀ ọkọ̀ ẹ̀ bàbá kíkẹ́ ìlú ọkọ̀ ló wà nínú movement yìí. Àwọn ọmọ pé they might not come out. But káwọn náà bọ́ta kọ́lọ̀ ṣe nǹkan tí wọ́n bá kíkẹ́ àti Ìgbòho ṣe káwọn náà ṣe we support them. Because gbogbo wọn none of them they are not being loyal they are just about nǹkan tó máa rí kọ́kọ́ pátá díẹ̀ kọ́ fún wọn ní nǹkan tó máa rí kọ́ ní kálukú lè borí wọlé padà but Ìgbòho is doing it with his whole heart. Because he really wanted freedom for àwọn Yorùbá. Wọ́n ní kò mọ̀rọ̀ sọ, ó tún adjust ní kinní kan. Tí ó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó bí, tí ó bá fẹ́ kí ilẹ̀ Ìjẹ̀bú kó bí, tí ó bá fẹ́ kí gbogbo orí ọ̀pọ̀ bí ọ̀rọ̀ kò bó ṣe gbé jáde ẹni sìn àwọn ọmọ Ìgbò tó ń tẹ̀lé wọn máa fi wá rẹ́rìn kí ni ẹ̀rọ ní ṣe pẹ̀lú àwa. Àwọn Ìgbò gan mọ̀ pọ́dà lẹ́ni náà ń fẹ́ báwọn Ìgbò mọ̀ pọ́dà lẹ́ni ìgbọ́ tó bá da ẹbí ẹ̀ tó bá òbí ara ká máa fẹ́ wọ́n mọ̀ pọ́dà lẹ́ni. Wọ́n máa padà bẹ orí ẹ̀ ní. Ìyá kí ni fíìmù yẹn bá mi send text message ó ní fíìmù kan tí mo wò wọ́n padà bẹ orí ọ̀dàlẹ̀ yẹn ni wọ́n ní because ó máa padà wá dalẹ̀ tiwa náà ó ta àwọn ọ̀rọ̀ ẹ̀ ní wọ́n gé orí ẹ̀ náà ni. Báwo ló tún máa sọ pé tó bá ta ara lé ẹ lọ́pọ̀ o ò lè ríra lẹ́wọ̀n. Mo kí Ọlánìpẹ̀kun. O ò lè ríra lẹ́wọ̀n
Máyégún tara lé ẹ̀lọ́pọ̀ tó bá tara lé ẹ̀lọ́pọ̀ fáwọn Yorùbá àwọn Ìgbò tó ń tà wọ́n fún wọn ò lè adopt ẹ̀ wọ́n á ní pé ìyá ẹ̀bí tó ìyàwó ta family ẹ̀ I'm coming mama. Ó máa sọ pé da family ẹ̀ tó di ẹ̀fọ́ àwọn ọgọ́ ò lè accept ẹ̀ ìkọ́ tó bá sọ̀rọ̀ wọn ló máa dà wọ́n. Bẹ́ẹ̀ni ló ṣe máa rí gangan náà nìyẹn n tó máa ń yọ̀ ṣe náà nìyẹn. Ó máa dà wọ́n ìkọ́ tó rí òjò pé nìyẹn Máyégún dẹ̀ bímọ sílẹ̀. Kájọ ti bímọ sílẹ̀ ayọ̀ máa ń bí ẹ̀sọ́. Kájọ máa wòran. Ìgbà tí fẹ́ lómi láyé ṣé gan nìyẹn mi ẹ bá ń kí àwọn ọmọ Yorùbá mẹ́rin. Ìtàn sọ ní bíbá mo fẹ́ ká mix ẹ̀ up. Ẹgbọ́n kan tí Máyégún kọ síta some few hours ago ká tó gba the next call. Sunday Igboho don cast. Sunday Igboho don cast. It is time to expose the mofo. Boko Haram was right. One regret I have. Tani right tó ní tó máa sọ pé Sunday Igboho don cast. Èló ló fẹ́ fi cast. No. Casey, kele on ṣe misunderstanding. Máyégún wà ní UK pẹ̀lẹ́ mi. Ṣé bẹ́ẹ̀ ni ṣe wà Nàìjíríà gan-an pè mí tí mo ń gbé call yín náà. Ẹ má wà carry the way. Ọ̀dàlẹ̀ ni ó wà ní UK pẹ̀lẹ́ mi níbi àjọ ń gbé ní UK ni. Distance fi ń gbé tó bá ti bá wọ bọ́ọ̀sì lálẹ́ máa dọ́dọ̀ Máyégún láàárọ̀ la. Wọ́n wá release statement. Ó wá lo statement yẹn, ó wá lọ post ní 5 hours ago. Sunday bí a kì í fi wọ̀nyí ní background. Ó ní Sunday Igboho ó ti cast. It is time to expose the mofo. And you want to say, Yomi, try to understand each other. Ṣé mo jáde báyìí rí láti wá attack mi. Ó tún máa lọ tán, ó tún wá to post another one. Today, I will tell you why this betrayal. Ó pe olóyè Igboho ní betrayal. Ẹ má yẹ ká bára yín jà wọn mọ́ anybody rí o. Ó sọ pé olóyè Igboho betrayal ni. Ṣé betrayal lẹ́yìn? Ẹ bá máa pè mí náà ní betrayal náà. So tó bá ti pa èmi àti olóyè sínú ilé ní July 1st bẹ́ẹ̀ ṣe máa sọ pé betrayal wa náà nìyẹn pé ṣèbí wọ́n dáwó sí ìbọn dáwó rédíò sí lọ́wọ́ ó ti ná ṣèbọn dáwó kinní kan sí Ìgbòho lọ́wọ́. Ó ní mọ́bọ̀ Mr. Adam ó ní today I will tell you why this betrayal sellout was pardoned by Talon. But wọ́n fẹ́ yẹ ká sọ̀rọ̀ ni kódà àwọn èèyàn sì ń surprise pé olóyè sì lè wọ London. Wọ́n sì ń surprise pé ó lè padà sí Germany. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ ni mo dẹ̀ ní láti sọ gbogbo ẹ̀ torí bọ́n bastard lẹ́yìn tẹ́ bá fẹ́ ká sọ̀rọ̀ yẹn. Ta ló sọ pé kò sí volume ìyàwó Elizabeth ẹni kò sí volume kẹ̀ volume wà rẹpẹtẹ ẹgbọ́n sókè Mr. Adam. Ṣé ẹjọ́ mo fẹ́ ká mix ọ̀rọ̀ tó wà nílẹ̀ rárá. Ó polóyè ní betrayal tó bá ti polóyè ní betrayal lèmi náà so kí ni mo wá ń jókòó sí bíbá ẹ fún. Ẹ wà careful gan. Kí ni mo ń ṣe ẹ̀sùn fún kí ni mo ń ṣe wàhálà fún. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ ni kò ṣerú ọjọ́ ẹ̀nì. Mo ní kò ń ṣerú ọjọ́ ẹ̀mí tá a bá débi tá à ń lọ tán ni màá lè ṣe program pé yes o níjọba báyìí déètì báyìí ẹ ṣe sùúrù gan ní last week ìyá kan sì pè mí mo sọ lórí program náà ó náà muslim nìyá yẹn náà ń rí ní orúkọ Ìgbòho wọn gbé wá síwájú òun pé Ìgbòho máa kú ìyá yẹn ò rí Ìgbòho tó fi lọ gbogbo tó yẹ kó ṣe she's a muslim ní UK ní bíbáyìí. Ẹ̀wọ̀n ìyàn kan jáde ó sọ pé betrayal ni so tí Ìgbòho bá ti kú ní ìsìnbẹ́ ṣe máa sọ pé betrayal náà ni wa ọmọ ẹ ṣe sùúrù díẹ̀ o. Gbóhùn sókè Adam Smart. Tá bá ń sàsóhun wọ̀ sàsẹ́ mi o mo dẹ̀ ń ka gbogbo comment tó bá ka comment òfin kan máa block ẹ̀ dànù ni wàá lọ máa wò mí nígbà tí bá ti parí program ni mo mọ anybody rí o. Gbóhùn sókè. Ni wọ́n kàn dáhùn ẹ̀ lásán ẹni tó bá ti dáhùn ẹ̀ kankan ní Yorùbá nation yìí wàláì ikú gbóná ní gbogbo yìí máa fún papọ̀. Ṣẹ́dùmarè èèyàn pèèyàn ní betrayal ẹ máa sọ̀rọ̀ lọ́mí sádà máa ṣọ́ ní background mi nísìn. ẹnikẹ́ni tó bá ti tẹ̀kì Vanguard àti The Nation gbogbo àwọn mídíà àtọ̀gbẹ́ ní Nàìjíríà ẹni tó bá ti tẹ̀kì wọn serious láyé wàláì láyé. Because all these people, they are the same. They are the same, telling you lies every day because they know what you like. They just know exactly what you just want to get. I look at the commentation, look at everybody, all of them are pulled together. You have not heard this person say anything since all this while. But once they write, an ordinary write of all of this commenting, foolish people under it. Just because you are just taking cloud up and down. Àtẹni tó bá ti tẹ́lẹ̀ tó bá ìtọ́jú ní Yorùbá nation yìí lórí títà rẹ̀
Come on, wàhálà ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ní any port lọ́wọ́ ká wáyé. Ọ̀sán sọ wẹ́ẹ̀lì kan yóò bá lè bẹ̀rẹ̀ wàhálà ìrọ̀mọ́ ẹ̀wò yìí kúkú fún ẹ̀rọ àti pàtó. Aṣẹ́dùmarè. Gbogbo òdílé pátá ẹ̀ ní tí òye. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ kà tó fẹ́ lómi láàyè. Bí a gbogbo yín ti rí lórí screen, ó ní Sunday Igboho ti cast. Kí ló gbà cast? Èló ló fi cast? Èló ló fún Sunday Igboho? Tó wọ́n ti ẹ̀mí àwọn èèyàn tó pa sínú ilé ẹ̀. Téèdì bá ń di Máyégún, èdè ò gbọ́dọ̀ di àwa, bọ̀ a gbọ́dọ̀ dá lóhùn kó lè mọ̀ pé èdè ò di àwa. Ẹ̀gbọ́n sókè bàbá mi, à ń gbọ́ yín sà. Ìgbà náà lájọ ń ṣe, torí tèmi bá ṣe tẹ̀yìn ò bá gbọ́ waste of time ni, èmi náà ti di betrayal nìyẹn, àbí? Nígbà tá a bá ń support Máyégún lọ́sàn-án yìí. Èmi náà ti di betrayal nìyẹn, kí lẹ wá fún mi £10 fún tẹ̀ fún mi ní £3 tí mò ń jókòó síbẹ̀ 4 hours 3 hours. Ṣẹ̀rí Máyégún yẹn olórí burúkú èèyàn ayé òun ọ̀run. Kì í ṣe gbogbo ọmọ téèyàn bá bí fún àlè lọ́mọ àlè o. Ọmọ àlè nọ́mbà 1 lòun. Ọmọ àlè nọ́mbà 1. Wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni ẹ má sọ̀rọ̀ o. Ẹ̀yẹ mo ti yín tí mo bá sọ náà mo ti sọ yẹn. Èmi kan ní ẹ̀ ṣe bó ṣe ń lọ kò yé wọn mọ́. Bí ní ẹ̀ ṣe ń lọ kò yé wọn mọ́. Ó dàrú mọ́ wọn lójú. Òun náà gbogbo àwọn. Dádì mi sà, èmi àti Máyégún ti sọ̀rọ̀ nísìn. Bàbá Alhaji Alabi Bashiru, wọ́n máa ń pèsè orí program. Wọ́n ti bẹ̀ mí pé kí n pe Máyégún, mo ní kí ṣé mo bá jà ní kí mo fẹ́ máa pè fún. Bí mo fẹ́ pè fún, mo distance ara mi pẹ̀lú ẹ̀ ni. Kó wà níbi tó wà kó máa ṣe tiẹ̀. Ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ bí ó ṣe ń lọ gbogbo wọn táwọn gbogbo bó ṣe ń lọ yẹn jáde mọ́ kò yé wọn mọ́. Wọ́n ń wò pé báwo ló ṣe máa wọ Nàìjíríà, báwo ló ṣe máa wọ kí kò wá ayé wọn mọ́ bó ṣe ń lọ. Gbogbo wọn tó bá wà ní ipò olóyè Sunday Igboho nígbà tó ń mú bàbá síkù tọ́nu yẹn gbogbo wọn náà máa gba owó. Ó ń yà wọ́n lẹ́nu bí bàbá ò ṣe gba owó tọ́dẹ̀ free wọ́n ṣe wà yẹn. Bó ṣe ṣẹlẹ̀ kò lè yé wọn. Títí tá a dẹ̀ máa fi débi tó bá tá a ń lọ náà kò lè yé wọn. Ó kàn máa yà wọ́n náà lẹ́nu náà. Olórí burúkú wọn pọ̀ bẹ́ẹ̀ o kì í ṣe Máyégún nìkan o gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan Máyégún náà kàn tún ti jáde this time around ẹ má jẹ́ kó convince yín ẹ bínú ju bó ṣe yẹ ká ẹ bínú ju tó bá ń pè é lè gbájú ẹ láti fóònù ẹ gbé gbájú fún látòrí fóònù ẹ gbé gbájú fún ọmọ àyè lórí burúkú ni gbogbo wọn ṣe kí bẹ́ẹ̀ ṣe dẹ bọ́ ṣe da gbogbo iṣẹ́ yẹn mọ́ lójú tọ́lọ́ ṣe dà mọ́ wọn lójú báwọn alálẹ̀ ṣe dà mọ́ wọn lójú yẹn fáwọn tí ò yé wọn mọ́ yẹn bẹ́ẹ̀ gan ló ṣe dáa torí tó bá yé wọn wọ́n tún máa takò wá bọ́ọ̀ ṣe lè takò wá mọ́ yẹn tó yà wọ́n lẹ́nu yẹn ìyẹn kan tọ́lọ́ àwọn alálẹ̀ fi ṣe nìyẹn ẹ máa bá ṣe yín lọ. Thank you so much. Èmi gan ẹ ṣe gan ni láṣẹ Olódùmarè. Thank you so much. Èmi gan gbà tí mo lọlé ìgbà tí máa dé báyìí mo calm down ṣètò gbogbo ilẹ̀ mọ̀ pé program mi calm down ojoojúmọ́ dẹ̀ mi máa sọ pé mọ̀ sí mi ìyá mọ́mí wa comfort ológun jà ojoojúmọ́ ló máa ní ẹni sùúrù ojoojúmọ́ ló máa sọ pé Koiki máa ṣe program máa ṣe pé mọ̀ àná ṣe pé mọ̀ àkànmá wọ́n làwọn sí mi sì sọ fún mi níjọ́ Sunday pé àní máa ṣe program máa bùyàn kankan mọ́ so ṣé ìgbà tí mo lọ sí Nàìjíríà tí mo dé ṣé mo calm down ni ẹ̀gbọ́n sókè alàgbà ẹ má bínú sá à ń gbọ́ yín sá ẹ̀gbọ́n sókè. ẹ kú ètò náà nìyẹn sá. Ọlọ́run agbèwà délẹ̀ lérí lágbára Ọlọ́run. Àmín. Nítorí burúkú ní eégún yẹn mú fọ́lọ́ program yìí báyìí. A ṣe wà láì gbogbo èèyàn náà ló ń gbọ́ yín. Bó lẹ́yìn tí màá máa pè é ní betrayal. Ṣé ọmọ tún mọ betrayal ni? Àwọn Yorùbá kọ̀ wọ́n ní kò lè yé wọn bí ò yé wọn kò lè yé wọn lọ́la kò lè yé wọn. Kò lè ìgbà tí bàbá ti ń pariwo láti bí 3 years ago ipe ẹ fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ ká jáde àwọn Fúlàní ti fẹ́ pàpà tán kí ló dé ẹ wá já nísìnyí ẹ sẹnu falafolo ẹ sẹnu bí ẹnu gbèrè kẹ́ni ẹlẹ́yìn kọ́ lọ dídì pósẹ̀ fún kò fa kéńgbà yẹn olórí burúkú Máyégún yẹn wá sọ̀rọ̀ nísìnyí ẹ̀yẹ tí wọ́n lẹ̀ wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní gbogbo wọn tọrọ àwọn ni wọ́n tọrọ àwọn kò sí nǹkan tí wọ́n ẹni tọ́lọ́run ti rán Ọlọ́run ti rán nìyí Ọlọ́run tẹ̀ máa mú délẹ̀ lérí lára Ọlọ́run. Àmín ẹ ṣé gan ni. Wọ́n tọra wọn ní ẹ̀yẹ tí wọ́n lẹ̀ wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní. Àìrọ́. Mo tẹ̀lé àgbẹ̀ṣe sẹ́nu kù yẹn. Kò possible. Ẹ̀yẹ máa wọ́n ti kò possible. olórí kúkú ọ̀hún sọ fún wọn fún bàbá àgbàlagbà ìwọ́n fún wọn lówó jẹ. Bọ́mbàtà nìyẹn bọ́mbàtà very bọ́mbàtà.
wọ́n fún bàbá ẹ̀ lówó oúnjẹ. Tó bá fẹ́ máa ṣe protest kọ́ máa ṣe protest ẹ̀ tó ní kọ́ máa ṣe protest mi. Àwọn abẹ́rẹ́ kó ọ̀tọ̀ ní nǹkan tí bàbá ti dájú. Ọwọ́ àsọ fún wọn fún wọn lówó oúnjẹ. Ìwọ ra kinní kan. Á sọ̀kò dànù ni. Ṣèdùmarè ẹ ṣe gan ni sà. Lórí burúkú ẹ̀dá ẹ ṣe gan sà. Ìsákò ìkí. Mo ti lórúkọ múfì tí mo wá Barbarian lórúkọ múfì yẹn mò ń bọ̀ bákẹ́ntì mi ti sẹ́ndẹ̀ sí mi ẹ ṣe gan ni Barbarians ẹni tó bá ti wo múfì yẹn go and watch it a ṣì ń gba kọ́ọ̀lù gbogbo ẹni tó bá fẹ́ pè mò ń bọ̀ mo fẹ́ kí gbogbo mo ti sẹ́ndẹ̀ mo ti táàgì Máyégún ẹ sọ fún Máyégún pé kó lọ wo múfì wọ́n máa padà gé orí ẹ̀ sógun ni ẹni kó lọ wo múfì ọ̀dàlẹ̀ máa ń padà kú náà ni ọ̀dàlẹ̀ ẹni tó bá ti dalẹ̀ torí pé ó ti dalẹ̀ kí ni Ìgbòho ṣe fún ẹ o raise 40 million no kò raise 1 billion kankan Ọ̀rúnmìlà gbọ́n sókè ọmọ Ọ̀rúnmìlà àwọn èèyàn ti ń hot ìta ni mo wà táwọn èèyàn ti ń pè mí pé Koiki kí ló ń ṣẹlẹ̀ mo ní ẹ fọkàn balẹ̀ ọmọ àlè ní bomb bastard ni ó fẹ́ kí n sọ̀rọ̀ ní bọ̀ mo ní sọ̀rọ̀ mo ń gbọ́rọ̀. Brother Koiki, I was very, very surprised and I was very, very disgusted nígbà tí mo rí kíní fídíò yẹn tí mo rí gbogbo kọ́mẹ́ǹtì yẹn. Brother Koiki, tí olóyè Ìgbòho bá sọ pé káwọn Yorùbá nation máa jáde sí protest kankan, is it wrong? Ó yà mí lẹ́nu. It's not wrong, he is right. Okay. Nigerian government dey yẹ pé for the past 2 weeks, Nigerian government wọ́n ti ń wá ọ̀nà tó máa put orúkọ kan to the forefront. Tó máa bring for the rest of their life. That's what Nigerian government is looking for. For the past 2 weeks, the entire media, gbogbo Twitter everywhere, Nigerian government dey sọ pé show your face, put your name, put your address, kìnnìkan. Wọ́n wá ojú tó máa gbé sórí face pé international community o ẹni tó dá wàhálà lẹ́yìn Nàìjíríà lélẹ́yìí o tí everywhere fi dàrú o. That is what Nigerian government is looking for. So now olóyè Ìgbòho dẹ̀ sọ pé ẹ̀yin ọmọ Yorùbá nation ẹ má lọ ní sọ pé kéèyàn ọmọ Yorùbá má lọ protest o ṣùgbọ́n tẹ bá lọ protest ẹ má pariwo Yorùbá nation kọ́ má sọ pé Ìgbòho ló gbé gbogbo yín jáde. Gbogbo wa ọmọdé gún àgbà gún la fi dálé Ifẹ̀ kó táwọn ọ̀rọ̀ Yorùbá sọ nìyẹn ọmọdé là wà àdẹ̀gbọ́n ọgbọ́n wà lórí wa báwo lolóyè ti jẹ́ kìfẹ́ yàtọ̀ lọ Ọlọ́run báwo lolóyè ti how ọ̀nà wo ni how nígbà tí I'm still in my program. I'll soon finish in a minute. You can go and protest. Bẹ́ẹ̀ni. Ọba lọ protest. Má dárúkọ wa. Ìgbòho òòdà. Má pariwo Yorùbá nation now. Má pariwo ẹ̀ lọ ṣe protest tó bá fẹ́ lọ ṣe protest yẹn. Inú Nàìjíríà láyé wà. Bẹ́ẹ̀ni. Ẹ ti gba Yorùbá nation. Má fẹ́ lọ protest. Go ahead and protest. Go ahead and protest. But don't go there and go mention my name. Mo pé Ìgbòho òòṣà. Because táwọn Nigeria government bá ti rí ipe gbogbo àwọn set of people yìí gbogbo wọn ló ń pariwo Ìgbòho òòṣà olóyè Ìgbòho ló máa bẹ̀rẹ̀ sí ń dà láàmú. Bẹ́ẹ̀ni. Àwọn ló máa bẹ̀rẹ̀ sí ń dà láàmú kí ló olóyè dẹ̀ mọ̀ olóyè ohun anything olóyè kan sọ pé tẹ bá fẹ́ èmi ò support protest yìí o but tẹ bá fẹ́ lọ protest go ahead but tẹ má pariwo mi ló tẹ má pariwo orúkọ mi tẹ bá débẹ̀ don't mention my name because I don't really need anything láti associate pẹ̀lú gbogbo protest tẹ fẹ́ lọ ṣe I don't have anything to associate myself with. Bẹ́ẹ̀ni. How is it a betrayal? How is it betrayal? That's a common sense from a common man. Àwọn èèyàn mọ mí nìkan pè betrayal bí a kì í bu ní English sọ̀rọ̀ àbájá máa ń ṣe ẹ mọ tán pè betrayal ṣá. Yes sir. Táwọn èèyàn mọ tán pè ní betrayal. A betrayer is a person who is not loyal to their country or to another person, often doing something harmful such as giving information to an enemy. Bọ̀dá mi Koiki, inú Google definition betrayal nìyẹn ṣùgbọ́n táwọn èèyàn tẹ̀ bá fẹ́ understand nǹkan tí Judas ṣe fún Jésù nǹkan tó ń pè betrayal nìyẹn that's what they call betrayal. Nǹkan tí Judas ṣe fún Jésù ló ń pè betrayal. Judas Iscariot was one of the 12 apostles. He is notorious for betraying Jesus by disclosing Jesus' whereabouts. Ojoojúmọ́ ló máa pè mí níbo ni Ìgbòho wà nísìn níbo màmá sọ pé báwo ni ṣe máa sọ fún mi tí Ìgbòho wà tó possible ni báwo lè ṣe máa pè mí pé Mr. Koiki ṣé Ìgbòho ti wà ní bẹ́ẹ̀ nísìn báwo ṣe máa sọ bí tí Ìgbòho wà fún ọ̀yàn àwọn kan náà nídìí nọ́mbà Ìgbòho ó lè fún ní nọ́mbà Ìgbòho kò possible ó dàbí bàbá ń béèrè nọ́mbà Joe Biden ni Ìgbòho ti kọjá ordinary person takọ̀ máa sọ pé bíbẹ́ ló wà ẹ wá bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ ẹ wá gbé gbogbo ẹ̀ jáde
àwọn èèyàn kò gba gate school kọjá ní ọlọ́pọ̀lọ́ ní what is it? I don't understand. I don't understand. Ọ̀rọ̀ this law. Àwọn èèyàn mọ tí ẹ má bínú brother mi ẹ má bínú pé mò ń interrupt yín. Ó dà bá àwọn èèyàn mọ tí mò ń face lójoojúmọ́. Wọ́n gbé oríṣi wọ́n ti gbé ọ̀yàn wá gan sẹ̀. Oríṣiríṣi ìdí. Nítorí àdákẹ́. Oríṣiríṣi method. Brother mi Koiki, ṣẹ́dẹ̀ mi gan nínú Yorùbá nation struggle yìí. Bí mo ṣe máa ń hot tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tó wá yá mo wá step back tí mo step back pé mo kó nínú Yorùbá nation struggle or Yorùbá nation agitation. Mo step back, mo wá ń wo everything from a distance. Pé I want to understand something. The way ṣẹ́dí pé ọba fẹ́ understand nǹkan me in this life, sometimes you have to leave that thing alone. Bẹ́ẹ̀ni. And you look at it from a distance. So I understand pé okay nǹkan tó ń ṣẹlẹ̀ ní wàá wá padà lọ sínú ẹ̀. So what are we talking about? What betrayal? What betrayal? What betrayal? I don't understand. Okay. So, go ahead. You still want to complete? Thank you so much, brother. I am not the best. Mo máa ń sọ, ẹ lọ wo movie ẹni tó bá ti wò mọ́ ń bọ̀. Brother mi Taiwo Thomas. Ẹ lọ wo fíìmù kan tó ń pè ní Barbarians. Ó padà dalẹ̀ ó wá fẹ́ tẹ̀lé àwọn tó dalẹ̀ fún àwọn yẹn wá bẹ orí ẹ̀ wọ́n ní ìwọ tó dalẹ̀ àwọn ìrún ẹ̀ ó máa àwọn ò gbọ́dọ̀ dalẹ̀ níbi tí lè ṣúdè yìí mo ní kò ń ṣòwò lèmi wá mọ́ orúkọ yẹn ti wà enough lóòótọ́ kò sówó lọ́wọ́ mi ara ń kan Gaza èmi náà nídìí owó ẹ tí wọ́n ń pariwo lójoojúmọ́ ni but orúkọ mi máa dé ibi tó yẹ kó dé wà mo ti gbórúkọ mi ju ti bàbá mi lọ òbẹ ni bàbá mi fi ń gba owó ló fi ń ṣafẹ́fẹ́ ọmọ Yorùbá nation lèmi bẹ̀lálẹ́ ọlá ìmọ́lẹ̀ Oòduà Taiwo Thomas àti gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá àwọn ògbọ́dọ̀ tí wọ́n jáde ká dalẹ̀ yìí. Confirm boss. èrò lè fẹ́ gbé fún mi lọ́wọ́ màmá tèmi ti sanwó nù ní Heathrow airport mo sọ fún yín náà ó sá kúrò Nàìjíríà ni my mom left Nigeria in 1992 kò ní tipa fi ń dẹnu ká ní màmá Máyégún ká ní bàbá ẹ̀ mọ̀ sí mi ń wo Máyégún dọ̀la kò dẹ̀ mí pé tó bá ṣe program lálẹ́ tó bá wà òkè máa jókòó máa wò ọkùnrin la wá bọ̀ mo kọ̀ láti jáde kí n sọ fún ni tó bá jẹ́ pọ́bìnrin gan nísìnyí mo lè wó pé ẹ máa sọ fún wa pé misunderstanding o èyí ti misunderstanding o ó mọ tó ń ṣe o Máyégún mọ tó ń ṣe o ó mọ tó ń ṣe o ó lè discredit olóyè Ìgbòho ó lè discredit bàbá táwa gbé sẹ́yìn Taiwo Thomas gbóhùn sókè kí ló fẹ́ sọ àwọn yẹn wà ń lé Taiwo Thomas wà ń lé Máyégún máa bọ̀ Nàìjíríà kí Taiwo Thomas padà sí Scotland kájọ swap ẹ̀. Gbóhùn sókè jàre Taiwo Thomas. Confirm my boss. Mo appreciate voice mi gan sir. And gbogbo times tí wọ́n á lọ school bí wọ́n ṣe ń gbọ́ torí mo lo earpiece ni I'm very very happy. And mo dem I appreciate the effort because a number one standing media tó dúró tán even nígbà tí wọ́n yọ monetization kúrò ìpè jáde mi nígbà tí wọ́n yọ kúrò bẹ́ẹ̀. Bàbá yìí ti ṣe program lọ without looking back láì wo any viewers. Ẹni tẹ́mi máa ń gbé fún jù nínú Yorùbá nation sir. You are the person white lion because kí wo bí wàá tó ṣe program máa ṣe program straight forward ni and secondly lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ chief gbogbo àwọn tó ń sọ̀rọ̀ mọ̀ wípé bàbá ti ní heavy voice ṣùgbọ́n fọ́sí kí ọkọ̀ appreciate ẹ̀yin dáàdì mi tẹ́ ẹ stand fún olóyè tí azin tẹ́yàn bá ti ní a good and current spokesman things will be going on lively and smoothly. Because wọ́n mọ̀ wípé Ìgbòho voice Ìgbòho lásán tó máa sọ wípé àwọn ò mọ anything nípa protest àwọn tó máa tí wọ́n ní jáde nínú Yorùbá nation tí wọ́n ní jáde mọ́ nílẹ̀ Yorùbá wà lẹ́yìn wọ́n wọ billions. Wọ́n fẹ́ fi ara yẹn láti fi discourage wípé ókè o Ìgbòho ti sọ̀rọ̀ wípé kẹ́ má jáde sẹ́ẹ̀ because wọ́n mọ̀ wípé olóyè gbogbo ló ní the power voice ní ilẹ̀ Yorùbá lẹ́nìí kò sí ẹlòmíì kẹ́hìn máa jẹ́ ilé ní wípé òun jẹ́ kíní kan lẹ̀ Yorùbá irọ́ ni inú mẹ́ni kò ní anything olóyè ló ní power voice ó bí àmọ́ gbogbo distraction láti fi disturb owó kí o kí Ìgbòho sọ̀rọ̀ fọ́tìlì inú mi dùn wípé wàhálà bàbá yóò jẹ́ láti wá sọ anything because tí wọ́n bá sọ̀rọ̀ àwọn tó máa rẹ̀ lórí protest wọ́n máa pọ̀ gidi gan even wọ́n máa ju àwọn tó ń pèpè ẹ̀gbọ́n lẹ̀ lọ because wàhálà gbogbo tó lóye ní ó heavy gan tó ti jẹ́ big boys and people ṣe wọlé last week sàdájẹ́ ní nípa fún yóò. Later we have a team. Because group I love Yoruba nation at this point. Because even group no one allowed this with it. And most of our two was still in Yoruba nation. They are not getting confused.
last week Thursday yẹn sà níbi after one ọ̀sán èmi àtẹnìkan sọ̀rọ̀ níbi tí mo wà nínú kìnìún báyìí ẹni ẹ jẹ́ àgbàlagbà tó tún á jẹ́ a very big politician ó wá sọ fún mi pé ṣọmọ pé ẹni tẹ́yìn sọ wípé ẹ pè é lídà yẹn kò lè wálé mọ́ nígbà wo bá wálé kò lè sọ Yorùbá nation it was after one ọjọ́ Thursday after one ọ̀sán and I'm very surprised nígbà tí mo rí fídíò olóyè nírọ̀lẹ́ olóyè tí wọ́n sọ ní rúbẹ̀ ń gbé Yorùbá nation inú mi ti sọ pé that video I caught it wọ́n á sèǹjẹ̀ sí ẹnìyẹn pé dáàdì ṣẹ́ni gbọ́n tí gbòó sọ bí ṣẹ́ni wípé Ìgbòho sí nígbà tẹ́mi àti sọ nínú ọ́fíìsì mi olóyè ò sí mi rárá that means Ọlọ́run bá ọ̀bẹ yẹn ṣiṣẹ́ pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan ó dẹ̀ mú ohun tó ń ṣe who are those standing there saying that Igboho is a betrayer Igboho is a betrayer and gbogbo nǹkan tó ní gẹ́gẹ́ bí dúkìá ó dẹ̀ sílẹ̀ for like 3 years bàbá yẹn ò sí ní o kò sí ní Nàìjíríà o and you are there you are shouting ranting on ohun tí o ti ẹ̀ ní ìtumọ̀ ṣé àmọ̀túnmọ̀ betrayer ni betrayer ń bọ̀ wọ́n wá léèyàn wọ́n fẹ́ pa ẹ̀mí èèyàn wọ́n fẹ́ pa even nínú kínní náà nìyá ẹ̀ ti sọ ìyá ẹ̀ lò sí o ìyá ẹ̀ sọ̀rọ̀ sínú kínní yìí o sí ẹ̀ kò dé nídìí ẹ̀ ẹ̀gbọ́n olóyè náà sọ̀rọ̀ sí di kínní yìí o ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn náà sọ̀rọ̀ sí di kínní yìí why are you so daft like this kí ló dé ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò kàwé náà kí ni gbòó tiẹ̀ ṣe fún ẹ̀yin tẹ máa ń sọ̀rọ̀ wípé kí ni gbòó ṣe fún oníkálukú yín tẹ́ ẹ̀ bá lè ṣe ẹ̀dẹ̀ fún ìfẹ́ ńlọ́wọ́ bá rán nàá tí ò bá wù yín àti ṣe ẹ fún ìfẹ́ ńlọ́wọ́ bá rán nàá ẹ lè jà fún ẹ̀kúnnù ẹni tó lè jáde ti jáde tán tí yóò tún wípé àbí gbogbo ọdẹ iná orílẹ̀ Yorùbá lè ní ìsìn tí wọ́n gba donation fún yín ṣọba wọn láìkì yín ni wọn lọ́ọ̀fù yín nínú ìpọ́jú tí yín làwọn ti ń yọ but Ìgbòho fẹ́ yọ nínú ìpọ́jú tí yín tó lè bá fẹ́ ṣe kí ni Ìgbòho lè ṣe àwọn àlejẹ́jẹ́ tá máa gbádùn ayé ẹ̀ tẹ́lẹ̀ máa wá sẹ́nu rẹ̀ lójoojúmọ́ tá máa gbowó but Ìgbòho wò wípé ọjọ́ làwọn fẹ́ so eléyìí dà kí ló dé ọmọ Yorùbá ò kì í ṣerú náà if you cannot be part of us you leave us and please leave us to continue our struggle lè ṣoore fún ìyànjẹ tó máa ṣèlékúnlé lórí Ìgbòho bẹ̀bẹ̀ fẹ́nìsì lọ́wọ́ yìí náà Ìgbòho bẹ̀bẹ̀ fẹ́nìsì lọ́wọ́ àti kíkẹ́ pàtì ìgò ní ilẹ̀ Yorùbá àìkú ìbábà bíbélì 2015 èmi ní fídíò máa ń rí ní 2015 ó ní issue tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa lógùn state tí wọ́n pa máa nǹkan àwọn custom tí wọ́n pa máa yẹn nígbà tí máa ẹ̀ tó ń sọ̀rọ̀ lórí máa yẹn wọ́n náà máa ṣe everything for that family àwọn máa ṣe wọ́n ṣe nothing up to date tí wọ́n mi gbé lu yẹn èmi wà lu yẹn náà wọ́n ṣe anything for our family yẹn up to date gbogbo wọn lè káàkiri ni mo dẹ̀ di fídíò yẹn àti gbẹ̀lẹ̀ bí ti mọ̀ wọ́n kílẹ̀ fọ gbélé mo ti blọọkì olórí burúkú tó pẹ́ lóòdùà ṣé Oòduà jẹ́gẹ́ bí orúkọ ọmọ àlè bomb bastard mo ń gbádùn ẹ̀ Táíwò Thomas. tẹ́ ẹ bá ti ní láìfù wọn ẹ máa borúkọ Ìgbòho trend. ó fẹ́ cash out lórúkọ Ìgbòho ni ṣé mo kó fẹ́ ṣe back to èmi ti sọ fún àwọn mídíà tèmi wọ́n gbọ́dọ̀ má jáde mo tún máa jáde again kí ẹ̀kọ́ má tún pè mí pé kí n má jáde mo tún máa jáde tó bá tún dalẹ̀ tó bá possible tí bá jáde lálẹ́ máa jáde lọ́la ẹ̀yẹ́ ká fáwọn èèyàn láyè Táíwò Thomas. Táíwò Thomas is a physical challenge ó ní ojú tó wà little bit tí kò fi tó rọra manage ìwọ máa bọ̀ padà kó wá ṣe mo kí ẹ Arẹwà arábìnrin my beautiful sister ó tọjọ́ mẹ́ta àwọn oníjọ́ kan sí ìbáyọ kẹta ní ìṣorúkọ Ìgbòho a máa tátọ́ pẹ̀lú gbogbo yín ni mò ń bọ̀ Aisha fún mi ní 1 minute hello kọ́là hello sókè mo wà pẹ̀lú yín. Mr. Koiki, ṣe ẹ̀rí Mayegun is after the Igbos money. Ọmọ bó ṣe wọ́n mú àwọn ọmọ Igbo àmà pé Nnamdi Kanu ó ti ní fídíò wọn rí wọn is a crook in order to catch the Igbos. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Ó ti bọ́ yìí náà lórí iṣẹ́ ẹ̀rí náà tí Prince Jẹ́jẹ́mà náà pè wọlé tó bu yín náà. láì tẹ́ pé ṣe àfihàn lórí Twitter kò ṣe nọ́mbà tó fẹ́ pèsè kò ṣe nọ́mbà yàrá ẹ jẹ́ ká pé fíṣẹ́ nọ́mbà sí i. ó kàn wá ọ̀nà kóun máa gbà láti fi àtàkùn olóyè yìí. Anybody that come for olóyè Ìgbòho go collect woto. back to back. bí àwọn ọmọ Igbo ṣe fi Nnamdi Kanu ṣeré làwa náà ń fi Ìgbòho ṣeré kí Mayegun tètè lọ bọ́ǹsì àwa náà wá wo ṣú ẹ̀ àbọ̀ ṣe èrè ni àbúkẹ́ ló ti fóyìnbó àbólórí burúkú. ẹ máa kọ́ fóyìnbó ni ìyẹn mo ṣe wọnú lé pẹ̀lú ẹ̀ gbàgbọ́ wá fóyìnbó ńkọ́.
ó máa ń yàn tó wà lọ́wọ́ mi tó fẹ́ òyìnbó ni. Nọ́bì tèmi ni gbogbo èmi witness Igboho òun ṣe Jesus tó ń sọ fáwa ní kí àbí kí nìyẹn ní witness ẹ̀ ní tó fi gbogbo nǹkan ní ẹ̀. níjọ́ olùwọ́ London tààrẹ ń gbọ̀n. Anybody tó bá sọ rọ́bìṣì pé kó má bùn máa yẹ kó máa ṣòfò ni láṣẹ Èdùmàrè. àwọn òfin Igboho ṣeré àwọn òfin Igboho ṣeré àwọn ọmọ wíkìn pọ̀ àwọn ọmọ Igbo yẹn ń mọ bó ṣe wá mú wọn. Asáré lo Nandika ni wọlé á lo bí a ṣe kìíní kan wọ̀nyẹn náà tún sọ́kẹ̀ kẹ̀kẹ́ wọ́n máa dáwọ́ fún un. Àwọn yẹn ò lè tí sọ́kẹ̀ yẹn bá gbàgbé áfà wọn, ọ̀ lè gbẹ́ sílù wọn. Àwọn ọmọ Igbo ń fi ọmọ ṣeré. Wọ́n ń lò wọn náà ni ìjọba mọ̀ wípé kí wọ́n lè lè ṣọ́wọ́ ọmọ ni. Àwọn náà máa ọmọ Yorùbá di bímọ náà ṣọ́wọ́ fún àmọ́ àmọ́ bó ṣe ń lọ ni. Gbogbo ṣé ẹ̀sọ́ bí based on Igbo Biafra Igbo tí wọ́n lọ ti dípẹ́ tó tẹ̀lé tó sọ̀rọ̀ Igboho orí tó sọ̀rọ̀ Igbo lórí wọ́n sọ̀rọ̀ Nnamdi Kanu. Kẹ́kọ̀ọ́ tó rí ní ti olóyè Igboho. We all know, we watching. Àwọn kì í ṣe ọmọ tó ṣe wọ́n mú àwọn followers tó máa lo reverse psychology fún wọn a máa pèpè tó máa hàn wọ́n wọn tí wọ́n kàn wọ́n wò tó àwọn òfin Ìgbòho ṣeré o anybody tó bá wá fún Ìgbòho a máa fún Ìgbòho tó a fún Ìgbòho tó a fún àtẹ̀sọ́jọ́ àṣepẹ̀ gbogbo fámìlì tọmọtọmọ ni. ìyẹn mo ṣe wọlé sí lára pé ìwọ kọ́ ló máa kọ́kọ́ fẹ́ òyìnbó sẹ́ mo ṣáájú ẹ̀ wọ UK mo ní every right láti fẹ́ òyìnbó mo refuse láti fẹ́ òyìnbó ni torí mo fẹ́ fẹ́ Yorùbá. ìgbà tó fẹ́ òyìnbó kí ló kọ̀ wá pẹ̀lú yẹn. àríyá ń já àwọn èèyàn nílé. àwọn ọ̀rẹ́ náà kọ́ ló kó wa sí wàhálà àwọn ó yà mí lẹ́nu. kọ́ ló kó wa sí wàhálà àbí kí ni. Ọlọ́ take time. ìyáwájà achievement ni. ẹ ṣe gan ni brother mi ẹ bá fáwọn èèyàn láyè ẹ ṣe gan ni thanks so much torí àsìkò ni. mo ń bá yẹn tẹ́ pé irọ́ Aisha let's go ahead quickly ẹ jẹ́ ká gbé yín wọlé. Mo kí àwọn tó wà lórí program. Go ahead, please. OLAYOMI KOIKI, my darling brother. I'm with you. Hey, nǹkan ṣẹlẹ̀, nǹkan lọ. Are they with you? Ẹ máa wo our support protest you and me also outright because it has political undertones to it. And ẹni tó bá fẹ́ la o, wọ́n lè lọ as one Nigerianist o. But kí wọ́n má keep a Yoruba nation or Yoruba nation now. Àwa ò jáde sí protest eléyìí o. Because bẹ́ẹ̀ni ṣe rí o, set up ni o. Ọlọ́run má jẹ́ ká jáde kí wọ́n wá sọ pé kí wọ́n wá label wa ní terrorist movement. Because this is where it's heading. Olóyè Sunday Igboho, may he live long for us. May God continue to bless him. Sure. Always. How many times have I been on this platform? Lórí àwọn Igbo platforms yẹn tí wọ́n máa put Olóyè Sunday Igboho pé terrorist ni. Ṣé eléyìí kan ní setup ni wọ́n fẹ́ ṣe fún olóyè o? Ara ń ta àwọn Igbo yẹn because Nnamdi Kanu is still in the prison. Kò dẹ̀ sí ní àwọn ṣe problem tiwa àwa kọ́ la mú Nnamdi Kanu Igboho kọ́ ló mú Nnamdi Kanu. Àwọn ló ta Nnamdi Kanu olórí burúkú Ifeanyi bá wà lára àwọn tó ta Nnamdi Kanu. It's as simple as that. They are upset, they are angry that Igboho out operating while their leader is in there. And that is not our problem. Àwa kọ́ la mú Nnamdi Kanu. So they are always and that's why Mayegun is promoting this agenda. That is the reason why. Okay. All right. Because when you're speaking the truth and you're warning out these our Yoruba brothers and sisters, where you want to keep on setting one up, they should not allow themselves to be put out abused for evil agendas. They will now be insulting we that were speak, we Yoruba starting we set up Nikini and it has serious political undertones. We are not one Nigerianist. We are Yoruba nation. All right, I'm not interested in the protest. We come. Remember OLAYOMI KOIKI when we did our protest with Oloye Sunday. All right, we come back to you because I'm very pressed. 1 hour I have less than a lesson, and if I don't match a lesson here, so I'm trying to manage as many of us. I'm gonna come back to you again. Just mute there, please. I'm gonna come back to the next Twitter space. Let's come straight back again to the phone calls. The phone calls is very hot. Yeah, I'm coming to you. Yeah, go ahead.
Hello. Mumba, Ewa, Enisuru, go ahead, my brother. I'll give you about 1 minute and a half on the Twitter space. Go ahead. Mukiele and Konsarewa. Yeah. You're welcome. Go ahead. 1 minute, Mimi. 1 minute. There are Igbos that doesn't believe in Biafra. So when we are saying Igbos, we know what we are saying. We know that there are Igbos that will not abuse Yorubas. But there are some Igbos that doesn't live over Biafra, and they'll abuse Biafra, they'll abuse us, and it's vice versa. So just go straight to the point because of the time. Okay, thank you. So, just like we don't joke with Mumba, Ewa. And I don't see anywhere why you guys are not people to even insult or undertone and that bring the program. We don't joke with him in our practice. We never work him hard because we know that even our leader has said we should stop together. We have meetings together. Now we should anything they are doing, we should work for it to support them. Okay. What they are doing. So we have no reason to bring them down or to talk about the things. Anyone that is bringing them, talking to them, we should go after that person, be it Yoruba or Igbo. All right. Okay. All right. Thank you so much. That's one of our Biafra brothers that also disagree that Mayegun should not have said what he has said. Igbo's okay. I want to take as much calls and I'll come back to Twitter space. Like I said, my daughter, Obodo should meet listening, and I'm looking at the time and I don't want to occupy this place for the next half an hour. Igbo's okay straight away. Let's hear from you. Mokibo went to Ngbo Tenkon. Yes, sir. Ọmọ àlè Yorùbá wọn lè má fojú ara wọn síta ẹ̀gbọ́n gbogbo Yorùbá kọ́ lọ́mọ kọ. Mo fẹ́ já wọn lójúlé ní gbogbo ọmọ Yorùbá tí wọ́n lòdì sí Yorùbá nation ojú inú wọn fọ́. Kí ni Ìgbòho sọ tí ò ṣẹlẹ̀ lénìí? Ó ní tí ebi bá pa yín ará ìlú ẹ̀ jáde síta ẹ̀ gbára yín lẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ni Ìgbòho kí ló sọ tí ò ṣẹlẹ̀ lénìí? Bẹ́ẹ̀ fẹ́ bí ẹ̀kọ́ kọ́kọ́rọ́ Nàìjíríà wà lọ́wọ́ wa mú kọ́kọ́rọ́ tó ṣí àmọ́ kọ́kọ́rọ́ tó tì Nàìjíríà máa pín bẹ́yìn ni. Yorùbá nation máa dúró no going back. Kò sí kẹ́tí ẹ fẹ́ ṣe sí tí ìlú yẹn ò ní pín. Yesterday 102 community ní Zamfara Boko Haram ti take over wọn ò bá power army. Ìlú ti pín already. Ojú inú ẹ̀yìn kan sì fọ́. Going to university speaking English, have certificates. It's not make you educated if you don't know. Ìgbòho sọ fún yín, ìrẹsì Ọlọ́run sọ fún yín. Ìyẹn Ìgbòho tẹ bá dìbò fún olórí tí ò ṣe ìdára ìlú fẹ́ náà para ìlú máa dìde fún ara ẹ̀. Ṣé Ìgbòho ló sọ fún yín sí ká dìde náà tẹ̀lé ń pa yín? Ṣé Ìgbòho ló sọ fún yín gbogbo Nàìjíríà? Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n tí rí kankan. Ṣé ẹni Máyégún ọ̀nà Máyégún trash? Òfóyìnbó bullshit ìranù. Máyégún ogún tàbílà ẹnu ni. Àdàdà ni bọ̀bọ̀ yẹn sọ. Ẹlẹ́gì waste time àwọn èèyàn. Thank you so much. Bí ẹ̀kọ́ Yorùbá nation must remain. The day is break. There will be no party space for politicians in Nigeria. Thank you. Down. Moki gbogbo àwọn Yorùbá, don't make it come and say, Koiki, understand that I no. I'm not interested in all that. Egbo's okay. That's it. Texas. Okay, Baba, I really appreciate your uprightness. I really appreciate. I don't even know where. I really appreciate you. Now, everybody should listen. Sherry Mayegun, I'm so surprised. Mo ti jajaja lórí kíní ọ̀tẹ̀ ẹ̀dá yìí kò ti block mi gan. Now, Sherry ìgbà tí Mayegun tó ti bẹ̀rẹ̀ sí ní fọ́tà ní àtìgbà tó ti bú bàbá. It was too much. Àwa àgbẹ̀ ń sun ẹkún ni. Now, nítorí ọ̀fà pọ́blẹ́mù yẹn ìgbà yẹn tó ti sọ pé kó máa handle kí ni owó finances yẹn ni. Àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀. A ṣe lè gbé gbogbo owó Central Bank Yorùbá ká gbélé ẹ lọ́wọ́ kó máa bá wa manage ìbọn ti ń ṣe yẹn. Wọ́n ní tẹ́lẹ̀ máa ṣe ó tún sọ́gbà yẹn ká ní Central Bank government ní kíní kẹ̀kẹ́ nìkan. Wọ́n ṣe gba kíní ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀ka àti ìgbà yẹn ló ti já má dọ̀ tó kàn tàbí bàbá.
Ṣẹ́rí unfortunately for you, kò mọ ọmọ Igbo yìí. Àárín Igbo lèmi gbé ní first start for close to 20 years. Àjọṣe business, àjọṣe ìgbẹ̀kọ́. If the kids are down tomorrow, they will throw him under the bus. Ṣẹ́rí owó tó ń rí gbà lọ́wọ́ wọn ló ṣe ń ṣe gálágálé, I'm telling you. And ó lè tara lé ẹ lọ́pọ̀ because ò ní rí ìrà lọ́wọ́n gbàgbà tó bá fẹ́ rà. Ok, èmi àti Láyégún mo ti pèsè orí programme ìṣẹ́rata àjọ àdí pé Nàìjíríà kò dá mọ́ Nàìjíríà ọ̀sẹ̀ kìnìkan. Ó wá yà mí lẹ́nu. Mo ti sọ fún mi àtijọ́ àdí ìṣó pé even if Jesus Christ comes, kò lè rúlu Nàìjíríà kí Nàìjíríà yẹn wà òkè. Even Adébóyè ò lè di politician lórí kó rúlẹ̀ pé because of the background and the foundation of Nigeria. Ó wá yà mí lẹ́nu bó ṣe wá sọ òbí di fame. Àgbègbè àti máa ń ẹ òbí kìnìkan òbí, you can never hear anything against òbí ó máa kanta ẹni òbí kìnìkan àìdẹ́mu ti wò. Kánú bí Kánú Nnamdi Kanu. Hold on, ẹ̀gbọ́n mi. Kò ní dá fún ẹ Michael Pearson ò ní ṣoríire. Ó ní if Igboho has issued the press statement denying such and then why strongly ask that you guys should stop denouncing my you no go better for your papa no go die where they go find the body. Ó ní ṣoríire. Ẹ máa bá mi follow àwọn comments yẹn tẹ́ bá ti reply lé lórí màá gbà sí fún wọn. Ẹ ní kú gbogbo yín bomb bastard. Ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi má bínú. Now tó bá fẹ́ sọ̀rọ̀ Kánú náà rí lè ṣe 600% bẹ́ẹ̀ yẹn náà. Láàárín gbogbo nǹkan tó ṣe ká mú ẹnu kó bẹ́ẹ̀ ni because ó ń kálukú wá bó ṣe máa jáde ni. Bọ́kú lè sọ̀rọ̀ ẹ̀ ó máa pọ́n lé ní Kánú kìnìkan. Ó ti ń wá ọ̀nà tipẹ́tipẹ́ láti àtàkì Ìgbòho. Ó ti ń wá ọ̀nà. Bí lè kẹ́ ṣe bá orí sára nìkan ká mú tẹ̀sí kọ́kọ́ rí náà mú ní kílé lé. Kó tó di pé gbogbo mo lọ sí Starblog mo lọ sí gbogbo ẹ̀. So if I tell you there's anything, let's even assume pé gbòho sọ bẹ́ẹ̀ mo tẹ̀ tó wá tòrò gan. Is Yoruba land supposed to be a battleground? Let's just stop one-on-one now. Is Yoruba supposed to be a battleground? So ṣe ní America bá fẹ́ jáwọ́ America ò ní bá ń jáwọ́ lórílẹ̀-èdè wọn. Wọ́n wá ka yín mọ́lẹ̀ yín wọ́n bá yín jà lọ́dọ̀ yín ni because the place cannot be a battleground. So even if people say so, it's right. Yoruba land cannot be a battleground for whatever reason. So okay, wọ́n jẹ́ wá sọ bẹ́ẹ̀ ní báyìí, ó kàn déédéé mú and you are tarnishing, ó kàn báyìí kó tẹ̀sí máa ń sọ̀rọ̀ sí bàbá àti tó yẹ yẹn. Ó ti sọ̀rọ̀ sí bàbá yẹn jù náà. Kí ni yẹn irritate kí ni mo ní láti switch off fún bẹ́ẹ̀ ni. So please, ẹni tó bá sọ pé kẹ má jáde ẹ má dá olórí bóyá tó ń gbogbo wọn. Àbíṣe kò tí ì mọ ọmọ Igbo. Ìjọ kan ló ń ṣe fúgà ló sọ pé àwọn Igbo kan lọ máa ṣe nǹkan sílùú wọn pé àbóǹkẹ́ ṣe wáyé gan-an ó máa lọ ralẹ̀ nílẹ̀ Igbo. Mo kàn rẹ́rìn ní pé bọ̀bọ̀ yóò mọ ọmọ Igbo àkàlẹ̀ fẹ́. Ó dàbí kò ti ya wèé ìwọ́n tó mọ̀. Èmi gbéra tọ̀dọ̀ wọn láti kékeré nígbà tí mo wà lọ́yọ̀ ọmọ Igbo gbogbo àwọn ọmọ wa kéékèèké nígbà yẹn máa fún wọn lówó wọn á bá ogun wọn sùn. Tó bá ti ní táyà ìgbàdàn bẹ́ẹ̀ fámárì wọn á lọ sílùú wọn wọn á lọ mú ní ìwà ìwà because of cheap money. Thank you so much. Àkọ́jọ́ manager ni because of the time constraint. Moki Womo Yoruba, let us not be concerned, but we need to respond to this bomb bastard for coming to say that Igboho is a betrayer. Bones okay, Igboho sha Tibadan. Bones okay, à ń gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ náà máa sọ̀rọ̀ mo ń gbọ́ ẹ. Àṣẹ Èdùmàrè. Àṣẹ o. Àṣẹ o. Gbogbo àwọn tá a bá jẹ wà ní sọ́ọ̀bù láti 2020 ẹni tó bá sọ̀rọ̀ sẹ́ni Ìgbòho náà ìdádé publicly ó sọ wá sẹ́kù. Àṣẹ o. Láti Èdùmàrè. Àṣẹ. Yóò ṣe rírì yẹn. Àṣẹ. Máa takò ní màá ṣe mí náà máa ṣe fídíò títọ̀ kìíní ṣe ayé máa bàjẹ́ ni oníṣòwìrì. Àṣẹ o. Oníṣòwìrì ayé wáyé kò ní dà. Àṣẹ o. Ó ti ẹ̀ máa ṣiṣẹ́ lọ kò ní ṣe. Àṣẹ gan ni. Ẹni kádákẹ́ wọ́n gbókù méjì lọ nínú ilé Ìgbòho àìsí rìbà ẹmí tiẹ̀ mọ́lẹ̀ ìtẹ́ ìgbọ́nu lé yẹn sà ẹ ti wọlé ẹmí tiẹ̀ mọ́lẹ̀ oh my God. Hello. Ẹgbọ́n sókè sà. Hello. À ń gbọ́ yín. Ẹ káàsán. Ẹ káàsán sà. Ẹ jẹ́ kí n kàn sáré sọ one or two things lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Àkọ́kọ́ máa kọ́kọ́ kí Koiki ìjà pé wọ́n pèsè. Nígbà tí máa sọ fún Koiki ni pé ọmọ Ìjẹ̀bú náà lè ní ọmọ Ifẹ̀ náà tún ní mi ọmọ Ráfẹ̀. Ṣé rí àwọn nǹkan kan wà tí mo rí sí Koiki ni pé kó ṣọ́ra ìbínú kó má tì í.
àwọn ìtútù yìí gbogbo ọ̀nà fi ń ṣọ́yọ̀ gẹ́gẹ́ bí Koiki náà sọ pé wọ́n ti try ẹ má jẹ́ kán fi ìbínú tì í. ẹlẹ́ẹ̀kejì Máyégún tó sọ pé òun fún yàn lówó tó wú ara ẹni iṣẹ́ orúkọ Ìgbòho náà ló fi gbowó owó tó sọ pé òun fún bàbá iṣẹ́ orúkọ Ìgbòho ló fi gbowó. bẹ́ẹ̀ni. skọ́lá lè mi fẹ́ o skọ́lá náà lè mi wà nígbà yìí o jágò ni wà. ṣé orúkọ owó ara ẹni ṣé òun ló wọ ẹ̀tọ́ fún àbí iṣẹ́ orúkọ Ìgbòho náà ló fi gbowó. ṣé ibi tẹ́ bá ti kọ́kọ́ kíyèsí gbogbo nǹkan nìyẹn. gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ bọ́n ṣe kóra ń ṣe Yorùbá nation everybody mọ àṣírí mọ́ yẹn ó ń bí wọn nínú ẹ take it easy Koiki kó ṣọ́ra kó má fi ìbínú tì í wọ́n ń plan ní ẹ ṣe gan ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. mo like feedback brother wa ìyẹn mo yọ pé mo gbọ́dọ̀ má fi ọ̀rọ̀ sọ ntí kò ní jẹ́ kó jáde mo ní ẹ ló kọ́lá ẹ fún mi ní ẹ fún 130 seconds ẹ mute tẹ́ ń gbọ́nu lé mọ́lẹ̀ ẹ mute yẹn ti wọlé ẹ bá mute ẹ mọ́lẹ̀ ẹ mute yẹn mọ́lẹ̀ pátápátá ẹ mute tẹ́ ń gbọ́nu lé yẹn mo ti mute ẹ fún wa ní 30 seconds bàbá ẹ ní sùúrù sà ọ ní bàbá Aláàfin ó sọ fẹ́mi àti Ìgbòho pé ẹ jẹ́ ká wà careful torí pé at the end of the day wọ́n máa fẹ́ mú yín but àwọn alálẹ̀ òní rẹ̀ wọ́n ní jẹ́ kó rí yín mú ẹ̀yin náà má wá ṣe tó máa fi so ìtàn ṣe nísìn ni pé wọ́n mọ̀ pé máa hot but bí a ti bá jáde nísìn máa bẹ̀rẹ̀ sí spill out ọmọ gbàgbé ẹ̀ Yorùbá nation is a movement èmi kọ́ ni leader àwọn leader wa ló ń direct ẹ̀ fọ̀rọ̀ sí Ìgbòho lẹ́nu Ìgbòho ló máa sọ̀rọ̀ tí bàbá Akíntóyè bá sọ pé kó sọ̀rọ̀ torí pé wọ́n fẹ́ díjà lẹ̀ láàrin Ìgbòho àti bàbá Akíntóyè náà ẹ̀gbọ́n sókè alàgbà. mo kí yín ẹ kú iṣẹ́ ẹ kú tọmọ àṣe àdúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àtìyàn yín. kàdúpẹ́ fọ́lọ́run. ṣé wàá bẹ̀. à ń gbọ́ yín dà à ń gbọ́ yín sà. mo fi máa ń tẹ̀lé yín láti bẹ̀rẹ̀ ṣe rí ọ̀gbẹ́ni tí à ń sọ̀rọ̀ yìí ó dùn mí pé ẹ láti jáde láti wá pè àkéèsì àṣeyìn láti jẹ́ pé kó kẹ̀kẹ́ ká fún ní èsì díẹ̀ mo ò bá ti sọ pé ọ̀rọ̀ ò ní ìdè gbogbo àwọn ènìyàn pátápátá la mọ̀rú ọwọ́ tó pé àmọ̀rú ẹsẹ̀ tó ń pé he is just a keypad warrior he is under the payroll of the OP everybody knows that but ẹ̀ṣẹ̀ tí Yorùbá nation ṣe Máyégún tó lè fẹnu sọ ó pọ̀ nínú àwọn fídíò ẹ̀ṣẹ̀ bá lọ wò ó sẹ́yìn mú nígbà ìlàsìkò mo kàn máa mẹ́sàn-án ẹ̀kan náà ẹ̀ ni ẹ bá rántí látẹ̀yìn wá tí ẹ ń gbé gbogbo ìwé òfin ilẹ̀ Yorùbá jáde ọ̀rọ̀ kan jáde nínú ẹ̀ nípa pé tó o bá ti jẹ́ full blooded ìkan náà nìyẹn o àtọ́jọ́ yẹn Máyégún ti bẹ̀rẹ̀ wàhálà o lórí ló ti tako Yorùbá o tẹ bá lọ wo fídíò tó ṣe ẹ lọ sẹ́rí ọ̀rọ̀ kò jẹ́ nǹkan kan sí mi ẹ̀ka mọ̀ ní láti ilé tó ń dínà rẹ̀ ó block lórí program mi àtìgbà tó ti gbé délẹ́fà tí mo takú tí mo bá gbé tẹ́lẹ̀ fàfárọ́tì fóònù ọmọ mi ló fi ń pè yìí o wọ́n fún òní gẹ́tù sórí pẹ̀lú fóònù lórí yín ó yé mi mo sọ ọkọ ọmọ mi pè yín ṣé rí ọ̀rọ̀ yẹn ẹ má jẹ́ kí wọ́n lọ mọ́ wa lọ́wọ́. ó ti yé mi ẹ kúkú tí mo mi àwa lẹ́yìn ilé àwa ti focus lọ ni so àwọn wà distracted mo kí alájà queen ara ẹ káàbọ̀ sórí ètò. ó tò sí mi tó máa tò sí ó tò sí ọmọ gbọ́ngbọ́n bẹ̀rẹ̀ ẹni tí ohun tí wọ́n ti fọwọ́ sí júwe lè bàbẹ́ àmọ́ bí wọ́n máa ń gbẹ̀yìn sí. èmi mo pé kò sílẹ̀ kankan ní Nàìjíríà tí mo pé tí mi ò mọ̀ wọ́n ẹ̀jẹ̀ ẹ̀ka dé mọ́ bẹ́ẹ̀. ibi tó tó ṣe ẹran tí wọ́n ti sọ fún pé kó jáwọ́ nù Biafra tó bá tún kọ́ bí alẹ́ nù ẹ̀ pèrèntà tí kò pè Biafra tó bẹ̀rẹ̀ sí máa parọ́ Yorùbá nígbà yẹn tó ti fẹ́ tẹ̀lé wọn lọ tó sọ kókó fẹ́ Yorùbá sí ìjọba pélé tèmi wọ́n bọ̀ àwọn tí wọ́n ń bọ̀ àbá rántí àwọn fídíò ẹ̀ ni. ó yé mi wọ́n ń bọ̀ àbá èké wọ́n ti sì máa sọ fún bẹ́ẹ̀ kókó lọ jáwọ́ lẹ́yìn àwọn oníṣọ́mú àwọn oníṣẹ́rọ àwọn ìran ọmọkọ́mọ ni ó fẹ́ sọ lẹ́nu ni ẹ sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. mo ti pẹ́ lọ thank you so much. Ọlọ́run á bùkún yín ẹ ṣé gan ni èrè lámájẹ́ ń jẹ́. àmín ẹ ṣé gan ni. àwọn ń ṣe ọmọ Yorùbá tó máa sọ fún yín pé báyìí kọ́ ló ṣe rí tí màá tó wá sọ pé báyìí ló ṣe rí. Ọlọ́run ní jẹ́ káwa gbéra wa ká jọra wa lójú. mo ní ilé tó da lọ ti bí mi kò ń ṣe tẹnu. But the fact remains that àmọ́ lóye rí Ọlọ́run wá rán sí wa ní sáà yìí ní wákàtí àwa rí pé olóyè òun ni shield fún majority of us tí ó dúró ti bàbá Akíntóyè
The question is, ṣé tó bá yẹ pé wọ́n ti rí pa sílé níjọ́ tó fi pa yẹn, ṣé bí gbogbo àṣẹ máa jáde náà ká máa ní betrayal ni torí pé a fún lówó torí a ṣe kinní kan a ṣe gbá àṣetà òun ẹ̀gbọ́n sókè sà. Hello, the White Lion. Mo kì í sà. Ẹ kú ètò ẹ̀dẹ̀ kú gbogbo àfi ènìyàn ṣe. Sherry, the first question concerning this topic tó ń lọ lọ́wọ́ yìí. The first question tẹ́mi ń pé kọ́kọ́ béèrè ni pé ṣé bọ̀bọ̀ Máyégún is he a bona fide Yorùbá son? Ṣé kọ́ tó lọ́mọ Yorùbá lòun? It is well. Tó bá wá jọmọ Yorùbá ni, I want you to know one thing for sure. There are some set of people tó jẹ́ wípé kò sí ní tó lè ṣe láyé, àwọn kan wà tó jẹ́ pé they are just born traitors. Kò sí tí wọ́n lè tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó báyìí kò sí tí wọ́n lè ṣe. Ṣé báwọn èèyàn ló lọ gba owó? Ṣé báwọn èèyàn ọmọ Yorùbá wa wà náà àwọn tán lídìí tán tẹ̀lé àwọn DSS wá sílé olóyè tán gbẹ́bọ. So àwọn kan wà láyé tó jẹ́ pé there is nothing you can do about them without bearing that. Ẹni sùúrù kò ní ẹni sùúrù Prince yẹn kan sọ pé níyàn ní I am in support pé gbogbo èkó tó ń ṣe fún Máyégún láti Koiki pé kò ní ẹ ní sóríire ó máa ṣe bẹ́ẹ̀ mọ́. Máyégún is a betrayer kò ní dá fún gbogbo yín. Èmi ni mo fún ní go ahead kó lọ rẹ́ fún Ìgbòho. Without me he would never have done so. Ẹ ní sóríire. Idiot. Igboho was a little bit skeptical. Èmi mo sọ fún lóye pé ọmọ kan náà tájọ́ ń ṣe gbóní ní Máyégún ní bẹ́ẹ̀ Scotland ẹ fún ní go ahead now. Coordinator tẹ bá ti sọ pé ó wà okay ẹ padà kẹ sọ fún pé ó wà okay. And the next ọjọ́ tó ní fẹ́rẹ́sì owó yẹn ìjọ yẹn ló pe Koikimedia ìjọ yẹn ni mo fún ní authorization pé go ahead mo connect pẹ̀lú kọ́ọ̀ni pẹ̀lú Igboho ṣá. Ó wá jáde ní sọ̀nsọ̀ gàjàgàjà nípa Igboho ìyẹn kan wá sọ pé wọ́n ń bu lórí Koikimedia ẹ ní sóríire gbogbo yín tẹ wà níbẹ̀ ten support ẹ ní kúre Koiki ló ń sọ̀rọ̀ you no go better for every one of you ọmọ Igbo tó bá wà níbẹ̀ you no go better for you bomb bastard every one of you there Koiki lèmi jẹ́. Ẹ̀gbọ́n sókè. Don't mind them. Sẹ́ẹ̀rì okay this few days nígbà tí olóyè wọ̀lú this few days tí máa yẹn wọ̀lú he made a statement tó lè convince any reasonable Yoruba sons and daughters. Máa yẹn dẹ̀ dúró sí ìta báyìí as he came in nígbà kan dé ìfọ̀. Ó dẹ̀ swear. The man sworn ó ní tóun bá gba owó ní ọwọ́ olóṣèlú kọ̀ọ̀kan. Ó ní kọ́lọ̀ ń gbẹ̀mí òun. So then stop waiting. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ lọ fẹ́ pọn Gani Adams now. Ṣèbí Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló dé tó ṣe tó lè ṣe fún wa? Olórí burúkú ni wọ́n. Ó ní tó bá di ọ̀la tó bá kú ọ̀la pé kóun denounce Yorùbá nation pé kọ́lọ̀ ń pa òun lónìí. What else do we need from this man? Secondly, tí bọ̀bọ̀ yẹn the reason tí mo fi bèrè pé ṣé ọmọ Yorùbá gidi ni bọ̀bọ̀ yẹn ni wípé ó lóun ń fún bàbá Akíntóyè lówó is a bastard tó bá ń gbọ́ níbikíbi tó bá wà ara ń ta wọn pé mo jáde pẹ̀lú ẹ̀ ara ń ta gbogbo wọn Koiki lele voice Koiki ló ń sọ̀rọ̀ you no go better for every one of you Máyégún you no go better for you ni mo sọ fẹ́ you no go better for you Koiki ló ń sọ̀rọ̀ mo dúró tán lórí Yorùbá nation mo dẹ̀ mi ni last man standing you no go better for you àwọn ọmọ Igbo tó ń fún ẹ lọ́wọ́ tó ń support ẹ against Igboho you no go better for every one of you ogun máa wọlé pa yín ni you no go better for every single one of you ni mo sọ kí ni Igboho ṣe fún ẹ already 40 million and then so what olóṣì àwa máa ṣẹnu bọ̀lọ̀bọ̀lọ̀ tọ́ba bíbà bẹ́ẹ̀ dá ra ticket kájọ padà sí Nàìjíríà tó bá jẹ́ pé ọkùnrin nìwọ ra ticket máa wá sí Scotland kájọ padà sí Nàìjíríà you no go better for you jókòó sórí social media olórí burúkú ta ló mọ bà bẹ́ẹ̀ níjẹ̀bú Òde tani bà bẹ́ẹ̀ níjẹ̀bú Òde Máyégún tani bà bẹ́ẹ̀ ní Ìjẹ̀bú Òde Ọmọ́táyọ̀ Alhaji Koiki number 34 Fìdípọ̀tẹ̀ street níjẹ̀bú Òde who be your father for Ìjẹ̀bú Òde tí bàbá tí wọ́n bá ń sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ gbọ́dọ̀ jáde kó sọ̀rọ̀ tí Koiki bá ń sọ̀rọ̀ Máyégún bàbá bẹ́ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ tí bá ń sọ̀rọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ mo jọ ẹ lọ́jọ́ rí with every fucking thing you no go better for you
ẹ lọ sọ fún bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ lórí program mi. It don't go better for you. Tani Bafe will be your father for Ìjẹ̀bú-Òde. Torí pé wọ UK. Tó bá wọ UK ńkọ́, what the fuck ló wà ní UK? Kí ló wà ní UK? UK táwọn màmá ti wá tó fi ń ta yín lọ́jọ́ ọ̀la, tó fi ń ta yín nígbà tí màmá tẹ ò lè jáde nínú Nàìjíríà. 23 countries my mother have been to. 23 countries. Màmá mi ṣe dé láti Benin Republic ni. Kò ní dá fún ẹ, ojókòó rẹ̀ pọ̀lú screen láti fẹ́ gba Yorùbá nation ni. It don't go better for you. Mo pè é gbọ́ lọ́wọ́ ẹ̀rí ni. Àwọn olóṣì. It don't go better for every one of you waiting on that show. Koiki wà lórí live pẹ̀lú ẹ ní tó bá fẹ́ ṣe ni kò sọ. It don't go better for you. Olórí burúkú ọmọ àlè. Ẹgbọ́n sókè ẹ má bínú brother mi. Bàbá mo máa ń gbádùn ẹ ọmọ ìyá mi. Bàbá Akíntóyè is a 90-years-old man. Kò sí ní ìlú ẹ̀, kò sí ní Nàìjíríà bá ti ń sọ yìí. All in the name of this struggle, that animal olóhùn fún bàbá Akíntóyè kò ní jèrè láyé, kò ní jèrè ní gbogbo tó bá ń ṣe láyé. At the age of ní èjì bàbá yẹn ṣó yẹ kí bàbá yẹn máa ṣó yẹ kó jẹ́ ẹni tó ń ṣe ìsáǹsákiri. All in the name of pé bàbá yìí ń fáìtì fún àwọn ìran Yorùbá. Bàbá yẹn ó wà ní outside country now, kò sí ní ilé ẹ̀. Tí bàbá yẹn bá wà ń lu ìwọ̀n ti pa. Tipẹ́tipẹ́. Olórí burúkú ọmọ àlè is a bastard. So there is mo ti lọ comment síbẹ̀ kó blọ́ọ̀kì mi bomb bastard ni. Ọmọkùnrin lèmi èmi dúró dáadáa ni. Ọmọ dúró dáadáa pẹ̀lú Jésù Kristi. Mo dẹ̀ dúró pẹ̀lú Ànábì. Ẹ sọ fún pé mo tún kọ́mẹ́ǹtì kó lè mọ̀kọ́ lèmi. Ọmọkọ gidi ni mí. Mo ti lọ kọ́mẹ́ǹtì síbẹ̀ fún pé bomb bastard ni. You are a bomb bastard. Kó blọ́ọ̀kì mi. Bomb bastard. That guy dropped. Bomb bastard ni. Bomb bastard ni ẹ. Olórí burúkú. Is an idiot. Tó bá sàṣì ẹ ogun tí ò lè ràn wá. Àwa dúró tán lẹ́yìn ilé àwa ń báṣẹ́ lọ. Ẹ má wọrí pé focus. Ẹ jẹ́ ká parí program ká ná kẹ̀délẹ̀. Kó lè wọ̀ rẹ́kọ̀ pé a jáde fún Tani Máyégún tó fẹ́ máa bẹ̀rù. Tani Máyégún ta fẹ́ máa bẹ̀rù. Mọ̀ ń pé gbogbo ọmọ Yorùbá. Tani Máyégún ta fẹ́ máa bẹ̀rù. Wúbi Máyégún. Ta ló mọ̀ ní ẹ bèrè pé ta ló mọ̀ ní Ìjẹ̀bú-Òde. Ẹ lọ confirm bàbá tó bí Koikimedia ní Ìjẹ̀bú-Òde ní Fìdípọ̀tẹ̀. Kò ní dá fún gbogbo yín. Ṣé torí pé gbogbo àjọ wà lórí social media? Àbẹ́ ń ṣe eré ni. He's a useless human being. Bàbá mi ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀jà ẹ̀jẹ̀ pàdé mi láàyè. Nípa parí ètò yẹn, ẹ jẹ́ gbé grandma, ẹ bá bínú èèyàn wa. Ta ló mọ kò lẹ̀ torí gbogbo àjọ wà lábroad, àjọ wọ jíǹsì káàkiri, àwọn afẹ́mọ ẹgbẹ́ ara wa mọ́. Kò ní dá fún ẹ. Ẹgbọ́n sókè. Mo wà pẹ̀lú sà. Mo mọ̀ pé wà pa ẹ má yẹ kí n kí yín láti jù. Ṣé rí ọ̀rọ̀ Máyégún? Ẹ wò mí ò mọ̀ mú ilé sọ̀rọ̀ yẹn fún yín very very briefly. Ṣẹ́rẹ́ nìyẹn, èmi mọ̀ wípé ẹni tó bá ń dalẹ̀ ó máa mọ̀ lọ́kàn rẹ̀ pé òun ń dalẹ̀ o. Bẹ́ẹ̀ni. Nínú ọkàn ẹ̀ ó máa prick mind ẹ̀ pé kò sí mo ṣe yìí òun ń dalẹ̀. Ẹ jẹ́ kí gbẹ́gbẹ́nu ẹ̀ tó ń yọ̀ tó ń ṣe yẹn ẹ jẹ́ kó continue. Ẹ ṣe gan ni. Ẹ bẹ́ẹ̀ kó jẹ́ ká lose guard. Ó gbọ́dọ̀ wà ní rẹ́kọ̀dì ògbérè tá à ń ṣe yìí lẹ́yìn ilé àwọn báṣẹ́ lọ topic wà tá à ń treat lójoojúmọ́. Àwa focus bíran Yorùbá ṣe máa bọ́ nínú wàhálà. Igbo ní problem pẹ̀lú wa, a ní problem pẹ̀lú wọn. Kọ́ máa lọ kọ́ bá tiwa lọ. Mo ti sọ yẹn tẹ́lẹ̀, a máa fingerprint gbogbo Igbo tó bá ń bẹ nílẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú ni. Tó bẹ́ẹ̀ ni mo sọ. In tó bá mú Britain fingerprint èmi, a gbọ́dọ̀ fingerprint gbogbo yín. A máa facial fingerprint yín gbogbo ẹ̀ la máa ṣe. Everybody máa identify ìdílé tó ti wá. Kọ́tò fingerprint. Yorùbá nation sọ̀rọ̀ eré. Ọ̀rẹ́ mi wà under pressure. Èmi ò sí under pressure. Mo dúró tán dáadáa. Kò sí nǹkan tó mú mi. Ìyàwó mi ti lọ síbi iṣẹ́. Àwọn ọmọ wa ń lé bíbà. Kí ni pressure? Ó jáde ó sọ pé Olóyè Ìgbòho pé betrayal ni. Òun ló sọ bíi. Ẹ ṣe gan ni ẹgbẹ́ pẹ́lú mi láyé ìtura àsìkò. Ẹ ṣe gan ni. Very briefly. Ẹ má yẹ kó jẹ́ ká lose. No. Record ilé ìlàkọ̀fẹ́ play out. Ó gbọ́dọ̀ wà ní record. Pé Koiki jáde fún ẹni tó ń pè ní Máyégún ní UK. Ó mọ̀. Ṣé rí nǹkan tó ṣe yẹn? Àwọn ọmọ Igbo tó pàdé àpòpọ̀ ọmọ yẹn, ibi tó ti ń rówó nìyẹn, oníjẹkùjẹ èèyàn ni. Torí by the time tó ti ń derail,
I called him on several occasions. Olóṣìní kò ní dá yín lóhùn. Ọ̀nà ọ̀dẹ̀ ẹ̀rọ kan mi. Olóṣìní. Wọ́n pè pé don't you are working toward the world. O máa lárí mọ́ gírí o. What you are doing, wrong route ló ń lò. No. Nínú àwọn fáwọn ó make a public comment sí ìbò. Okay, let's see. Fáwọn mi láyé ìjà rẹ̀ gbọ́dọ̀ mi ẹ má bínú torí àsìkò ni ẹ tí àsìkò ẹ má bínú ẹjọ́ torí mo fẹ́ gba àwọn 2 or 3 more calls. Gbogbo apárá náà láti máa dá sí tẹ́ bá ti fẹ́ dá sí lọ́jọ́ rẹ̀. Èmi ò ní jẹ́ kí tọ̀tọ̀ tí mo ń gbọ́ yín sà. Gbogbo tẹ́ ti sọ pátá ni mo ti gbọ́ wàhálà. Gbogbo tó lùkàlùkù ti sọ ẹ ṣe gan ni. Mo ń gbọ́. Èmi àti ìmọ̀ àwa mi bì. Èmi àti ìmọ̀ àwa mi bì nígbà tí tó bá run straight to the wall. Bẹ́ẹ̀ni. Gbogbo wọn máa padà wálé náà wọn máa bẹ̀bẹ̀ ni tó máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Gbogbo wọn máa tó wá padà wọn máa bẹ̀bẹ̀. Ọ̀dàlẹ̀ yan ni. Bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni sà. Torí àsìkò ni ẹ má bínú torí àsìkò ọmọ mi gbọ́dọ̀ like I said ó gbọ́dọ̀ ṣe lẹ́sìn ní bíbà mo rẹ̀ fẹ́. Gbogbo ẹni tó bá wá bíbà tẹ́ bá sọ pé Máyégún lẹ̀ ń tẹ̀lé tẹ̀lẹ̀ ń tẹ̀lé Máyégún tèmi náà ń tẹ̀lé tí mò ń gbọ́ nínú ilé mi tó dẹ̀ ń bó lóye tẹ́ bá wá sí bíbà tẹ́ bá wá sọ anything kò ní dá fún gbogbo yín ni mo sọ. Alalẹ́ ni mò ń gbọ́ Máyégún nínú ilé mi bíbà ó ń sanwó fún mi ni. Ẹ̀gbọ́n sókè. Ẹ̀kú ètò ẹ wo God bless you. Máa appreciate gbogbo iṣẹ́ tó bá ṣe all the time. Máa ń rí gbogbo iṣẹ́ tẹ̀ ṣe all the time ni mo máa rí. Ṣẹ́ni Máyégún ìgbà tó ti lù tiẹ̀. Ṣẹ́ni àkáǹtì kan ti gbé kúrò lọ́wọ́ Máyégún yẹn òun ni problem tó ní. Ìgbà yẹn gọ́gọ́gọ́gọ́ ni Máyégún ti bẹ̀rẹ̀. Báwo ló ṣe máa expect wípé gbogbo central bank yóò lẹ Yorùbá àwọn ló fẹ́ wà? Báwo ló ṣe fẹ́ expect yẹn? Ṣé gbogbo nǹkan tó ń ṣe Máyégún àfẹni tí orí ẹ̀ bá pé ní òbí mọ nǹkan tó ń ṣe? Àwọn ọmọ nígbà tó ń lè jọ bí sámà hàn tó fẹ́ máa fẹ́ ọjà fún àgbẹ̀ wọ́n máa tó mọ owó èèyàn tó jẹ́ ó lè ní báyìí àtìgbà tó ti fẹ́ yín bàbá ti fẹ́ pé àkáǹtì rẹ̀ ò lè fi ní ọ̀dà báwo ló gbọ́ ló kọ́ ṣe ẹ̀. Ferrari you no go better for your papa ọmọ àlè mo má di gan o mọ̀ pé mo má di one bastard. Ó gbé sí abẹ́ ẹ̀rù ó lè ní bàbá ẹ̀ mo àti dáadáa mo ti padà lẹ́yìn ẹ̀sìn ìdí wọn tó wá gbà pé káàbẹ̀ because mo ti rí ní ẹ̀yẹ̀ tó jẹ́ tèmi ní ìgbà tẹ̀lé wọ́n àwọn èèyàn bẹ́ẹ̀ ọmọ àbẹ́tò ọ̀gá mi àní dààmú. Àmín kò dẹ̀ ní dààmú wa tó bá rò kó máa fi tẹ̀ dààmú àwa ó ní dààmú wa ọmọ àlè ó ní dààmú wa ẹ̀yin èèyàn wa máa ma ṣe ní 1 minute ni torí àsìkò ẹ bá mute oh my ẹ mute background ẹ mute tẹ̀ fi ń gbọ́ mi nínú ilé yẹn. After 10 seconds máa yọ yín o ẹ mute nínú ilé yẹn ẹ̀yin lẹ ń gbọ́ra yín nínú ilé ẹ ti wọlé tẹ bá ń pè ẹ mute ibi tẹ fi ń gbọ́ mi nínú ilé mo gbọ́dọ̀ lọ nísìn because ọmọ yín fẹ́ ṣe lesson ní bíbá so àdẹ gbọ́dọ̀ hold it a lè jẹ́ kí ti Máyégún bá hold it ìyá arúgbó àdẹ̀gbọ́n sókè 1 minute náà 1 minute a máa kọ́ tẹ̀ má bínú mà ẹ go ahead. Okay ẹ kú ṣe káàsán láti bí o. Ẹ ṣe gan ni ìyá mi dáadáa. Ẹ kú ṣe gan ni. Yeah, actually mi ò fi bẹ́ẹ̀ mo kàn máa ń gbọ́ Máyégún yẹn kọ̀ọ̀kan máa kàn stumble on the program àbí nǹkan mi ò fi bẹ́ẹ̀ mọ̀ but mo máa kàn gbóǹkọ ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So nǹkan tí mo fẹ́ fàyọ̀ ni pé ṣe rí. Hold on sister mi hold on mọ́mì mi ẹ jọ̀ọ́ ẹ má kúrò lọ́dọ̀ Máyégún kẹ́ wá sílẹ̀ kẹ́ máa sọ pé kí n cool down kò ní dá fún gbogbo yín o ẹ ní ṣoríire o gbogbo ni mo sọ bẹ́ẹ̀ o ẹ má ti kúrò Máyégún ti ṣe tán nísì mo ti lọ sọ fún pé born bastard nínú comment section lọ́ba bí bàbá ẹ̀dá kó block mi ìyàn ní kí n má wò tó bẹ́ tilẹ̀ bá ṣú èmi ọ̀ṣẹ́ àwọn obìnrin o tó bá dalẹ̀ máa tún wò ó bọ̀ ọmọ àlè ṣì ní for today ẹ má gbé gbogbo yẹn wá síbi ayé o mo ń wo comment yín o máa fún ilé pè ní o. ẹ má wọlé ẹ má bínú sí wọn ẹ má wò ètò ẹ bá lè dá lóhùn ẹ dá lóhùn ẹ má kàn máa jẹ́ kí ẹ máa wà high pínú máa bí yín ẹ calm down ẹ má worry ṣeré everybody most people tí ò bá jẹ́ everybody gan ṣé wọ́n ṣàtìrí bí everything ṣe ń lọ sí i Nàìjíríà ìyẹn gan nínú tí wọ́n ń dùn sí inú gbogbo wọ́n ń dùn sí yẹn àbí mọ́mì mi. wọ́n rí bàbá bẹ́ẹ̀ ni bàbá Tinubu gan tó wà nbẹ wọn mọ nǹkan tó ju wọn rí. abẹ gbogbo wọn títí ọmọ Fúlàní Haúsá sí ńgbà ensars wọn kọ wọn nílò àwọn máa kọ́bà Buhari nísìnyí wọ́n dìde ti bàbá Tinubu wọn wò pé bóyá ẹ̀sìn o tẹ máa rọrùn èèyàn wa wọn wò bóyá torí Yorùbá ni o no
àwọn Ìgbò náà fárígá wọ́n ní kó pé àfòbí ni so wọ́n dẹ̀ ń bú Yorùbá Ọlọ́run wá tiẹ̀ wá gbọ́ wọn yẹn síta wọ́n wá fojú ọ̀tá wọn hàn àti wá mọ̀ pé ọ̀tá láti ẹ̀ bá gbé látijọ́ wọ́n dákẹ́ látijọ́ bẹ́ẹ̀ ni wọn ò láìkì Yorùbá ìṣòro ọ̀rọ̀ pé Tinubu àbíkí nìkan wọn ò láìkì Yorùbá ẹ̀jẹ̀ ń jẹ ẹ̀ mú pẹ̀lú wọn ẹ̀lẹ̀ mọ́ wọn pẹ́típẹ́tí gbogbo owó tí Yorùbá ṣe pátá náà ti fọgbọ́ngbọ́n gbà pátápátá lọ́wọ́ wọn. Ibo ti gba gbogbo ẹ̀ mọ́ ọ lọ́wọ́ gbogbo wọn ti gba gbogbo ẹ̀ mọ́ ọ lọ́wọ́ gbogbo alámọ̀ yẹn náà. wọ́n ti everybody wọ́n ralẹ̀ so yes wọ́n mú wọn bẹ̀rẹ̀ sí ní ralẹ̀ because àwọn náà ṣẹ́ rí nínú Fúlàní àti Ìgbò kò sí yàtọ̀ nù wọn kọ́ máa gbọ́ mi báyìí. wọ́n mọ̀ ní sàn ẹ̀ fún wọn. ọ̀rọ̀ ẹ̀sìn nìkan lọ́kàn fi yàtọ̀. oníkàlùkù wọn ló ní mission ní ìmọ̀bí tó fẹ́ tí Yorùbá yà sí. Fúlàní yìí kò fẹ́ gbalẹ̀ Yorùbá Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá ibo lẹ fẹ́ kó nílẹ̀ yà sí ẹ̀ lè fi wọn ìlú ti yín sílẹ̀. káwa tí wàá di fọ́nrán lórí ilẹ̀ wa ẹ ṣe gan ni grandma ẹ ṣe gan ni. bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ fẹ́ nìyẹn so nǹkan tí mo wá fẹ́ sọ ni pé nípa ti ọ̀rọ̀ Máyégún ọ̀lọ́gbà yìí it's so unfortunate pé àwọn kan wà tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni wọ́n a lè sọ pé gbogbo èèyàn náà ló máa mọ nǹkan tó ń ṣe fight okay ibi tí wọ́n bá ti máa jẹ wọ́n bá ti rí owó they can do anything they can sell people they can buy people so nǹkan tí ó wà bẹ́ẹ̀ ni wúrú bàbá Akíntóyè yẹn ní age tí wọ́n wà yẹn kí wọ́n dúró wípé àwọn Yorùbá pé kò yẹ kí nǹkan rí bí eléyìí bàbá yẹn wà níta ẹnìkan make comment ẹlẹ́kọ̀ọ́ inú mi dẹ̀ dùn bàbá ò lè wọlé because tó bá gbọ́ wọlé lóòótọ́ wọ́n ti wá bọ́ ẹ máa pa bàbá yẹn because ó ti hàn gedegbe pé anybody tó bá ti gbé orí sókè pé báyìí inú wọn kì í dùn because wọ́n ní mission so ẹ wọ́n lóhùn bàbá yẹn kí ẹnìkan wá dé kó wá máa bú bàbá yẹn kẹ́lẹ́ nǹkan tí mo fẹ́ fààyàn point mi tí mo tẹ̀lé pé ni pé anybody ní ìfẹ́ bá rí tó dúkòkò mọ́ ọ̀rọ̀ Yorùbá àbí tó lóun wà lẹ́yìn elédè míì ó wà lẹ́yìn Fúlàní àbí Ìgbò against Yorùbá tó dẹ̀ pé ẹ̀ ní Yorùbá ẹ jọ̀ọ́ nǹkan tí mo fẹ́ bẹ̀ yín sìn ẹ̀yin àti bàbá Akíntóyè o bàbá Sunday Igboho kó ní ọ̀wọ́n kan tó jẹ́ bí kọ́mítì kó máa lọ wádìí ibi tẹ́ni ẹ̀ lóò ti wá ẹ lọ bèrè ìdílé tó ti jáde irọ́ ni púpọ̀ wọn pa á sìn ọmọ Ìgbò tí ń jẹ́ orúkọ Yorùbá àwọn ọmọ Fúlàní tí ń jẹ́ orúkọ Yorùbá wọ́n ti ń sọ Yorùbá mo lọ lédi ọ̀dà time mo rí bọ̀bọ̀ kan ní òjẹ́ Dámilọ́lá kìíní kọ̀ọ̀kan. ẹ bá random mọ́ mi torí àsìkò yẹn má bínú ẹ mọ̀ pé mo ti wà press of time ẹ má bínú. so kẹ́ ẹ máa lọ ṣèwádìí wọn kúlẹ̀kúlẹ̀ ẹ lọ ibẹ̀ lẹ́sìn máa mú àṣírí wọn jáde wọ́n sọ ìdílé tó ti jáde kí lórí kì wọn kọ́ mo jáde kọ́ sọ so àbí bóyá níjọ́ wájú náà anybody tó bá fẹ́ náà fẹ́ di gọ́vnà àbí òun fẹ́ jẹ kínní kọ̀ọ̀kan anything nílẹ̀ Yorùbá kọ́ lọ ṣèwádìí ẹ̀ dáadáa wọ́n ti wá dé dáadáa torí ibi tí wàhálà ti máa ń bẹ́ nìyẹn anybody tó bá dìde tẹ̀lé tó ń tako Yorùbá ẹ lọ wò ó dáadáa kọ́ lọ wò sàlẹ̀ ẹ̀ dáadáa kọ́ tẹ̀mí fẹ́ sọ nìyẹn. ẹ má bínú ẹ̀yin wa Bishop àwọn èèyàn ti gbà sí fún yín gan àmọ́ tẹ́tí lọ sọ níbẹ̀ yẹn ẹ ó dàn lẹ́jọ́ èèyàn wa èmi ni mo override àwọn calls kan mo fẹ́ gbé call kan wọlé ni so èmi mo override calls so tẹ bá pè mí mo ń disconnected ṣé Bishop ti lọ ń lẹ̀dí mọ́ Máyégún ni torí tá à ń gbọ́ nìyẹn pé Bishop wọn náà ti lọ lẹ̀dí mọ́ Máyégún ẹ má lọ believe Máyégún o tẹ́ bá ti gbọ́ tí mo sọ níbí báyìí lá listen o ẹ forget about it so mo mọ̀ pé ẹni sùúrù mo ní gbé kọ́ọ̀lù ní Bishop mo override ẹ̀ mo fẹ́ gbé kọ́ọ̀lù ẹlòmíràn ni ẹ jẹ́ n kọ́kọ́ pè yá wa yìí so mo kí gbogbo alẹ́ nǹkan so I'm gonna wind the program down. It's almost 3 hours our normal program. Gbogbo wa fọkànbalẹ̀. Àwọn ọmọ Ìgbò olórí burúkú ni ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú Máyégún against Ìgbòho kò ní fún gbogbo yín. Ẹgbọ́n sókè grandma ní Koiki ó ṣe fi pè sílẹ̀ dé. Torí pé ó ń gbàgbé pé òun fún Ìgbòho lówó òun fún bàbá. Ìgbò ló fi rówó náà. We are the people that contributed the money now. Because from your platform, you encourage us to contribute the money, and we did. Because if I don't comment, say, my comment was on the platform. He too is a man. He should go and lead the protest now.
lọ ní the prophet orí kan tó wà lórí Ìgbòho náà ló wà lórí ẹ̀. It's a man, Ìgbòho is a man. So kí ni problem wọn tí Ìgbòho bá lòun ò jáde? So they want people, the Nigerian government, kan tó bẹ̀rẹ̀ sí ní ilé Ìgbòho kiri. Àwọn Biafra náà tó sọ pé títà sọ̀rọ̀ ṣé àwọn èèyàn wọn Biafra ṣé wọ́n lọ crucify wọn ni? Ó yà mí lẹ́nu. I don't know the problem of Mayegun, and this has been the problem of our people. Yoruba, they are not good. Yoruba guru. Only betrayer. Oh, official betrayer. Okay, Yoruba from me. You don't rally me, Scotland, yes, I don't know there. Who went there? Ronaldo, you guys, you are the one that is there. I want you know, we're in Scotland, it's all that is committee junior. Is it not ashamed of himself? Kí ló ń sọ lẹ́nu? Ó fún bàbá Kítóyè ìṣẹ́gbẹ́ bàbá ẹ̀ ni. Ṣé ìgbà tó ti sí àwọn bàbá yẹn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation? Where was he? Àwọn Yorùbá ní pọ́blẹ́mù gan ni. Wọ́n lè gbọ́dọ̀ kún tán gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n gbọ́dọ̀ kún tán ni kó lọ ṣọ́kọ̀. And people should come out of his platform. Kí ló ń ṣe? What is he doing? Ó yẹ òpè rárá. Ọkọ máa rò pé òun sọ̀rọ̀ lẹ́nu. What are you talking about? Ó yà mí lẹ́nu. That's my own contribution. Ẹ ṣé gan ni grandma. Orí ẹ̀ òpè ni. Thank you so much. And people are having pain. Pé Ìgbòho jáde. Ìgbòho is not Nigeria now. What's their problem? Ẹ ṣé gan ni grandma. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan grandma. Ṣé rí èyí tó pé I want to slow down the calls because I'm going to wind down now. Èdè lélẹ̀ èdè òmẹ́mi o. Okay? Share wa tó bá di within the next 1 hour. Prayer kan wà tá à ń ṣe every day, every Tuesday for the last 4 years. Hardly ni mo fi máa miss ẹ̀ àjù mẹ́fà lọ. À ń ṣe ti oní tradition wa, à ń bọ gbogbo tó ní ká bọ, à ń pe Ọlọ́run pẹ̀lú ti Islam. But ní téèyàn understand ní sí pé ẹ mọ̀ pé Ìgbòho máa sunkún sínú. Tẹ́bá wá ní Ìgbòho kò ní já síta báyìí. How do you want him to be feeling? Almost finished. Just 10 minutes. Báwo lẹ ṣe fẹ́ kí Ìgbòho máa feel? Because at the end of the day, ṣe ẹ mọ̀ pé èmi mo gbé Ìgbòho gan lé ọwọ́ Máyégún báyìí. Ṣé Máyégún sọ fún yín pé ó fún mi ní 10% àbí mo ever sọ fún pé tó bá ti raise owó ẹ má bí mi nú o. Kò ní dá fún ẹ Máyégún. Ṣé ìgbà tí mo ní kó raise owó ṣé mo ní pé mo fẹ́ percentage nínú ẹ ni? Ṣé mo sọ fún ẹ ní anywhere pé tó bá ti raise owó fún olóyè Ìgbòho èmi náà máa gba 1.5% àbọ̀ ṣìírè ni? You're bomb bastard. So èyí kan wá dé nísìnyẹn sọ pé kinní kan èmi ni mo authorize ẹ kó lọ raise owó yẹn fún Ìgbòho because Ìgbòho did not want to until I give the approval. Èmi ni Ìgbòho sọ pé kí sọ fún pé kó go ahead after tájọ wà lórí call. Ìgbòho tún pè mí lẹ́yìn coordinator ṣe rántí ti Maureen. Mo ní bá mi kò mátà. Ẹ̀yin máa dé nísìn. Ta ló sọ pé you no go better for your papa. Ara ń ta yín ni rówó jẹ àbí we are part of the fraud rówó jẹ okay only I'm part of the fraud ti bá jẹ mo jẹ náà nìyẹn èyí tí mo ṣe ìyàwó mi dẹ̀ ló lè sọ sí mi létí tí ìyàn kan ní kí n calm down ṣe problem ta máa ní nìyẹn ẹ máa ní ká calm down tó bá yẹ pé bó bá ti kú náà nísìn bẹ́ẹ̀ ṣe máa sọ pé àkútúkú ẹ̀ lọ́rùn nìyẹn àwọn ọ̀dẹ̀ kú kọ̀ọ̀kan nísìn àdílé gba gbogbo calls mọ́. So àdílé gba gbogbo calls. Bishop àwọn èèyàn tẹ̀fẹ́ gbọ́n kankan látọ̀dọ̀ yín lélẹ̀ mo mọ̀ ń tẹ lọ sọ lọ́hùn èmi àti bí a ká sọ̀rọ̀ lẹ́yìn a lot of people are upset ẹ má dẹ̀ wá defend Máyégún ever ní ẹ má defend Máyégún mọ́ níbi platform mi mo ní fún yín láyè yẹn mo mọ̀ pé ẹ̀yin dúró pẹ̀lú Yorùbá nation ẹ dẹ̀ wà lóyà but ẹ ní defend Máyégún lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí torí pé Máyégún mọ̀ pé mo wà ní London tó lè confirm anything lórí ọ̀rọ̀ Ìgbòho. So Bishop ní gbé yín wọlé lọ́sàn-án ẹ má bínú sà mo override ẹ ló caller ẹ̀yin ni the last person àwọn ọmọ mi ti ń pè mí nísìn ọ̀fọ̀ ṣe kínní ẹ̀yin ni the last caller. Ẹ̀gbọ́n sókè. Loud and clear.
Okay, ẹ jẹ́ kó sọ fún Sẹ́rí kò Ìgbò tó mi kò Ìgbò jù mí lọ ọmọ Yorùbá náà mi Èkìtì ní mi kò yẹ Ṣọlá lórúkọ mi àjọmọ́ ni mo ti ń pè ẹ jẹ́ sọ fún yín kí n sọ fún ọ̀pọ̀ yẹn Sẹ́rí ẹ jẹ́ sẹ́yìn kó sọ Ìgbò fún náà ó ń yé wètèrè ọjọ́ wètèrè ń dùn wètèrè ọjọ́ wètèrè ń dùn ṣé ń gbọ́ mi mú àwọn yẹn mi sẹ́ àwọn ara ṣé wọ́n mọ ọ̀rìṣà ìyá ara ilé kúkú owó ló ti lọ nìyẹn o. Happy sir. Ó yé mi. Ó yé mi. Ìjẹ́gbó tẹ́ ń sọ yẹn gan sẹ́ mo ń lanu látẹ̀ nǹkan ni pé mo lẹ ti kọ́ èdè. Ẹ ṣé gan ni. Ó yé mi. Ó yé mi. Ó yé mi. Àtẹ nídìí gbogbo yẹn àjẹmọ́nú nìyẹn ẹni bá ti donate àjẹmọ́nú nìyẹn. Ó yé mi. Ṣé tó bá pè mí ṣé mo ní lọ ni màá lọ náà a lè ní different paths ní the problem bọ̀ kó wá jáde kó wá máa pé kó wá kọ́ sórí social media pé betrayal ní Igboho ojú ẹnu èèyàn kan wá ní kẹ́mi calm down àṣìṣe bá mú ẹ kò lè má wa o bẹ́tẹ̀ kó lọ wẹ orí ẹ kó lọ bẹ Ògún kó bẹ wẹ orí ẹ o gbọ́dọ̀ lọ bẹ Ògún kí ni gbogbo nọ́sẹ̀nsì yẹn kí la ṣe kí ni Igboho ṣe fún gbogbo wa ó gbé rẹ̀ sílẹ̀ àtútọ́ sí lára àbọ̀ pátá nídìí ẹ̀ gbogbo nǹkan la ṣe fún ó ní wọn ò bínú ó ní òun gbà bẹ́ẹ̀. ẹ ṣe gan ni brother mi ẹ tó bá tẹ̀ sí fẹ́ lọ́kọ́ lọ so yan ṣe problem ẹ ṣe gan ni brother mi mo nífẹ̀ẹ́ yín ẹ ṣe gan ni ẹ ṣe gan ni thank you so much ìyá tẹ̀ ṣe problem èmi tí ẹ sì máa gbọ́ tó bá ṣe program ẹ má bínú àní ilé ìgbà kọ́ kankan mọ́ so àwọn ọmọ mi mo ti overdue mo kí gbogbo wa just for the summary let me say this bẹ́ẹ̀ ni ìbọn àti kódà bí Adéyínká grandson gan tó ń bú mi gan kódà wọ́n sì ń ṣe arrangement pé Adéyínká grandson ká lè rárá bára wa sọ̀rọ̀ òun lọ gbọ́n rẹ̀ lẹ́nu mi ẹ ọmọ Yorùbá ní ó ní Ìgbò ní mí Libra ní mí at the end of the day British ló dá gbogbo wàhálà ìsílẹ̀ ṣègbọ́n gbé Adéyínká grandson wá sórí program ẹ̀ kó tó di pé ìgbà tí yẹn ń gbà sí fáwọn ọmọ Ìgbò àbí gbogbo ẹ̀ so let's just focus for the last 3 minutes because program yìí ó ti bí mo kí gbogbo wa gbogbo ẹni tó bá tún gbọ́ gbogbo tí mo sọ níbí báyìí bẹ́ẹ̀ ló ṣe rí láì yọkan kúrò mo níjọ́ táwa bá ti dalẹ̀ kò sí point káwà láyé mọ́ kí la tún ṣe láyé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni máa lọ kí là ń jẹ tí kò kí n tán àfọlá Ọlọ́run dẹ̀ là ń jẹ tẹ bá ní mo jẹ lára Yorùbá nation ọlá Ọlọ́run ni ọlá ẹ̀yin èèyàn mi pé ní ṣe nǹkan mi but the fact remains is that we will remain honest and loyal ní sọ́ntì àbámọ̀ Igboho remains self-determination and that's a fact if anybody doesn't believe that that is your problem I don't care Igboho will defend Yoruba land tí bá Gani Adams bá rẹ́dì kọjọ jẹ́ kájọ fọwọ́ kun táwọn tó kù náà bá rẹ́dì kò sẹ́ni kankan tó ń báyàn kankan jà Igboho bá anybody jà ẹ jẹ́ kájọ fọwọ́ kun ni bọ̀ kò ń ṣe pé kẹwàá máa fi deceit tẹ̀fẹ́ fi tì síwájú torí pé for now nílẹ̀ Yorùbá wọn ni má dárúkọ Igboho kí ilẹ̀ máa ń mì tó bá dárúkọ tèmi gan kò lè mì orúkọ Igboho tí mò ń dá ló jẹ́ kó mì and everybody knows that and we will protect and defend him from all the hyenas because hyena ni tó bá fún yín láyè ẹ fẹ́ poison Igboho àtèmi tó bá fún yín láyè but Ọlọ́run ni wá fún yín láyè Jésù Kristo ni fún yín láyè gbogbo ọmọ Yorùbá ẹ má mi kàn let everybody tó bá tún dọ̀ làwọn tún máa ṣe another one we are waiting for every single one of them and we are prepared mo sọ fún yín pé mi dúró dáadáa and it's a spiritual warfare àwọn ọmọ yẹn òun ni kó lọ tọ́jú ara ẹ̀ èmi tọ́jú ara tèmi pẹ̀lú Jésù Kristi tí mo gbé dání sọ́wọ́
pẹ̀lú ànábì tí mo gbé dání sọ́wọ́ pẹ̀lú àwọn òṣàlẹ̀ Yorùbá tí mo dúró tì lẹ́yìn òun ni kó lọ tọ́jú ara ẹ̀ kó má bàa ṣiṣẹ́. Kò sí nǹkan kan tó ń pè ní instigator. Mayegun lives in UK. He could have confirmed with me before he starts saying wrong nonsense. 8:20 a.m. ni mo ti send message to Olóyè Ìgbòho láàárọ̀ yìí pé báyìí ló tún ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o láì jẹ́ tí mo pé òun tún máa gbé tiẹ̀ jáde. So nobody should defend Mayegun here. Bishop Adesina, I'm not going to take that from you. Nobody will defend Mayegun today. He's a bomb bastard. Ẹni tó bá jọ máa lè ká sọ fún pọ́ máa lè ní. Tẹ́mi náà bá jọ máa lè kẹ́ sọ fún pọ́ máa lè lọ́rọ̀ tó bá dọ̀la. And this is not a joke. Mo mọ anybody rí o bí ṣe máa ń sọ lóòótọ́. Prophet Cornelius wọ́n ti pè mí láàárọ̀ ìkọjá. How many people láti bá sọ̀rọ̀ láàárọ̀ yìí? Èèyàn kan á wà ní Scotland because just like ìyá mi Ifágbémilékè ti sọ ó ti mí mi ti pẹ́. Ó dẹ̀ mọ̀ pé màá jáde fún òun dáadáa. Torí pé nígbà tí mo ní kó lọ raise owó ṣé mo sọ fún pé mo fẹ́ percentage nínú ẹ̀ ni? Ṣé mo ní kó fún mi ní 1.5% àbí kó fún mi ní 1%? Ṣé ó send owó sí account mi rí? Tó bá wá ní o send owó sí Olóyè Ìgbòho kó fi ṣe lọ́ọ̀yà o send ìwọ bàbá ẹ̀ ló lówó yẹn ni ìyá ẹ̀ ló lówó yẹn ni. You don't have the right to that money. Orúkọ Ìgbòho tí mo fún ẹ ní authorization òun ló fi lọ raise owó yẹn. And I know you're watching me kò ní dá fún ẹ bomb bastard. Ta ni ẹ? Take your time. Take your time. Lórí ọ̀rọ̀ Yorùbá nation. Máa ṣe Yorùbá nation tiẹ̀ lọ. À pàdé lókè if it's possible. Tá a bá dé ìpàdé ká má pàdé. Take your time. Take your time. Mo ò nọ́rọ̀ pẹ̀lú àwọn ọmọ Ìgbò lórí burúkú tó bá wà lórí platform ẹ̀yàn kí ní kàn mí pẹ̀lú àwọn ọmọ Ìgbò. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo sọ pé Ògún máa wọlé pa gbogbo yín ni. Bó ṣe pa Àdògán gbogbo ẹni tó bá wà against Ìgbòho bó ṣe máa wọlé pa yín lẹ́yìn kọ̀ọ̀kan nìyẹn. Àfi tẹ́ ẹ bá mọ pain tí Ìgbòho ń go through tí kò lè sọ síta lórí ikú méjèèjì yẹn. Kí ní kàn mí pẹ̀lú àwọn ọmọ Ìgbò mo mọ̀ wọ́n rí lórí platform ẹ̀ ni. Àwọn bomb bastard. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo kó gbogbo wa papọ̀ pẹ̀lẹ́ mi. Mo fi tọba Elédùmarè. Mo fi ní pé a tún máa pàdé. Mo tún padà bọ̀. Ó lè má jẹ́ lálẹ́ yìí. Ó lè má jẹ́ lọ́la. Mo tún padà bọ̀. Kúkú ti mọ̀ mí. Ẹ lọ máa wo àwọn fídíò kéékèèké tá a ṣe níta. Mo ṣe breakfast kìíní níta. Ẹ lọ wo yẹn. Let's calm. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Yorùbá nation remains standing. Protest is not our calling. If you want to protest, gbogbo etí Aisha ń sọ kìnìkan, I don't buy onto that. Crisis ni mo ní kó ṣẹlẹ̀ ní Nigeria. When the crisis comes, we will defend the land. Then we will know what to do. But ní sọ gbogbo ẹ̀ síta. Gbogbo ẹ̀ tẹ́ ń bínú ní Maryland. Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Ìkọ́kàn ṣẹlẹ̀. Eléyìí ń ṣe fracas. Ọkùnrin sọ́kùnrin lọ́jọ́ ń bára wa sọ̀rọ̀. Ó pè wá ní òun ń ṣọkùnrin dáadáa. Tó bá yẹ pé àtọ̀tọ̀ fi bí ni, ó dúró dáadáa ni, kò ní lọ sọ̀rọ̀ sí Ìgbòho. Ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tó yẹ kó máa pa wá lẹ́kún ni. Kí n máa lọ. Omi tó bọ́ lójú mi. Fẹ́ wà very careful. Tó bá pọ̀ pa mí sínú ilé náà ní sí bó ṣe máa jáde náà nìyẹn tó máa ní betrayal. Ìbọn kọ́wọ́ Yorùbá nation fún. Èlò lówó Yorùbá nation. Èyí tẹ̀lé bára yín jà lórí platform. Every right láti question anybody including Bishop. And Bishop á sọ̀rọ̀ later. Ẹ má wá defend Mayegun. Not on this platform. Tàbá máa gbé call yín ní the next time. Olórí ẹbí. Hello, Yomi, stop. Yomi. Wà látà yà sọ̀rọ̀ later. Yà sọ̀rọ̀ later wà látà. À sọ̀rọ̀ mo ti parí program already. Yà sọ̀rọ̀ later. Má ní kí n stop. Yà sọ̀rọ̀ later. Kò ní dá fún ẹlẹ́ẹ̀kan sí Mayegun. Bẹ́ẹ̀ ni wọ́n sọ, ò ní ṣoríire. Ògún máa wọlé pa ẹni. Koiki ni mò ń jẹ́. Rán kan sí mi. Tó bá yẹ pé yẹn ló ń bí ẹnu. Ta ló mọ Mayegun? Ta ló mọ bàbá ẹ níjẹ̀bú Òde? No go better for you. Yorùbá nation no going back. Ẹni tó bá mọ̀ kó kọ́ tẹ̀lé mi. Iṣẹ́ wa fúnlẹ̀ wá. Forílẹ̀ ibi wá. Kágbéga falérí. Ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtòmìnira. Ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú. Fọ̀pọ̀ ire àtòhun tó dára.
ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ẹ má gbàgbé ẹ contribute platform wa media wa a máa ń gbowó níbí báyìí dá tí ń síbẹ̀ àwọn ń gbowó thumbs up cash làwa máa ń gbà owó lọmọ Ìjẹ̀bú máa ń ná àwọn ọ̀nà thumbs up bíi ti máa ń yegun mo kí gbogbo wa one love apàdé ẹ jẹ́ release bíbá ẹ̀ fáwọn ọmọ yín bye for now. Thank you so much everyone, bye for now.